as you can see, there is high tension in Jatoka currently regarding some gunshots of Fulani herdsmen at River Jam, a close community to Jatoka Township. So as you can see, Jatoka is on fire now. Jatoka is on fire, my people. As you can see, our people are displaced. So we command the appropriate authority to intervene in this case with immediate effect because our people are displaced. Yes, as you can see. yau shashi daga watan tara shekara 1447 ne jama'ar da suna lidawa da jihad wannan ne da jagorancin imam Abu Ubaima khabisa Allah wa rahu wanda yake jagorantar anan a bisa kuma shine mala alikira to yau gashi alhamdulillah suna cika baki suna ce ba mu san me komai ba mu san karba shi ba gashi yau Allah ya kawo mu cikin goshe insha Allah za mu ta jama'a suna mu zo mu ó mà ṣe o ó dá ilé ń sáré ṣe atótónu lé lórí mo kí n káàbọ̀ sínú ìròyìn tí ò ní pàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tẹ́ kọ́kọ́ rí yẹn Borno ni níbi tí wọ́n ti ń sọ wípé wọ́n ti displace àwọn ìkan náà tún ṣẹlẹ̀ mọ́júmọ́ lónìí ní Katsina ìkan náà ní Sambisa back to back bomber to bomber wọ́n tẹ̀ láwọn kan ti wá dìde ní ìsìn wọ́n ní wọ́n pera wọn lágbésùmọ̀mí wọ́n ní kàn mọ́ pa wọn lágbésùmọ̀mí wọ́n ní jihadis làwọn ogun jihadis làwọn gbé wá wípé your money or your life ó sì gbọ́dọ̀ fàyè rẹ fún Muhammad sallallahu alaihi wasallam mo sọ fún yín mo ní Allahu Akbar ó ti pé méjì àwọn kan fi ń ṣe rere àwọn kan fi ń ṣe dáadáa wọ́n ń pè wá lónímọ̀ náà fìkì mo fẹ́ kí bọ̀dá Ismail àbá àfàníyàn àfà Ismail mo fẹ́ kẹ́ wá dá sí ọ̀rọ̀ ìbáyìí o ṣé àwọn tí wọ́n ń fi orúkọ Allahu Akbar tí wọ́n fi ń ṣe kàtọ́ fi ń pa tẹ́ ẹ bá rí iye èèyàn tán pa mo kà á lé ní èjì ẹ̀ta ẹ̀rin wọ́n fẹ́ kàtó méje orí tán kójọ orí tútù tán sẹ́ gé wọ́n sì kó bọ́dì sápá kan wọ́n kó orí sápá kan wọ́n sì ń fi Allahu Akbar náà fi gé àwọn orí yẹn àwa ń sọ fún yín wípé ẹ jẹ́ kájọ pariwo lé àwọn wèrè yìí lórí àwọn ọ̀ka ènìyàn yìí ṣùgbọ́n ẹ̀ ń pè wá lálábòsí ẹ̀ ń pè wá lónímọ̀ náà fìkì ká mọ̀ mú ẹ̀sìn mọ́ ìròyìn yìí o ká mọ̀ mẹ̀sìn mọ́ so ká mọ̀ wo àwọn tó ń pa tó ń fẹ̀sìn pa ká mọ̀ wò wọ́n ràn ẹgbẹ́ ta lálábòsí nínú èmi àti wọn mo fẹ́ kàn ríra wọn dáadáa ni ò mírọ̀ ní ìròyìn tòní jẹ́ fún gbogbo ẹni onímọ̀ náà fìkì tó yẹ òye tá à ń pariwo àtàwọn tó sọ wípé kò sí ti ń jẹ́ Christian genocide ibi tí wọ́n ti lọ sí ọṣẹ́ ní Borno lánàá tí mo sọ wípé developing story ni àmúyòkú àwa fún yín ńlá ní òní Christian domain tẹ́ ẹ bá gbọ́n tó sọ fún wọn bẹ́ẹ̀ wọ́n ní ẹ convert sí Islam kẹ́ẹ̀sì mọ́ san owó orí olórúkọ kan tán pé á gbọ́ lẹ́nu àwọn ará Rice TV nísìn olórúkọ kan tán mọ́ pé owó orí ní Islam ẹ sì mọ́ san owó orí ní Islam kẹ́ẹ̀sì convert sí ẹ̀sìn kólekóle tá à mú bọ̀ wá fún yín àní pa yín ṣùgbọ́n láláì jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tán náà kó lọ ní Borno lánàá tẹ́ ẹ bá mọ iye àwọn àmì tán lè ambush fún ní Sambisa mọ́júmọ́ òní ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ wo picture wọn kọ̀ kejì. Allah gabayinka a shiga karka harbi sani ní báyìí mo fẹ́ ká lọ sí Arise TV mo fẹ́ ká gbọ́ kúlẹ̀kúlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. With the devastating attack in Borno State, which is demanding urgent attention as suspected Boko Haram and ISWAP terrorists on Wednesday launched a coordinated assault on the 82 Division Task Force Battalion military base in Ingoshe community, Goza local government area of the state, abducting more than 100 women and children, burned down homes, armored vehicles and businesses. Many residents have fled to nearby towns, leaving Ingoshe largely deserted. Senator Ali Ndume of Borno South has confirmed the attack, urging intensified military operations in Sambisa Forest and Mandara Mountains to curb the resurgence of insurgency. We need your prayers this year. It's not easy this year. Abin da daren jiya ya faru daga karfe 6 har zuwa karfe 6 safe yau gaba daya an kore mu ga jama'a sabe na ga mu kan muri wannan gaban tana kuka sai hakuri. More displaced Nigerians, 100 women and children abducted in the night while the nation sleeps. Nigerians are asking a very simple question. How do terrorists move over 100 people out of a community that has a military base without interception? Meanwhile, ISWAP has claimed responsibility for a deadly raid
Omkri, a predominantly Christian community in Madagali local government area of Adamawa State on February 24th, killing at least 25 to 27 people, including soldiers and civilians, and burning at least 10 homes to the ground. In a deeply alarming development, ISWAP issued a direct ultimatum to the surviving Christian community to convert to Islam, pay a religious tax known as jizya, or face. The terrorists were said to have arrived on motorcycles and overwhelmed local vigilantes and soldiers. The violence has drawn international attention, with United States Congressman Riley Moore condemning the attacks as targeted religious persecution and calling for conditional U.S. aid tied to stronger protections for Nigerians. And I'll read Riley Moore's post. Kò ní tẹ̀síwájú láíláí. Òun ló dífá fún gbogbo àwọn tí wọ́n sọ pé kò sí Christian genocide. Kí ló wá dà báyìí mọ́ wọn lọ́wọ́? Nígbà tí àwọn kan tún ti kóra wọn jáde tán ní jihadist warriors làwọn wípé àwọn fẹ́ mọ́ propagate religion àwọn ní kólekóle ní tipátìkúùkù ẹni tí ò bá ti gba Islam lọ́wọ́ àwọn pípa làwọn ó pa. Èyí tó bá sì gba Islam náà àwọn wà ní orí àkété. Àwọn máa ṣe ìjọba lórí wọn. Wọ́n sì máa san owó orí fún àwọn. So kí ni túmọ̀ eléyìí? Gbogbo ẹ̀yin tẹ́ ń dínà yẹ Ọlọ́run rí yín o. Ẹ̀yin náà sì mọ̀ra yín. Gbogbo ẹ̀yin olórí, ìyàwó olórí àti ẹ̀yin journalist ó dùn mí tí Ọ̀gbẹ́ni torí mi ti yọ dókítà kúrò níwájú orúkọ wọn Abati tí ò sí inú studio lónìí ó ní mo fẹ́ kó sọ̀rọ̀. Ó ní mo fẹ́ kó sọ̀rọ̀ yìí. Torí ọlọ́jọ́ náà ń rìnrìn lábẹ́ ẹ̀gò. Kò sí tó ń jẹ́ Christian genocide. This Christian doctor Abati. Gbogbo ẹ̀yin tẹ́ Islam sábòsí lórí ẹ̀sìn ṣé ń tẹ́ ní ká mọ́ sọ ń pa rẹ̀ rèé ibi tẹ́ ní ká mọ́ sòótọ́ dé rèé o. Sọ gbogbo ibi tán lọ ń bẹ̀ wọ́n ní gbogbo àwọn tán rè bá tán rè preach fún bẹ́ẹ̀ Kristẹni agboolé Kristẹni agbègbè Kristẹni ni. Ẹ̀yin ìka yìí yóò bẹ̀yìn náà torí wọ́n bá ṣe Kristẹni léṣe tán wọ́n ń fàbọ̀ bọ̀ wá báyìí ni. Ṣùgbọ́n Rilemari àtàwọn yòókù rẹ̀ wọ́n ti fohùn ránṣẹ́ wípé tí ìjọba Nàìjíríà ò bá ṣe déédéé àwa mọ̀ wò bóyá ọjọ́ tí àwọn Senate dá sí State Police bóyá wọ́n járamọ́ àbí wọ́n ní járamọ́ torí parí ọdún iná dá fún State Police ẹjọ́ sí ò ti pẹ́ jù. Borno State, children, women, some of them pregnant, and we're seeing our Nigerians displaced. Now they're going to obviously join the IDP camps. And also we're hearing, these jihadists. It's not the first time we're hearing. I believe last week or 2 weeks ago, we did take another story of ISWAP demanding that Christians convert, pay taxes or die. Oji, these numbers for me never... They never make me feel numb. Every single time I hear more numbers, it's like the first time, because every week we hear hundreds. In the beginning you would hear maybe 20 or 30, but consistently now you find that when these incidents happen, it's 100 or more. The incidents have now taken on a new shape, which is that you have jihadists and you have bandits are now having their own turf wars in some of these areas. In fact, the reports say that if you look at the Nigeria, Niger, Benin border areas, attacks from 2024-2025 to present have gone up by 86%. The death toll has gone up by 262% in this period. It shows you that they're consolidating. So we just totally need to throw away what we know as security right now and create a new security infrastructure, because clearly what we're doing now, they say insanity is doing the same thing repeatedly and expecting a different outcome. So it's now time for us to start on a new page and see whether state police is going to be the silver bullet that will be able to start making an impact with regards to securing Nigerian lives and property. Yes. Abala Lerefe tó ní serious ni o kò sáwàdà kò ṣeré o ẹja wa lọ sàn kan náà sí orí ọ̀rọ̀ arákùnrin tá a mú ìròyìn ẹ̀wà fún ìlànà àṣì atótónu lé lórí tó arákùnrin ń pe ìpè sí ìjọba ó lóun dá alábàání ó lóun ò bá ìfọ́sí wọn ọmọléeṣẹ́ ológun ní ṣùgbọ́n a gbọ́ wípé láti ìbẹ̀rẹ̀ February ní oṣù tó kọjá ni wọ́n ti mú sí gálò àti ìgbọ́n kankan pa rẹ̀ àwọn ẹbí rẹ̀ ń béèrè rẹ̀ kí ló sì sọ wọ́n ló ní kí gbogbo àwọn olórí Nàìjíríà kan ṣe òfin tí ó máa jẹ́ kí kọ̀ọ̀kan nù wọn kán máa fi ọmọ wọn sí inú iléeṣẹ́ ológun Nàìjíríà tán náà ó sì máa fèsì ogun wípé rí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ní join politics mọ́ pé tán bá fi ṣe gbèdéke fún wọn pé ẹni tó bá fẹ́ join politics tó fẹ́ rule Nàìjíríà ọmọ rẹ̀ first born rẹ̀ kó wá ṣe iṣẹ́ ológun wọ́n ní tó sọ rèé o tó di wàhálà tó di rántó. Please, can we do this in Nigeria? Before any governor or any minister or any senate or any house of representative or even the chairman, before they came into position, please let them be nominating one of their son. Your son must become a military or a security member, not an officer cadre.
in the security, he will be among the other rank, so that they can be able to feel it like the same way the other ones they are feeling it. You know, if you are still in officer cadre, you can still be seen. You may not be going to some places. But being in that other rank, you will see that so many people that will not contest. So let's do this. Let's do it. If we can be able to work, it's just a suggestion. Who am I? ó náà lẹ́sìn gbá yẹn o ṣùgbọ́n wọ́n ní by their code níléeṣẹ́ ológun wọ́n ní wọn lẹ́tọ̀ọ́ wọn lórí ọ̀fẹ́ láti jáde wá mọ́ sọ̀rọ̀ nǹkan tó sọ yìí. Ó dáa àwọn ọmọ Nàìjíríà ní gbèjà o torí bó tiẹ̀ ìmọ̀ràn rẹ̀ tó tún mú mọ́ ìṣèjọba tí ó lè bá àwọn politician lẹ́rù tó jẹ́ pé ń tán mọ̀ ronú sí tán bá ń ṣèjọba pé káwọn ṣe dáadáa kàn mú security níbàdà kàn mú lọ́kùnkúndùn wọ́n sì tún ti wá fọmọ ọlọ́mọ sí galo. èmi ò sì mọ tó lé ń bẹ̀ nínú tọmọ ìsọ o kódà dọ́là àwọn ọmọ king ọmọ queen ní UK ìmí inú wọn sì wà nílé iṣẹ́ ológun. We're going to invoke all of those codes, but the question is, what is it that Olamileko said that is wrong? Oh, no. See, in medieval times, if Nigeria was to be in medieval times, do you know the people that will be leading the battle? It's people like the president. He will have to, in fact, for him to be a president then, he must have been battle tested. I mean, the likes of people like Attilas of this world, the Genghis Khans of this world, who were they? They had military valor. So they will be the ones that will lead the line as regards this. Haven't you wondered that till date, the British royal family still ensure that some of their male sons still serve in the military? Do you know the reason for that? Because leadership must also be the one to protect the people. But today, we don't have that. And why is he saying that? Because of the pain police officers and military officers go through and lack of welfare. While I was here, somebody sent me a message about some police officers not being paid, I think their pension or something. We just so move on, and we are quick to move on. But what he's saying is very apt, that maybe if the leaders that are enjoying the largesse, that are flying the private jet, that are living the good life, maybe if they can only feel what the people on the battlefront are feeling, then life will be a whole lot better. Yes, some people will say it's calling for mandatory conscription, it's not supposed to call for that and all of that. Apart from all of that, we know they have a code. But sometimes you wonder, just imagine, people like Olamileko are not being promoted. He earns next to nothing. But it is this in the same country that the NNPC used 5 billion to rebrand and just change name. We're talking about 210 trillion. Just 36 million were used to fund healthcare. Today, you just brought a story about over 100 people kidnapped again. Yes. The question I would like to ask this government, do we even have a director of the people kidnapped? Because till date, we stopped talking about those that were kidnapped in Waro, in Kwara State. Yeah, they're still there, out there. We've not talked about people that were kidnapped in January, multiple kidnapping. So do we even have a record? And for me, boots on the ground is good. But when state police start, you will see that state police is not really the solution. We need to be able to invest in intelligence and reconnaissance. But how do you invest in intelligence where there's complicity across board? Till today, we've been asking, who are those that instructed the military to leave 30 minutes before the Kebbi Girls incident happened? Nothing. Till today, the government is saying that they don't pay ransoms. But foreign media is giving us facts and giving us resource to the fact that they pay ransom. So we don't have transparency and clarity in all of this process. And that's why Olamileko is saying, and he's speaking for all of us, because I will say what Olamileko is saying. The only difference is I am here, but he's in the military. Yeah. I'm not a soldier. China ti wá rí wípé àbòsí ló bá dé, mo ti sọ àbòsí alábòsí sí rèé inú àrùn wọn ni mọ̀mọ́ mi Sàláwà ló fi kọrin alábòsí inú àrùn wọn jìnnà sí wọn bí ìsọmọ sílẹ̀ o ara ló ń ta wọn o sẹ́mọ̀ o ara ló ń ta wọn sẹ́mọ̀ o aláwọn náà tún máa pè ọ́ lálábòsí àwọn alábòsí àwọn náà tún máa pè ọ́ ẹ wo orú adúrú òótọ́ ìtàn ní ká mọ́ sọ̀rọ̀ dé gbogbo ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni o àwọn oníjì àdìsí àpàǹdodo sí àwọn tí a kọ́kọ́ play fúnra wọn fún yín wọ́n sọ Allahu Akbar àbọ̀n sọ Allahu Akbar sáwà tá a wá ń sọ fún yín pé Allahu Akbar ti pé méjì ẹ̀yin wa lálàáfíà ẹ múra wọ́n ń pè wá lónímọ̀ náà fìkì ó dáa ń ta fẹ́ fàyọ náà rí o àwọn tí wọ́n ń sọ wípé wọ́n ń ṣe repentant fún rèé o tán ní kàn máa ṣe repentant fún wọ́n ti repent ẹ̀rí pọ́n pọ̀ sí ọjọ́ wo ni bàlá ló bá balabala lọ sọ́dọ̀ bala blue tó ń rè sọ fún wọn wípé over 10,000 làwọn Boko Haram tán ti wọ Bauchi tán ti wọ ilẹ̀ Haúsá ṣé ẹ wá rí gbogbo ẹ mọ̀ plus ẹ̀pọ̀ ẹ mọ̀ bá ń ṣèṣirò rẹ̀ ó mà ṣe o. ṣùgbọ́n tí ìbá ṣe complicit tí ìbá ṣe pé àwọn kan mọ̀ sínú iléeṣẹ́ ológun bó ni wọ́n ṣe ń kó over 100 people ṣé wọ́n tírélà náà fi kó wọn lọ ni náà tán jí gbé ṣé wọ́n gbé tírélà wá ni ṣé tírélà náà fi kó wọn padà ni ṣé wọ́n páàkì tírélà wọn síbì kan ni àbọ̀kadà tán síwá yẹn náà
ni wọ́n fi gbé wọn méjì méjì mẹ́ta mẹ́ta. Ọ̀kadà mélòó ló lè kó over 100 people tán bá kó wọn méjì méjì mẹ́ta mẹ́ta? Yóò tó ọ̀kadà bíi 25. Ṣé pé wọ́n lè fọ̀kadà kó wọn? Mo sì ń rò ó. Wọ́n sì ń kó wọn láti ibìkan síbìkan, láti ibìkan síbìkan. Ṣé inú igbó náà ń gbà ni? Ẹ wò bó ṣe ṣe àwọn ọmọ ológun léṣe, àwọn ọmọ ogun Nàìjíríà léṣe sílẹ̀ ẹ̀lẹ́ tán fún wọn lómi tán fomi sí wọn lára ń bẹ̀ nínú igbó náà ni o. Kánú wọn wá ń sọ wípé kán mọ̀ náà mọ̀ máwọn ọmọ wọn wá, kán wá tán bá ní lọ pé bó ṣe ń rí wá, kán náà wá rí. Ẹ wá fọmọ ọlọ́mọ sí gálò. Nínú ìròyìn lónìí ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ NNPC bí wọ́n ṣe fi odidi 5 billion naira ṣéǹjì orúkọ ẹ̀ẹ̀mejì náà sanwó fúnra wọn. Àṣírí tú wàdàdà tú pẹ́rẹ́pẹ́rẹ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ ní 210 trillion ó kéèyàn fẹ́ ṣéǹjì orúkọ ní CAC registration of company kò wá ní 5 billion 5.9 kọ́ni ni wọ́n fi ṣéǹjì orúkọ. Nàìjíríà kò lè dá fáwọn olórí yìí. Ẹjá délé ẹjọ́ ẹjá fún yín lọ́pdẹ̀tì lórí ti Malami àti àwọn ìsọ̀ǹgbé rẹ̀ àwọn ọmọ rẹ̀. Ẹ̀rìn tí ń rìn òde nú o, ẹ̀rín ìbànújẹ́ ni o, nítorí tẹ́ ẹ bá gbọ́ iye tán wọ̀n fún ní bẹ́ẹ̀lì alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta yìí ló ti ẹ̀wà gara jù 200 million naira náà ni kó lọ wá gẹ́gẹ́ bí bẹ́ẹ̀lì kì í sì sóun nìkan each 200 million naira each òun ọmọ rẹ̀ àtìyàwó rẹ̀ àmúníwọ̀nba sì ti arrest tó bíi 10. Àwọn mẹ́ta tán arrest yóò tó yàtọ̀ sí tilẹ̀ tẹ́lẹ̀ o. Yàtọ̀ sí tilẹ̀ tẹ́lẹ̀ àǹgbẹ̀yìn kan bọ̀ tí ó ṣe láláì fún àtúrí ẹ̀ mo ti sọ fún yín pé nínú Abala Lerefe tòní kò ṣeré o ó serious ìròyìn tòní serious látòkè délẹ̀ ní bóyá bá dọ́dọ̀ àyánu abala ń bára yìí yóò bá wa ṣeré díẹ̀. So meeting up with the bail conditions is one thing because when he was earlier granted bail by Justice Zuwaiti, who was the first judge that sat over this case as a vacation judge, because that was during the Christmas period, that was in December to January this year, he was granted bail 500 million. It took a while before he met the conditions, and now there was a bail already granted him on the charges filed against him by the DSS, and that is also 200 million against him and his son, each which is 400 million naira. Put it together, and now we have same Justice Judge Abdulmalik granted him bail 200 million naira. Actually, the 3 defendants each on the charges brought against him by the EFCC. So this is a whole lot. But no, of course, is bail bond. But to see all the shorties, he's a highly placed person in the society. So probably he has people who can come and stand in for him. And beyond the bail conditions today, EFCC, they've opened their case. They've called their first witness. It was very swift. Justice Abdulmalik said that the EFCC need to call their witness today. And they called the first witness, who is a compliance officer with Sterling Bank, who confirmed that a loan was given to Reham Hotel, and that hotel has Abdulaziz Malami as the director, and he also presented documents on how the loans was facilitated, and according to him, the name of the former AGF did not appear in any of those documents, and he did not see any breach of CBN guidelines in the loan that was given to the hotel. Not at all. It's going to be expeditious because that of the DSS is coming up on the 10th, and then this is coming up on the 16th. So it's more or less side by side because of the dockets of cases in court, and we don't want this particular case to linger as we normally see in criminal proceedings, which take times where defendants challenge jurisdiction of court, challenge the charges, and also move on to, after the prosecution called their witnesses, they move on to no case submission, saying that the prosecution has not been able to establish a prima facie case against them. Usually, the court see these things as delay tactics, but it is the right of a defendant to file all these applications. And after we see the ruling on a no case submission, which will either be allowed by the court or disallowed. If it's allowed, the defendants are allowed to go free, or otherwise the court will order them to enter their defense and call their witnesses. So we don't know how many witnesses the EFCC tend to call and how many witnesses the former AGF and the co-defendant, which is his wife and his son, intend to call, and that will also linger before the court will now ask them to adopt their final written address and deliver judgment. So it's a whole process. They will be sent back to Kuje Correctional Facility pending when they perfect their bail condition, and also the third defendant and survey will have to go back to Suleja Correctional Facility. So if they cannot meet their bail conditions, they will be coming from there to the court to attend the trial. Nigeria. I'm one of the defense counsel to the 3 defendants, Abubakar Malami SAN, and the 2 other, Abdulaziz Malami and Asabi Malami. Well, the court granted your clients 200 million naira bail bonds and 2 shorties each one to provide deeds of fighting for land property. Yes. How would you react to that? Well, we'll try our best. That's the order of the court. Initially, it was covered by only Asokoro, but we made an appeal to the judge to expand the coast to accommodate also Maitama in the event. But we're working hard to ensure that we perfect their bail, and that's what we're doing now. We're hoping we'll be able to meet up with those terms. Are we right to say that before the end of today? We don't know. It depends on what we're able to do administratively. But we're trying our best, and our colleagues are already working on that process. So yeah, that's it. We are grateful. The bail application was not opposed by the prosecution counsel, and the court, in her wisdom,
granted the application for bail, and we start processing the bail application. And we already have another bail granted to us in the sister case filed by the DSS, which we have also processed. So with this, hopefully, they will be released very soon. Ó ra àwọn ẹja kó lọ́dọ̀ tí Malami ẹja sáré dénú studio lọ́dọ̀ Ṣeun Ọ̀kínbalóyè ti Channels níbi tí òun àti Reno èèyàn yín tímọ́tímọ́ yín tí wọ́n ti ń bi léèrè wípé ìwọ tó ń ṣe agbẹnusọ káàkiri tí òun ṣe agbèfọ́ba fún Olódòdẹ bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe ìwọ náà fi ṣe agbẹnusọ wọn tó ń wọ agbádá kiri ṣé b'Olódòdẹ yìí tán fi ọ́ joyè àwòdì ṣùgbọ́n tó ti bẹ̀rẹ̀ sí gbẹ́dìyẹ òròmọdìyẹ kò rí kankan gbé ń bẹ̀. Ṣé ìwọ ò sínú Nàìjíríà ní àbò ti gbàgbé àbò wà lẹ́yìn òdì ńgbà tó Olódòdẹ sọ wípé téèyàn bá wọlé alákọ̀ọ́kọ́ táwọn ò bá lè pèsè iná mọ̀nàmọ́ná iná ìjọba iná ẹlẹntírísítì fún ọmọ Nàìjíríà pé táwọn bá padà wà lẹ́lẹ́ẹ̀kejì kán kọ̀yìn sáwọn kán mọ́ dìbò fáwọn. Àfi bí Reno ó ṣe dáhùn ó ní òun ò rò pé ní tí Olódòdẹ sọ nìyẹn. Ó lóun ò rò bẹ́ẹ̀ wọ́n fẹ́ play ẹ̀ fún báyìí ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀nà ká tó wá gbọ́ èsì tí ó fi dá wọn lóhùn. By all means necessary, you must have electricity, and you will not pay for estimated bill anymore. A promise made will be a promise kept. If I can't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth. Unless I give you adequate reasons why I couldn't deliver. The person said, if I don't provide it, don't vote or don't re-elect me. Now, I'm going to say this now. I haven't seen that, but let me just say, because I have confidence in you, so let me take your word as true. But I'm going to tell you something there. When he said that maybe he was contesting, maybe he wasn't in government, so he didn't know what was in government. I was in government under President Jonathan. The Nigerian power industry or power sector has been privatized. So there is very little a president can do. The only part that has not been privatized, and it must be privatized if you go by the roadmap to power sector reforms, is the transmission. So if a president comes in, if a presidential candidate comes and says that, okay, well, I'm going to do this, I'm going to do this, I'm going to do this, he is limited by what he can do. So you're saying Nigeria should forgive the president for saying what he knows he cannot do? First and foremost, I have... Kúrò náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn ṣùgbọ́n gbogbo atótónu rẹ̀ náà tí ó fẹ́ fi gba nǹkan lọ́wọ́ Ààrẹ Olódòdẹ wọ́n ló ti rí gbà finally gbogbo tá a fi ń pa wẹ̀dẹ́ lánàá wípé wọ́n fẹ́ sáàfù wọn lóúnjẹ pé abọ́ nìkan àti síbí náà kó fún wọn fóúnjẹ bẹ́ẹ̀ wọ́n ti fóúnjẹ sí báyìí o. Wọ́n ní wọ́n ti gbé FFK yẹn Fani Káyọ̀dé wọ́n ní wọ́n gbé bọ̀dá yẹn lọ sí Germany gẹ́gẹ́ bí ambassador wọ́n ti post wọn báyìí. Wọ́n ní Omkri Mexico náà gbé lọ èmi ti ń rò pé bóyá Brazil náà máa gbé lọ kò jìnnà síra wọn náà torí culture. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé Yakubu Mahmood ẹni tó fìgbà kan jẹ́ chairman fún INEC wọ́n náà gbé òun lọ sí Qatar. Àmọ́ ní Qatar ò rọgbọ lọ́wọ́ yìí yóò rè bá bàbá wa kò síranù ẹ bá wa host ẹ o orúkọ pọ̀ jáǹtì rẹ̀ tán post wọ́n ti post everybody sí gbogbo orílẹ̀-èdè báyìí ṣùgbọ́n àti ìwà mọ̀ bóyá àwọn èèyàn ó gbà wọ́n bóyá wọn ní gbà wọ́n torí ó ti ilẹ̀ first term Ààrẹ Olódòdẹ ti ń ṣú second term náà wọ́n ń lọ fún ilẹ̀ first term ti ṣú ṣùgbọ́n àmọ́ bóyá àwọn èèyàn ó gbà wọ́n bóyá wọn ní gbà wọ́n sá ti post wọn. Ó rẹ̀ jẹ́ kó lọ́dọ̀ tí wọ́n bó tiẹ̀ jẹ́ wípé kò gbọ́ dáadáa nítorí Olódòdẹ gan-an ọ̀rọ̀ wọn ti fi clause sí except I gave you a logical excuse. Olódòdẹ mọ̀ ni. Ó rẹ̀ jẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ adé ọ̀dọ̀ Sowore àti arábìnrin tí òun àti Minister of Works Umahi David tí wọ́n jọ ní ìfàǹfà. But what kept me going is the fact that truth cannot be covered. You know, there is so much strength, so much power when it comes to the truth. And the fact that I have Nigerians that also believe in that truth who stood by me, it kept my spirit going. It kept my spirit strong. And I know that no matter how long it takes, truth cannot be suppressed. It will one day stand upright. And that is the truth that will liberate the whole Nigerians. Because what Nigerians stood up on that very day to do for me, to ensure that the operation was put to an end, is something that God cannot come down from heaven to do for us. It is good to pray. I'm a prayer warrior. But the truth remains that God cannot do for Nigerians what He has enabled Nigerians and given Nigerians the strength, the wisdom, the knowledge to do for themselves. I know Umahi, and Umahi knows me very well. But one thing that can hinder Umahi from paying me right now is his ego. Two, the fact that the same treatment that he gave to me, he has given it to a whole lot of people. So the moment he pays me now, he knows that other people will come for their money. But I want to assure him to do what is right. Because if he fails to do what is right, the judgment of Psalm 109 and what God did to Pharaoh will befell him. He
Debumayi, see you in your office tomorrow. Continue in the corner of the house. I don't know Abuja. Don't make me my head. They go back to this country. Don't worry. One by one. After baby, I don't need to do it. You will see. Abẹ́rí wọ́n ń fa Umahi lọ́tún lọ́sì ọkùnrin náà wà nù amúkànwá fún yín lánàá tó ní classmate òun ni ó jẹ́ ń 7 million ìkan ló tún ṣe bọ́ọ̀lẹ̀ ní inú plane airport olóòn náà ń bọ̀ ó ní ọ̀dọ̀ Umahi lòun lọ ó ní yóò délé ọ̀dà o ẹ̀ máa fà lọ́tún lọ́sì o ṣé gbogbo ẹ̀ wá lè jẹ́ propaganda sójú kan náà ó rẹ̀ já tẹ̀síwájú arákùnrin tá a mú wá fún yín lánàá ó ti jáde wá sọ̀rọ̀ padà o eléyìí tó sọ wípé wọ́n fẹ́ wá pa òun sílé torí pé òun fẹ́ gba Islam ó ní wọ́n gbé ń lọ sí ibi tí wọ́n ti ń wo wèrè wọ́n rí fóun lábẹ́rẹ́ wèrè kí gbogbo ayé kán wá gbà ń wo wọ́n fẹ́ yí ọ̀rọ̀ wọ́n fẹ́ sọ wípé wèrè lòun. ní ìjẹta àwọn àmọ̀tẹ́kùn wọn wá sí ibi tí mò ń gbé wọ́n wá arrest mi in fact wọ́n plan láti já ilẹ̀kùn wọlé mi mọ nǹkan tí mo ṣe o ìgbà tí wọ́n gbé mi tí mo jáde tí mo padà sílẹ̀ fún wọn táwọn mo ṣe sí bí ọ́fíìsì wọn náà gbé mi lọ ni ibi tí mo realize ni pé hospital náà gbé mi lọ bí tí wọ́n ti ń wo wèrè torí pé mo ní mo ṣe Islam mọ́ náà fi sọ pé wèrè náà fi lérò pé wèrè ni mi o torí pé mo renounce Islam náà fi ṣe bí wèrè ni mi ìgbà tí a dé hospital ní ìjẹta wọ́n da abẹ́rẹ́ kan bò mí tí mi mọ orúkọ agídí náà fún mi lábẹ́rẹ́ mi mọ abẹ́rẹ́ tán fún mi o wọ́n dílé mi wọ́n dìtẹ̀ mi síbẹ̀ wọ́n fún lómi omi méjì mi mọ tán fi sí àmì àwọn abẹ́rẹ́ tán fi sínú omi yẹn náà gbogbo ẹ̀tàn gbogbo nǹkan tán ṣe fún mi lágídí ni o kò ṣe nírọ̀rùn o wọ́n fagídí fún mi lábẹ́rẹ́ fagídí fún mi ní everything tán fún mi ni ìgbà tó di ìrọ̀lẹ́ àná tí mo wò pé báyà máa jáde torí mi ara kẹsẹ́ pàrà mi ò yá mi ìpẹ́ níbo ni pé mo sick wọ́n kàn wá náà ni pé torí pé mo sọ pé mi ò sí Islam mọ́ mo ti ya wèrè ìgbà tó di ní ìrọ̀lẹ́ àná wọ́n bá tó fún mi láwọn abẹ́rẹ́ wèrè kan tí mi understand tí mo ṣe ti nọ́ọ̀sì dànù sàṣàkó lọ hospital kò jẹ́ bó ṣe jẹ́ o mi ò mọ̀ gbà tí àmọ̀tẹ́kùn di àwọn tí wọ́n tó di pé wọ́n mú yàn fún ẹni tí ó ṣẹ̀sìn mọ́ ìmọ̀ gbà tá àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ fáwọn ẹlẹ́sìn o ìjọba Ọ̀yọ́ state ẹ pé àwọn àmọ̀tẹ́kùn ẹ pé wọ́n sí ọ̀rọ̀ ẹ bá wọn sọ̀rọ̀ mi ò mọ̀ nǹkan tí mo ṣe o wọ́n threaten life mi and then these people àwọn tí mo fẹ́ dákọ̀ yìí iṣẹ́ ni mo ń gbọ́ tọ́jọ́ sọ wípé ẹ jẹ́ ká pa ẹ jẹ́ ká ṣe léṣe mo gbọ́ lẹ́nu wọn Azeez Mustapha Khalifa ọmọ ìyá mi ni wọ́n fẹ́ pa mí Azeez Toyib òun ló ń sọ fún Mustapha pé ẹ já ṣe léṣe já pa mo gbọ́ lẹ́nu wọn wọn kí mo ń gbọ́ nígbà tí wọ́n wá sẹ́yìn pèlè ọkọ̀ sílẹ̀ fún wọn Rasaki tá ń wá ọmọ ìyá ni wọn náà òun náà wà láwọn tó fẹ́ pa mí ẹgbàá mi wọ́n fẹ́ pa mí ni o but mo ti free báyìí in fact mo lọ sí live báyìí ní TikTok mo lọ sí TikTok live báyìí ẹgbàá mi o kó tó kí wọ́n padà pa mí o. òun lẹ ti gbọ́ update lẹ́nu rẹ̀ ìṣẹ̀lẹ̀ ayé le lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni ó dá wàá mọ̀ ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe ò bóyá wọ́n wòran àbí wọ́n gbalẹ̀ ságbójú ẹ jẹ́ àtẹ̀síwájú èmi tiẹ̀ ti wá lórí kíní títí lórí TikTok ń orí ẹ jẹ́ àtẹ̀wájú ẹ bá ń rí o ẹ jẹ́ mọ̀ o ẹ jẹ́ á lọ sọ́dọ̀ arábìnrin kan nínú ṣọ́ọ̀ṣì náà ní o ló bá ń jẹ́wọ́ o ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ní èèyàn kan ọkùnrin ni ó ní ó gbé òun jáde náà bá rè ṣe tìbí hàn ṣe tìbí tán ló bá ràmọ̀là fóun lòun bá jàmọ̀là ráàpù 20 mo ní wọ nìkan tán òun mú kóòkì méjì lé n rò pé arábìnrin ìgbádùn n rò pé ó fi taratara jiná torí bọ́n ṣe ń bí léèrè ọ̀rọ̀ náà sáwọn tó wá ń bí léèrè ọ̀rọ̀ tán fi sórí kámẹ́rà tán bá ti mọ̀ wípé kò fi gbogbo ara jiná só yẹ kán wá mọ̀ gbé sí ojú kámẹ́rà. ó wá gbé mi kọ́kọ́ gbé mi lọ sí inú àjọṣe ìgbà táwa ṣe tán ó gbé yín lọ sí kíni. àkọ́kọ́ jọ ó ti yé yín. ok hòtẹ́ẹ̀lì kò sọmọdé ń bì ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì. ok so ìgbà táwa ṣe tán ó wá gbé mi lọ sí ọ̀dọ̀ Ìyá Àdìjá. ṣó lo kọ́ńdọ̀mù. bẹ́ẹ̀ni ìgbà tó wá gbé mi lọ ọ̀dọ̀ Ìyá Àdìjá ó wá ní pé kí ni Ìyá Àdìjá wá kí ni kí ló wá ṣe ni mo léyàn lè fi mọ́tò fi wá kó fún ara oúnjẹ fún mi so mo wá jókòó wọ́n wá ní àmàlà mélòó ni kí wọ́n fún mi àmàlà gidi dẹ̀ ni mo ní kàn fún mi ní àmàlà 20 àmàlà yẹn kéré lóòótọ́. ògúnfe méjì ìgbà tí mo wá rà tán mínírààsì méjì kò títì kò síwájú ẹni ẹ̀ dẹ̀ sanwó ẹ̀ bẹ́ẹ̀ni ẹ̀ ṣe sanwó ẹ̀ báyìí. kò tí kọ́kọ́ lọ lò wọ́n náà. ó sì sàbọ̀tà wọnú. ẹgbọ́n àyà ni kò sọ̀rọ̀ ó ti gba iṣẹ́ owó rẹ̀ ṣùgbọ́n mo ní n ò rò pé sísítà ìjìnà dáadáa torí bọ́n ṣe ń bí question báyìí ìṣà mírí náà ni àwọn tó ga kámẹ́rà síwájú rẹ̀ yìí wọ́n ṣe èèyàn rẹ̀ ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Iran ẹ jẹ́ á kàn rọra mẹ́nuba díẹ̀ ń bẹ́ẹ̀ á fún ilẹ̀kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ròyìn ìgbésẹ̀ tí UK gbé lẹ́yìn ìgbà tí Kẹ́mi Badenoch tó pariwo lé lórí àti kí ni likelihood náà kọ́
ìbò náà ni kí ni yóò ṣẹlẹ̀ ṣé Iran máa gbà ṣé wọ́n máa retreat ní sọ́mà surrender àbí USA náà máa fi ẹ̀rọ wẹ̀lẹ̀kẹ́ bò sí ẹjẹ́ àkọ́kọ́ wo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà ní ilẹ̀ Haúsá ẹ wá wo táwọn ọmọ Haúsá ń ṣe o. àìsí Fáyọ̀ṣe ló gbé jáde wípé ká wá wo bí àwọn ọmọ skul wọn àwọn ọmọ Islamic school wọn àwọn ọmọ kéwù wọn ẹ̀wọ̀n tán ń kọ́ wọn ẹ̀wọ̀n nínú Nàìjíríà lélẹ̀ tí ń ṣẹlẹ̀ o ẹ̀wọ̀n tí wọ́n ń kọ́ wọn gbogbo rìkìsí tán fẹ́ gbé wọlé Yorùbá rèé o gbogbo ntájà Olúwo ń pariwo lọ́jọ́ sí tó ní káwọn ọmọ ilé kéwòrè mọ́ ọkọ́ bọ́ ṣe ń yìn bọ́ ẹ̀wò lórí flag oní flag ṣé táwọn yẹn bá wá rírun nǹkan báyìí tán bá wá gbé ìjà kó region yẹn ṣé wọ́n máa sọ wípé wọ́n ṣàìdá ìjọba Nàìjíríà dà nínú gbogbo eléyìí nìsín ìjọba Nàìjíríà dà nínú gbogbo ilé flag oní flag tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé sovereignty identification sovereignty orílẹ̀-èdè kan ni. ó rẹ̀ jẹ́ kó fẹ́ bá wọn kan gbẹ̀gbẹ̀sẹ̀ wá wọn kan máa wo àwọn ìra wọn ràn ọjọ́ tí Israel bá dé àníbọn dá sí ẹjẹ́ wá dọ́dọ̀ very dark man níbi tí ó ti ń pàkíyèsí the new IGP tó sọ wípé kí bọ̀dà díìsù mọ́ ṣe bí ẹgbẹ́ tó kun ti ń já omi kiri wípé olómi ló máa rẹ̀ o pé kán tọ́jú nǹkan ọmọkùnrin wọn o kán mọ̀ sí láńgbáláńgbá o kán mọ̀ ló ń lòkú lòmù ní kí ló bá dé VDM. Control your control your it is really really important and you should be careful the women that you put in your office. Have self-control. I know what I talk and I'm pretty sure that a lot of policemen and the people that are in the system, they understand what I'm talking about. You see, the previous Inspector General of Police is the worst IG in the history of Inspector General of Police. His regime single-handedly ruined the Nigerian police force. The kind of atrocities, the kind of injustice that was done from the office of the former Inspector General of Police was crazy. And he gave a lot of power to some of the women under him. And they abused this power. There's a particular lady called Buki. I think she's the PSO2. That one, imagine making be PSO2 police. Police. They go arrest some people for Wuse market. Say they carry her gold worth 2 billion. Where you get money to buy gold worth 2 billion naira? Where you get money? So you can imagine the kind of corruption that passed through her. You can imagine the kind of cases that these people have ruined. The woman has so much power that police, as a rumors, they start to say, let's say, don't do come. You go to do case. You carry a case. Nigerians, you will not understand. Now we when we say we dey write petition, they go find justice up and down. Now we know what we suffer. ó mà ṣe o tí ẹgbẹ́ tó kún bá ń wo ara rẹ̀ àti táwọn èèyàn ń sọ lẹ́yìn rẹ̀ kò ní láìkí gbogbo bóun ṣe ṣèjọba o torí ẹ̀ ó sì dá o ká ní ẹni tó ti kú náà ń sọ gbogbo eléyìí lẹ́yìn rẹ̀ báyìí ni kò ní lè ṣàtúnṣe ó sì wà láàyè kó ṣàtúnṣe ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ já wa lọ sídìí ọ̀rọ̀ orúkọ téèyàn ń jẹ́ wọ́n ló nítumọ̀ wọ́n ní tó bá ń jẹ́ ló jẹ́ mo ní òótọ́ ni o ìwọ tó ń jẹ́ orúkọ tó mọ̀ túmọ̀ rẹ̀ ó forúkọ abínibí ilẹ̀ ń rè jẹ́ orúkọ ẹlòmíì torí ẹ̀sìn ó wà nú ẹ̀sìn àwa kìrìsìtẹ́nì náà tá a mọ̀ jẹ́ orúkọ baptism wọ́n ní orúkọ tó ń jẹ́ ń jó mọ̀ túmọ̀ rẹ̀ ó kọ̀dà bí Naomi nínú bíbélì tó pera rẹ̀ ní Mara ọ̀pọ̀lọpọ̀ mọ̀ túmọ̀ Mara orísun ìkorò ní jẹ́ bẹ́ẹ̀ ní jẹ́ Mara kéèyàn kan wá lọ wòra rẹ̀ kó wá lóun láìkí orúkọ yẹn òun fẹ́ jẹ́ Mara ọlọ́run ní jẹ́ ajẹ́ bẹ́ẹ̀. nígbà tí mo bẹ̀rẹ̀ ìtumọ̀ Yusuf ní èdè Arabic wọn ní àgọ̀ ní jẹ́ bẹ́ẹ̀ ẹ wo bí tí mo ní láta ìdí ẹ̀ tó iṣẹ́ tí wọ́n máa ń pè ní àgọ̀ sẹ́ni pé ó kọ́ yọ̀ǹda. so ọ̀rọ̀ ló jẹ́ kí ẹnìkan náà sì yóò gbọ́dọ̀ sí Bọ́lájí jọ̀ọ́ ẹ̀lẹ̀ ẹ jẹ́ ká máa jẹ́ orúkọ Yorùbá orúkọ tó rẹwà ní Adétòkè lèmi jẹ́ ẹ ti mọ ìdílé tó ti fi mi àbẹ́ẹ̀kọ́ tí bá sọ orúkọ mi ó yẹ kẹ́ ẹ ti mọ ibi tó ti bí mi àbẹ́ẹ̀kọ́. ọ̀rọ̀ gidi ni bàbá ìsọ o ṣùgbọ́n ṣe rí ẹni tí ó sọ̀túnmọ̀ orúkọ wọn fún wọn kò sọ fún wọn dáadáa ọ̀rọ̀ kékeré tán wà ra sọ yẹn ó fẹ́ dìfìtì gbogbo ọ̀rọ̀ gidi tán ń sọ ìtumọ̀ Yusuf lédè Arabic kì í ṣe àgọ́ o ẹ jẹ́ káà náà mọ̀ ṣiṣẹ́ ìwádìí bàbá yìí wọ́n sọ fún wọn ṣùgbọ́n wọn ṣiṣẹ́ ìwádìí yẹn orúkọ gidi ni kì í ṣe dandan ni kó jẹ́ orúkọ olórúkọ àbí orúkọ orílẹ̀-èdè míì ṣùgbọ́n bó bá tiẹ̀ jẹ́ mọ́ ìtumọ̀ rẹ̀ lédè yín orúkọ gidi ni Yusuf o orúkọ ìtumọ̀ ẹ̀ náà ni wípé Ọlọ́run fi kún àfikún Ọlọ́run kéèyàn hádì mọ́ nǹkan kéèyàn fi kún pé ọlá mi ó bá ń fi kún ọrọ̀ mi ẹ̀mí gígùn mi ó bá ń fi kún ìtumọ̀ Yusuf nìyẹn o ṣùgbọ́n ọ̀rọ̀ gidi náà sọ.
tí máa yẹn ọjọ́ Wednesday ní ọ̀fun mo ṣàkóso wà lé mo kàn wà bọ́ọ̀dù mi nìkan kò tẹ́lẹ̀ tó bá sọ ìyàbí fún mi náà bí wàá ṣe wá pé mi lọ́jọ́ Wednesday yẹn mo wá ní àpò wà lé pé mo ò ṣe anything wọ́n ṣáà ní kí n tẹ̀lé àwọn jáde mo wá ní kò sí wàhálà mo ṣáà lọ bá ènìyàn mo ṣáà gbé mi lọ́bí kọ́ mo ṣáà ṣe ìbàdí lọ́wọ́ ó ní ẹ kíní òun le kí jẹ́ ká ríra kí jẹ́ ká ṣe kíní kan pé kí jẹ́ kó yé mi náà mi ṣe bébì mo wá ní pé no ẹ January làwà èmi àbẹ tí mo fẹ́ gan kò sí sin kankan pé no mi ìfẹ́ rú nǹkan bẹ́ẹ̀ fọ́ náà ó ṣáà bẹ́ẹ̀ mi ó tèmi tó fẹ́ máa yí bẹ́ẹ̀ àbẹ́ ni máa ṣe nọ́mà ó ní máa fẹ́ 1 million 1 million ó fẹ́ ràn mí lójú mo ní no máa pẹ́ 2 million ó ní kí n jọ kí n ṣe kíní kan mo ṣáà wọ́n àbí ẹni yìí èmi ẹ̀ ṣáà lè pé mi gbọ́dọ̀ ṣe because tí máìdì bá gbọ̀ngàn fún mi tí I follow máìdì yẹn nǹkan burú máa ń ṣe mí wọ́n ní kíní ìtẹ́ àwọn ojú yìí ni wàá ṣe nǹkan ṣe wá ṣọ́ọ̀ṣì jọ̀pẹ́ èmi ọ̀dà wọn jáde wá ní àwọn òwò àmúyẹ̀ ẹ̀jẹ̀ jọ pé àárín yẹn máa ń bá mi lẹ́rù ẹ̀jẹ̀ ká jọ lọ ó ní kí n máa lọ ó ní ẹ̀jẹ̀ ká máa lọ ó bá wo lọ́ba ẹ̀yà àbúrò mi kọ́ tẹ̀lé ẹ̀jẹ̀ ká máa lọ aṣáájú wa ṣọ́ọ̀ṣì níta àjíjọ́ yẹn tó yẹ ní program rẹ̀ mo ò tí ì lo 10 minutes àbábá ní lóru àwọn orí pé máa kọ́ bákọ́ ṣá lẹ́bí torúkọ ẹ̀fọ́ aláàjì lórúkọ ẹni yẹn mo pariwo kó olúwo ṣé o tó jẹ́ kí n kó sọ́wọ́ ayé because most àwọn obìnrin táwọn àǹtà ń sìn báyìí àwọn máa wà pé ajẹ́ ọmọ tó lára wa o wọ́n ti lu ẹlòmíì sápàsáyé wọ́n ti lu ẹlòmíì because every day ni mò ń lẹ́yìn ni mò ń kẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ mi wọ́n á ní pé olúwo ṣé mo wá délé mo ní olúwo ṣé o tó jẹ́ kó just because he won't give pastor 200,000. Hello, man of God. Is that Pastor Paul Ephraim? Please, are you in the office? I want to see you, please. Please wait for me. Waiting man go do now. At the office. At the office. Your mate go transfer 3 million. They not go even call me. After some time, sorry sir, just to confirm whether did you get. Oh, was it you? I was trying to look for. Oh, the Lord bless you. That's all. Amen, daddy. That's all. Won't give person 200,000. Say man, not go anywhere. Man, wait for me. ṣé iná ń gbọ́ àwọn tó ń pera wọn ní men of God ẹ gbọ́ ṣé ìwà àbáramóore jẹ lówù yìí àbí òun rẹpísẹ́ǹtì Ọlọ́run. àfa yìí ṣe bàbá ọba àwọn àfa yìí ṣe bàbá àwọn ọba ọgbọ́n àwọn àfa yìí ṣe bàbá ọba ìtumọ̀ àfa ń bàbá ọba kò ti tú rí Ìlọrin nìkan ni wọ́n ti lò ọba balérí ilẹ̀ ọba balérí ìlú ọba balérí oṣó ọba balérí àjẹ́ ọba balérí aláàbá torí gbogbo àfa àti bẹ́ẹ̀ lu ọba lónìí ilẹ̀ ìlú ẹ̀ lọ́wà ìlú ẹ̀ lóṣó wà ìlú ẹ̀ làwọn aláàbá wà ìlú ẹ̀ mọ́sálásí wà ọba lérí mọ́sálásí ìmáàmù ìlú ọ̀gbọ́dọ̀ bá ọba àlújà ọba bá ọba àlújà ó ti ta kun tó ké àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé kí ọba àlú wọ́n wá jókòó lẹ̀ kí àfa ńlá ó máa bọ̀ wá ọba wa dìde láti wẹ́lkọ̀ọ̀mù àfa kìí ṣe wájìbí ọ̀rọ̀ yẹn kọ́ ni kí ọba ó dìde fáfá àti máa bọ̀ wá. kò padà bẹ́ẹ̀. àwọn ọba ilẹ̀ Yorùbá yìí wọ́n pàtàkì adé yẹn wọ́n sì pàtàkì ipò ìjọba ni wọ́n yìí fẹ́ fi dìde fún ẹnìkan. bá àfa bá ń bọ̀ wá bó ṣe lè wò ká àfa àwọn tó ti bá ń bọ̀ tó bá bá jòkó tí ọba dìde àfa àwọn ọ̀gbọ́dọ̀ sí wàhálà sí bú ọba pẹ̀lú challenge ọba challenge ọ̀kan ní ọlá Ọlọ́run. ọgbọ́n àmọ́ tí ọba bá wíìsì fúnra ẹ̀ láti wí pé mo fẹ́ dìde láti kí àfa yìí kí n sàpẹ́lẹ̀ ẹ̀ ọ̀dà púpọ̀ torí pé méjì báwọn bọ́ba ọba dìde káàfọ́ ọmọ wọlé ẹ̀bọ̀ jẹ́jẹ́ gbogbo àwọn tó bá dìde wọn kàn ní wọn fara mọ́ ọgbọ́dọ̀ rú lẹ́mí wípé kí ọ dìde ọba ló dìde fún ọba irú wẹ́lẹ́mí ẹ̀ ọwọ́ àyè kan nù ná tọwọ́. àfàlágbà ògùdọ̀ ọba retí nínú ọkà rẹ̀ nítorí ọba àlú tí ń bẹ lóde tóun lọ́ba wá sàbálẹ̀ wà tí kò dìde fún wọn nítorí àfa náà fẹ́lẹ́ máa rò bẹ́ẹ̀ àbí tó yà máa wáyé rẹ̀ sínú náà. pẹ̀lú àdìsí tó wá lórí ẹ̀. pẹ̀lú àdìsí ọ̀dọ́ àwọn àpàtà lórí ẹ̀. ọ̀kanu ni. ọba àlú lè wá dìde fáfá tó bá wù lọ́kàn ara rẹ̀ àmọ́ tí ọba bá dìde fáfá káàfá ọmọ rò wípé òun ló dìde fún tọ́ba tó rò wípé ẹ̀rí bí ọba ti dìde fún wa torí pé ọba mọ̀ wípé àfá ni bàbá ọba kẹ́lìmọ̀ àfá bàbá ọba òun kẹ́lìmọ̀ àkátà òun ni lẹ́nu àwa èèyàn ká máa dábàá sábẹ́ àfá yìí ṣe bàbá ọba. ó dá wà ní lójú báyìí lọ nínú ọ̀rọ̀ àáfàá yìí tó tako àáfàá tó kọ́kọ́ sọ̀rọ̀ tó fi gbéraga sọ̀rọ̀ bó tiẹ̀ jẹ́ wípé ó kọ́kọ́ fi orúkọ Ọlọ́run bẹ̀rẹ̀ ìyẹn àáfàá ọjọ́ sí ṣùgbọ́n gbòòyà ó fi ọ̀rọ̀ àlùfàǹsá bàjẹ́ wọ́n ní Ìlọrin ní kẹ́ fi mọ́ mo sì rò pé Ìlọrin náà ni ọ̀gbẹ́ni yẹn ti jẹ́ àáfàá ó dà pé Ìlọrin náà ni wọ́n ní Ìlọrin ni kó o fi mọ́ o wípé ibẹ̀lẹ̀ ti jẹ́ bàbá ọba tẹ́ẹ̀sì jẹ́ ń bẹ̀ náà ọjọ́ mélòó la ti rí tí Emir Ìlọrin yín tó dìde fún yín tó dìde fáfá ń bẹ níwọ̀ tó wá láti ibẹ̀ gan tó wá ń halẹ̀ mọ́ àwọn ọba míì nílùú onílùú ǹjẹ́ Emir rẹ dìde fún ọ rí ǹjẹ́ Emir rẹ gbà pé ìwọ tó jẹ́ àfa ìmáàmù ni bàbá ọba ń bẹ wo advice kan ni mo ní yóò dáa fún yín àfa tó dáa lóhùn advice kan ni mo ní fún àfa ọjọ́ yẹn tó sọ̀rọ̀ àlùfàǹsà sí Olúbàdàn ó ti sọ̀kò sọ́jà ara ilé rẹ̀ ló bá kó lọ sọ́yọ̀ọ́ kó mọ̀ wulẹ̀ dúró kán invite òun o kó mọ̀ dúró de Ramadan lecture kó kàn lọ sọ́yọ̀ kó lóun fẹ́ ra láàfin kó wa tálàfin ò bá dìde fún
kó wá fa Aláàfin dìde àwọn aláìmọ̀kànmọ̀kàn. ní báyìí ẹ jẹ́ sáré dé ìpínlẹ̀ Rivers ọ̀dọ̀ Rotimi Amechi là ń lọ àbí bá a ṣe ń gbọ́ tako wọn láwọn agbébọn wọn náà dá dúró wọn fẹ́ ṣe bọ́sẹ̀ ṣe ń sojú bó ló ṣe wá lọ òun náà sọ̀rọ̀ ẹ jẹ́ àkọ́kọ́ òwò ṣe lọ ná ìró ìbọn là ń gbọ́ yìí. Don't be violent, but at the same time, they can't stop us from meeting in our community. They can't stop us from meeting in our community. I will thank the Commissioner of Police and the Director of SSS. They showed a lot of professionalism. Immediately I made contact with them. But I wasn't expecting that kind of cooperation. I thought they would go behind these criminals and not render support. But all of us will agree that the police came out. What they call them, NSCDC, right? Yes. Came out. And the DSS also came out. So we're grateful to them. I'm grateful to them, especially those of them who are here. But they must also know that this cannot continue. The way they will show us that this cannot continue is that they must prosecute those who are involved in this crime. I have been a governor, and I know the consequences of not protecting the lives of people. The people will begin to protect their lives by themselves because they don't want to die. But for now, everybody should calm down. Everybody should thank the Commissioner of Police. Everybody should thank the Director of SSS and the Director or whoever is in charge of the Commandant of NSCDC. Our role is to be calm, is to be peaceful. We are marching to Aso Rock. What they are doing is a distraction. What they are doing will not put food on your table. We are hungry. If you are not hungry, tell them I am hungry. People are dropping dead every day because of hunger. And then some few persons are stealing our money and they say we should keep quiet. We can no longer keep quiet. ADC River State must register en masse. We must make sure that we have enough numbers to surprise them. On election day, they will know whether we will vote or not. mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lóò kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lóò torí kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Èmi yóò jẹ́ tirẹ̀, èmi yóò ṣe tirẹ̀, èmi ti múra tán. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lóò kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Bàbá rà kọ́lọ́ndẹ̀lẹ̀ fẹ́ ní eré àyá kí ló dé? Àyá lórí mùsùlùmí ló yẹ ká kọ́ wọlé o. Wọ́n tún pẹ́ wà lóní mọ̀nà fíkì o. Ó dá ìwó la lè kọ́ o. Ó yá la ilaha illallah ò lá torí pé ní jẹ́ Friday. Ó yá la ilaha illallah ò la ilaha illallah. La ilaha illallah ò la ilaha illallah. La ilaha illallah ò la ilaha illallah. Àmúra rẹ̀ lẹ́ àyá. Òun náà dá la ilaha illallah ò la ilaha illallah. La ilaha illallah ò la ilaha illallah. Ó yá la ilaha illallah ò la ilaha illallah. La ilaha illallah ò la ilaha illallah. Èní ni Jímọ̀ òótọ́ ni àyá yóò dáa fún ọ. Orin bàbá àràtà fi wọlé náà, orin ẹ̀mí náà ní gbogbo ẹ̀jẹ̀ mọ́ra wọn ni. Ànífẹ̀ẹ́ ló ṣe kókó, ìfẹ́ tí ò ní àbàwọ́n, tí ò lábùlà, ìfẹ́ làkọjá òfin, ìfẹ́ làkọjá ẹ̀sìn. Ẹ má fi òfin bẹ́ẹ̀ yóò bá ṣẹ̀sìn láyé kí sófin lèèyàn fi máa ṣe é gidigidi. Àwa náà lófin nínú Bíbélì, àwa náà lófin Mósè, òfin 10. Ìfẹ́ gangan ló kó gbogbo ẹ̀já. Ìfẹ́ ló kó òfin já. Ìfẹ́ ní ìfẹ́. Nàìjíríà tó sófin gan wọ́n pardon, wọ́n lo presidential pardon. Ìfẹ́ ló bá dé.
ìwà ni gbogbo ẹ̀ ìran kan yóò dáa fẹ́yìn mùsùlùmí aláàfíà tọrọ wáyé a sì ní ìwò yín ràn ìjà yín là ń jà a ní ìwò yín ràn bá pè àlókọ bọ̀dà smoila ẹ dáràn lọ́wọ́ mi ẹ gbé lọ́wọ́ mi o bọ̀dà smoila tẹ́ ń wò mí ẹ gbé lọ́wọ́ mi ẹ̀yin àti yẹn á dọ̀rẹ́ lásìlásì ni ọ̀rẹ́ la ó máa ṣe àwọn òbó yẹn kan jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn ṣùgbọ́n pé ká mọ́ sóòótọ́ dédé ẹ̀sìn program tó ń ṣe yìí tó bá mú tẹ̀sìn mọ́ àwa náà mọ̀ mentality Nàìjíríà nìyẹn ó ti dàfí ẹ̀yìn tẹ̀gún fi sọ lọ́dọ̀ tiwa mentality Nàìjíríà nìyẹn má sọ̀rọ̀ dédé ẹ̀sìn o wọ́n máa hẹ́ tí ẹ o wọ́n máa ṣe o ìwà ṣe ojú mi jọ èèyàn tí ó mọ̀ yọ òótọ́ sọ á sọ ó bá ṣe rí ni ẹ wí á sọ ti kìrìsìtẹ́nì á sọ ti mùsùlùmí á sọ tó níṣẹ̀ṣe gbówó ala ní lọ́wọ́ tá a di ẹ̀rú ìbàrọ̀ yìí náà ní o ìbá kanjọ́ abẹ́ ń kó àbọ̀ lẹ́sẹ̀ wá fi mí joyè àwòdì tí mo lè ní tí mo nílé ìgbàdí ẹ̀ Olúwa adúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run adúpẹ́ wa yìn lógo ọpẹ́ ni fún Ọlọ́run alhamdulillahi rabbil alamin maliki amude yakana staim idina suratal mustaqim bí tí mo wọ́n mọ̀dé náà nù ẹ̀ràn lọ́wọ́ mọ́mí alájà Solomon alájà Riscott ẹ̀ràn lọ́wọ́ o ó dá ìbàròyìn náà ní ìbàgbé wọn débẹ̀ yìí ní ọjọ́ Jímọ̀ olóyin o gbogbo mùsùlùmí káàkiri àgbáyé akíyìn wa gẹ̀yìn o gbogbo mùsùlùmí alálàáfíà kì í sáwọn ẹlẹ́kọ̀ọ́ òde o àwọn ní wáàsí ìsọnù wáàsí ìfòrọ̀dẹ́n wáàsí ìfọ̀pàpọ̀ ọ̀lọ̀pọ̀ọ̀rọ̀ tẹ́bọ̀ níkùn èèyàn ló ń wo ṣẹ̀sìn mọ̀mọ́ mi kan sọnù kọ́mẹ́sẹ̀sìn ẹ̀ẹ́bà nu kọ́mẹ́sẹ̀sìn àbúrò àwọn gbọ́ àwọn létí níwájú mọ̀mọ́ àwọn nígbà táwọn láwọn ò ṣe mùsùlùmí mọ́ wọ́n sì yà wọ́n fọ̀tí àbúrò gbá ìgbọ̀n létí torí ẹ̀sìn kí ló dé àní gbá o lẹ́ Yorùbá o ẹlẹ́ni gbà wágùn ní gbà ibà ní gbà yín náà rí o ibà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run afọpẹ́ fọ́lọ́run lọ́kàn àti lóhun wa àkọrin bàbá àrà mi lọ́jọ́ mi á fi rántí wọn. Ọ̀dà èmi náà ń pè ní ibà rìn kínìkínì tí kúmí àti kúrin kínìkínì ibà thank God it's Friday ibà ìbọ̀bọ̀ yíbọ̀ ibà kà síwájú èmi náà ní ibà bọ́bí èmi náà ní ọkọ ẹlẹ́à èmi ọ̀gá nù ẹ̀mí sí ẹlẹ́à bá ti ń tọ́mọ lọ́wọ́ bẹ́ta wọ́n mọ́ dùn kìíní ni wọ́n ti bẹ́ẹ̀ mú ẹlẹ́à gbẹ̀ kò sí àti tọ́mọ mi yá mọ́ ṣe fàájì mi lọ mò ń rè ṣe fíjì lóríṣiríṣi èmi náà mo yá ṣọ́ọ̀ṣì mò ń rè ṣe fíjì bó ṣe wù mí ẹbí náà ló ń pè ní bá kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀jọ̀ mọ́bọ̀n sẹ́ǹdì ìròyìn fógànà mọ́mọ́ ṣe o mọ́bọ̀n gbé mọ́bọ̀n gáníṣì ẹ̀ mọ́bọ̀n pákéjì ẹ̀ o bó o bá ti wá ṣe mistake ẹ̀ padà síbi tó ti ṣe mistake kó wá bẹ̀bẹ̀ kó wá tọrọ àforíjì wípé ó ṣe mistake ni o má jẹ́ kí sọ́rí kó skàsì lẹ́nu rẹ o má jẹ́ ó jìnà sí ẹnu rẹ o bó o bá sì sọ sọ́rí mọ́ sọ lórí ahọ́n nìkan jẹ́ ó dé odò kódó ikùn jẹ́ ó dé sàlẹ̀ jẹ́ ó dé ọkàn rẹ ni mo fẹ́ sọ mọ́kàn sọ sọ́rí tí ó tún fàjà mí o ó sọ sọ́rí tán ó wà mọ́ sọ ẹniyàn pé dá mo kàn fi sọ́rí yẹn tí wọ́n síwájú ni mọ́ sí bẹ́ẹ̀ ó dá èmi náà ló ń pè ní ibà mọ́nà tán ọba ti rẹ̀ tí ò nàtàn fún ọ ní oṣù mọ́ wàá sáláì nàtàn fún ẹni tó bá nàtàn fún ọ kò jù bá náà lọ ṣùgbọ́n tó bá ti kófìrẹ́ tí ò nàtàn fún ọ gbálẹ́sí mọ́ nàtàn kọ́ ọmọ bá gbálẹ́sí mọ́ níyà èmi náà ni mò ń jẹ́ ibà kanjú abẹ́ǹkò ibà gbé wọn débẹ̀ ibà sí lálàyé èmi náà ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni àlẹ́jẹ́lì àwọn rìpọ̀tẹ́lì ní àwọn òbá tèèyàn kan jẹ́ o bẹ́ẹ̀ náà ni àbàyàn ló kọjá a fi ń tún ìwà ara wa ṣe a fi ń pàkíyèsí ara wa sí ọ̀nà òtítọ́ àti ọ̀nà òdodo ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn òun là ń fi ròyìn pàkíyèsí ara wa sí o bẹ́ẹ̀ náà lẹ lè pè mí ní ibà ọ̀pàpà parada níbi tí àyà ti ń parada tó ń dọ̀gá rẹ̀ parada ò dá àyà nú abala comment section abẹ́lẹ̀ olólùfẹ́ wọn náà ni mò ń jẹ́ ìbọn ọ̀pá kọ́kọ́ àwọn òpékè ọkọ̀ àwọn sweet 16 ẹ tún lè pè mí ní ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn èmi náà ní ibà yọ̀ mí kún ibà mólúdùn iná rẹ o ibà kéde fún Yorùbá nation Oòduà nation káfàtà ó dá o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi lónìí o lọ́jọ́ Jímọ̀ olóyin ẹ̀mí wọ́n sì púpọ̀ ìlàyé o sáwẹ̀ ń lọ àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àwọn oníṣẹ̀ṣe nìkan ni wọ́n ìgbà àwẹ̀ gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe ó ti dàfẹ́ yìí ti kún fi sọ ayé ojúlójú fèrèsé ni ẹjẹ́ àmọ́ ẹgbẹ́nu ọ̀nà wọlé àmọ́ kẹlẹ̀kùn báyìí torí wọ́n ní fìrìgbọ̀n sílẹ̀kùn ẹni kọ́kọ́rọ́ ní sí Ọlọ́run sì ti mú kọ́kọ́rọ́ lé alọ́wọ́ òun ni atọ́nà wa òun ni aṣíwájú ogun wa kẹ́yìn ogun òun ni arí lọ́tún arí lọ́sì ó yípo ó ṣùgbà yìwàká Ọlọ́run
àdúpẹ́ ṣé o torí májẹ̀mọ́ ayọ̀ tẹ́ bá wa dáńdílé aláyọ̀ yìí kò ní dìbànújẹ́ máa lọ́wọ́ o ẹ já wa mú kọ̀ọ̀kan ìjẹ̀jà kò rí ìròyìn bọ́sọ̀ bí tá ń lọ ajúwéjúwé ẹlẹ́ọ̀mọ́lé wa àyà náà ti fún mi sí eyín ọ̀gá mi alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jáde ọ̀dọ̀ NNPC ń jọba ẹni wípé kámà ti fẹ́ catch up pẹ̀lú Mele Kyari 210 trillion naira ẹ bá tún dán tí kanú àwọn senate wàdádà yóò sáfẹ́ jáwọ́ ń bẹ pé àfìgbà tó ń bá rí òpin kínní wọ́n sì ń fàágùn wọ́n ti wá láwọn máa arrest Mele Kyari nísìn tí ò bá wá mo ní ẹsẹ̀ ń sọ̀rọ̀ nígbà tẹ́yìn náà tẹ́ ń pè yẹn ń pè Báyọ̀ Ojúlárí ẹni tó ṣe gba ìjọba lọ́wọ́ rẹ̀ kò pẹ́ tó dé bó ti ẹ̀jẹ̀ pò náà ti wà ní company yẹn ti pẹ́ òun náà sì rè hierarchy ló wà ṣùgbọ́n ẹni tó ṣe àkóso gangan ló yẹ kẹ́ ẹ pé kẹ́ ẹ fòfin mú fẹ̀yìn gangan lẹ́fà owó àgọ́ sẹ́yìn wọ́n ti wá dún kúkú lajà mọ́ Mele Kyari ní ìsìnkú àwọn ògbèrú bẹ́ẹ̀ náà látún gbọ́ wọ́n ní nígbà tán máa fi yí orúkọ NNPC padà sí NNPC PLC ó ti ní PLC nínú nítorí àwọn èèyàn lè ra share wọ́n lè ṣe wọ́n ti dọ́gbọ́n privatize àwọn àmọ́ bóyá fúlì ní àbọ̀dọ́ àbí oní percentage privatization wọ́n ní 5 billion naira lẹ́fí sí ìdí orúkọ kẹ́ẹ̀kan sí ìdí orúkọ lásán sí NNPC àyà ló ní process ṣe 50 billion àbí 5 billion process ẹ̀ ló wá jẹ́ 5 billion naira à ń bọ̀ ń bẹ́ẹ̀ àáfún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bá a bá dé ìkórìtà ẹ̀ àgbèsì ilé tí bàbá ti wá kó ń bẹ̀ tán á wà yà lórí ọ̀rọ̀ Dangote wọ́n ní ìjà ti fẹ́ bẹ́ẹ̀lẹ̀ láàrin Dangote àtàwọn marketers wọ́n fẹ́ fìjà pẹ́ ta mú ní kí ló fà á kí ló ṣẹlẹ̀ wọ́n ní lórí price ní o wọ́n ní Dangote gbówólé price làwọn marketer bá pariwo wípé kò tí ì tó bẹ́ẹ̀ ọ̀bùn rìkú ọkọ̀ ti ràn mọ́ torí ogun ìránù torí páwọn kan ń forecast owó epo wọ́n ní kò tí ì wọ́n láti source kí ló dé tí Dangote gbówó epo sókè láti àwọn táwọn import wọlé gan landing cost àwọn sì ń rí epo import wọlé bó ṣe ń jagun tó pé kí Dangote náà bá dán lóhun ló ti ẹ̀ dá bí ó ṣe rí nílé ayé yìí torí ẹ̀ lọ́lọ́run ṣe dá gbogbo ẹ̀ lọ́tún lósì word and opposite ó dá mọ́lẹ̀ ó dá òkùnkùn kán lè mọ́ fi regulate ara wọn ni tó bá jẹ́ ìmọ́lẹ̀ nìkan ló dá ẹ mọ̀ pé bí ojú ìgan ojú tààrí tó bá wo iná jù ó máa affect ẹ̀ torí ẹ̀ ló ṣe dá ọjọ́ àti òru ẹ máa fọjọ́ ṣiṣẹ́ ẹ máa fi òru sùn nígbà téèyàn bá la gbogbo ojú lẹ̀ ní gbogbo ọjọ́ ó tún dòru náà tó tún lajú lẹ̀ gàngàdà tó sùn ìtumọ̀ bí ìgbà tí ìmọ́lẹ̀ kan wà ní gbogbo ayé throughout ni bí ìgbà tí ìmọ́lẹ̀ kan yẹn kan rajú lẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ so ó dá ọkùnrin ó dá obìnrin ó dá omi ó dá iná kó jẹ́ iná nìkan ló dá láìsómi tàbí kó dá omi nìkan náà ẹ wá gbogbo òtútù ń bí ó dá òtútù ó dá ooru òun ló dífà wípé competition wà tẹ́ ẹ bá rí táwọn politician ń pariwo wípé wọ́n fẹ́ sọ Nàìjíríà di one political system kò dáa tó èèyàn kan láti wà tí wọ́n mọ̀ checkmate check and balances náà pé ó check ẹ̀ láti balance ẹ̀ ibà màámi ṣé mo get ẹ̀ ó dáa nítorí ẹ̀ ká ní kò sí àwọn míì ní tó yẹ pé Dangote nìkan ló wà yóò kàn mọ́ gbé ìmọ̀ra ni wọ́n ti pariwo rẹ̀ síta àbọ̀nbẹ́ àtú ọba ti jiná àtú tú mọ́ìmọ́ yẹn wò tú ọ̀lẹ̀ yẹn wò bóyá ó ti jiná bá a sì túnú lónìí bá a bá ti wá kó ń bẹ́ tán bá a bá ti kó ń bẹ́ á fún lọ́pdẹ̀tì lórí ẹ̀hán tán rè pààyàn ní owó dé onírin lọ́jọ́ sí CP Èkó yẹn Commissioner for Police wọ́n náà ti lé gbogbo àwọn mẹ́rin yẹn dànù náà ọmọ Nàìjíríà bá fi gbé ta wípé ṣé lílé nìkan ló yẹ ká lé wọn ni àwọn èèyàn ó dáràn wọ́n fi ìbọn dáràn gẹ́gẹ́ wọ́n nú aṣọ ọlọ́pàá ẹ̀rọ alẹ́ ti lé wọn ìdájọ́ ńkọ́ bóyá wà prosecute wọn bóyá wọn lè prosecute wọn à ń bọ̀ ń bẹ̀ àgbèsì ilé tí bàbá ti wá kó ń bẹ̀ tán á tún fún yín lọ́pdẹ́tì lórí ọ̀rọ̀ ti Iran ariwo tá a pa lánàá tí Kẹ́mi palẹ̀ Starmer lórí Starmer wọn ti gbégbèsè wọn lòun náà ti bẹ̀rẹ̀ sí sẹ́ǹdì nǹkan ogun òun náà ti gbégbèsè ní ìsìn wọn ní odidi 4 Typhoon jet ní UK sẹ́ǹdì báyìí sí Qatar wọn fẹ́ gbèjà àwọn tàwọn náà mo ní ó ti ẹ̀ dà bẹ́ẹ̀ àmọ́ mi á fún yín lọ́pdẹ́tì wọ́n bá ti wá kó ń bẹ̀ tán àdè Kano níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ti fún igbákejì gómìnà wọ́n ti fún ní letter notice of impeachment wọ́n fẹ́ impeach ẹ̀mú ni àtọ́bá máa impeach èèyàn gómìnà gan ló yẹ kán impeach ó dẹ̀ máa kan igbákejì náà wọ́n ní sẹ́mi ọ̀ràn ti politics Kano ni wọ́n ní kò fi gbogbo ara yàtọ̀ sí ti Rivers
bó ṣe ń gbóná girigiri ní Rivers wọ́n ní rògbòdìyàn yẹn ó jọra wọn ti Rivers kàn jẹ́gbọ̀n ni òun léwájú eléyìí ló tẹ̀lé ti Kano nígbà tí yẹn ò ti bá wọn defect sínú ẹgbẹ́ APC wọ́n sì fẹ́ lè dànù wọn ni. Ó dà àwọn bọ̀ mẹ́ o ti Kwakwansosi lélẹ́yìí tí Kwakwansosi ní gbákejì gómìnà àwọn sì ti defect àwọn gómìnà gangan àtàwọn asọ̀mọ̀gbé rẹ̀ wọ́n ti defect kúrò ní ẹgbẹ́ Kwakwanso. À ń bọ̀ mbẹ́ a kàn rọra yẹ̀ lójú wò ni o a ní pẹ́ lórí ẹ̀ rárá bàbá ti wá kó ń bẹ́ tán tó ká tó wá kó ń bẹ́ a wà yà ní Benue náà torí wọ́n ní ara òrokùn ara òradìyẹ ń bẹ̀ náà rántí gómìnà alias Reverend tí wọ́n fi gbàkànbọ̀ kan nù òun àti ẹni tí wọ́n jọ fi gbàgbàgà tán ní èmi ni leader APC ní state level ìwọ kọ́ ni leader SGF àkúmẹ̀ òun àti ẹ̀ gẹ́gẹ́ bí Wike àti Fubara bó ṣe rí náà nù òun àti ẹ̀ náà jọ ń fà báyìí wọ́n náà tún wọ́n ní APC State Congress àkúmẹ̀ àti government allied factions produce 2 rival chairmen mo láàfin wọn pa ọ̀rẹ́dẹ́ àwọn náà ṣẹ́ẹ̀sì mọ̀ wípé Sówùmí sọ lánàá bọ̀dà Délé Mọ̀mọ́dù náà sọ wọ́n ní APC máa tó implode àwọn tó wà ní ẹgbẹ́ APC tẹ́lẹ̀ rí náà ń jà náà wọ́n fẹ́ súnmọ́ra wọn súnsẹ̀gbẹ̀ jẹ́ ráyè ìjókòó ìwọ ló lórí èmi kọ́ ni ìwọ ni ìwọ ni ìwọ kọ́ èmi ni ìwọ kọ́ òun rèé láàrin àwọn mẹ́mbà gangan àwọn tó wá sẹ̀ join wọn nǹkan ipò wo náà fẹ́ fún ọ nú ẹgbẹ́ ó dà ń bọ̀ ń bẹ̀ àgbẹ̀yìn débẹ̀ ọ̀rọ̀ tí àwọn ADC sọ lánàá ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. eléyìí wà mú àyà lọ́dọ̀ Yéṣùfù Àìṣà torí látìgbà tí wọ́n ti fẹ̀sùn kan ẹgbẹ́ ADC ẹ̀sìn mọ̀gbọ́n náà tẹ̀lé Peter Obi lọ sínú ẹgbẹ́ ADC ni tán ti fẹ̀sùn kàn wọ́n wípé orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ojú olójú lẹ̀ ń papọ̀ bó láṣẹ dé orí digital platform yìí tẹ̀ tí ń ṣe registration tá a mọ̀ rí Mike Tyson tí ó sì mọ̀ jẹ́ orúkọ Muhammadu kan ní Nàìjíríà ẹ̀dẹ̀lẹ̀ sí fingerprint fún ẹ sí gbogbo ẹ̀ fún ọ bó láti mọ́ rí Obama lára àwọn ọmọ ẹgbẹ́ yín bó ló ṣe jẹ́ Yéṣùfù Àìṣà olóòfẹ́ sọ̀rọ̀ lé lórí ó sọ àwọn nǹkan míì náà ó pẹ́ta àti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ à ń gbé bọ̀ lónìí náà ni kò ní dọ́là ní ìríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ní pápá àpẹjẹ àtẹ̀wájú náà abala àfipàkà Abala Sanawole ó dánú Abala Sanawole ẹjẹ́ àyà fọ́tò wa o ẹ ṣe pọ̀ ẹ ṣe wẹ̀ẹ́dẹ̀ ẹ ṣe wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ ẹ ṣe no to Sharia law in Yoruba land. Kásílẹ̀ kan sí. No to Sharia law in Yoruba land. Kò jù bá náà lọ. Àfi kwaka ó yí àwọn alálàáfíà náà sí. Wọ́n sí wọ́n tó yeye dáadáa. Alákọ̀ọ́kọ́ náà abala àfipàká wa tó ní ẹjẹ́ fún yín update lórí ti dishonorable wọ́n ti yọ honorable kúrò níwájú orúkọ rẹ̀ tó ná ìyàwó rẹ̀ tó fún gbàjú ìgbàmú lánàá wọ́n ní wọ́n ti suspend díẹ̀ nílé ìgbìmọ̀ asòfin Rivers mo ló dáa ó wá ó kọjá suspension nìkan kan prosecute ẹ̀ wọ́n ní the Cross River State House of Assembly has suspended the member representing Obubra 1 State Constituency Dixon Agbo indefinitely over alleged domestic assault. Indefinitely. The decision followed a motion moved by Davis Etta and second àwọn yòókù ti rí mọ́ bẹ ìyàwó wọn báyìí wọ́n ti rí mọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí ìyàwó wọn pé jọ mọ́ sọ̀rọ̀ síta o mọ́ sí o wọ́n ẹranko. Wọ́n ní ìgbésẹ̀ yìí ó wá látara ìkànnù wọn tó mú fún motion Davis Etta tí Francis Bassey Asukọ mi ò mọ Francis Bassey Asukọ ìṣá tó wọ́n ṣe voice over. Wọ́n ní òun ló second motion ìyẹn ní àná òde yìí pápápá náà pé plenary. Moving the motion, Etta condemned the alleged violent conduct involving Agbo, describing it as behavior unbecoming of a lawmaker and contrary to the ethical standards expected of members of the legislative arm. Pé kò sọ̀rọ̀ lórí ẹ̀ kó má wulẹ̀ wá rojọ́ àwọn òní fún tàǹsì àti wá rojọ́ àwọn ti rẹ́rì. Mo ní kán sì prosecute ẹ̀ ló kù báyìí ò kán mọ̀ wòran. Ẹjẹ́ àpọ̀mọ́ ẹjẹ́ dé ọ̀dọ̀ gómìnà wọn ní Kwara níbi tí ó ti gbé ẹnu sí máìkì ó ní opposition has collapsed due to Tinubu's good governance pé Tinubu ń ṣe dáadáa gómìnà Abdulrazak ló sọ bẹ́ẹ̀ ẹjẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ ká tó gbọ́n táwọn èèyàn sọ lé. In terms of opposition, yes, they'll make their politics. They will pitch to the people. But you have seen that since we came in, Kwara has taken a new turn, a turn for the better.
So that's why I don't know what the position we campaign on. Is it about infrastructure? We've done exceedingly well. Is it about healthcare? We've done exceedingly well. Is it about education? We've done exceedingly well. National and State Assembly, we have about 6 gubernatorial aspirants. They will come, most of them are all in here, and to join the process of moving forward. And it shall be healthy competition. And those that want to move forward and those that will get it, it's not about somebody anointing anybody. God will anoint whoever will succeed us in Kwara State. Ó náà lẹ ti gbọ́ ń tó sọ yẹn oṣù báwọn èèyàn wọ́n fún ní gbàásùgbòsù wípé ó ṣe ní mọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀sọ́ wọn ní kì í ṣe inú Kwara State House náà gbé wọn l'Àbújá náà gbé wọn ló súnmọ́ra wọn ẹfẹ́ ní ẹlẹ́ni inú Nàìjíríà náà ní Kwara wà inú Nàìjíríà l'Àbújá wà. Súnmọ́ èèyàn wá ń sọ fún wọn ní kórè mójútó state ẹ̀ kó gbárùkù kó gbájúmọ́ state ẹ̀ pàápàá jùlọ pẹ̀lú insecurity pé kò yẹ kí ó ti lójú oorun o débi wípé yóò wà máa sọ pé kí ni èsì ohun tó lè tọ́ka sí bí security nílùú ẹ̀ ẹ̀yin ọmọ Kwara ó dáa o gómìnà yín ti sọ bẹ́ẹ̀ o campaign ti dé wọn rojúráyè ìṣèjọba ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní rojúráyè ìṣèjọba mọ́ ní ìsìn politics náà fẹ́ ṣe governance wọn àgbètì sẹ́gbẹ̀ẹ́ kan ni ọdún tí ń bọ̀ sí ní oṣù gbọ́n wọ́n mọ̀ múra alẹ̀ bàbá fi wọnú oṣù karùn-ún sóṣù kẹfà ní ìsìn ẹ̀ rí wípé campaign ó bẹ̀rẹ̀ ní pẹrẹwu ariwo lọ́tún lọ́sì lẹ́mọ̀ gbọ́ ẹjá tẹ̀síwájú ẹjá adé ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá tuntun níbi tá a ti ń gbọ́ tán sọ wípé mo rí àwòrán kan lánàá níbi tí Frank ń bá àwọn ọmọ Ìgbò tán ń pariwo wípé Frank kí báyìí ló yẹ kó wà lórí oyè yẹn mo rí ibi tó ti ń bẹ́rí fún IG báyìí ń bẹ́rí fún sí ẹni tó jẹ́ junior rẹ̀ tẹ́lẹ̀ Ọlọ́run ṣàánú o kọ́lọ́run jọ̀ọ́ o kó dá wa náà kọjá àwọn ọ̀tá wa èmi ò lọ́ta ní ẹ́ o ṣùgbọ́n mo rí tíbi tí ọ̀gá ti ń bẹ́rí fún ẹni tó jọmọ ṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ tó jọmọ lẹ́yìn rẹ̀ tẹ́lẹ̀ tó senior rather at least by rank gbogbo bó ṣe ọ̀nà tó fi senior ẹ̀kọ́ là ń sọ ní ìsinyìí o ṣùgbọ́n ó ṣàbójú rere pàdé ṣùgbọ́n di súnà tí wàá bá ojú rere tó ga ju ojú rere tiẹ̀ lọ pàdé báyìí wọ́n á ń bẹ́rí fún ó ní kó rìtáyà ṣàdédé lágbọ́n wọn ni yóò rìtáyà orúkọ ẹ̀ wà lára àwọn list tó máa rìtáyà mo ló dá bẹ́ẹ̀ o torí kò ní dénú rẹ̀ o wọ́n ní Deputy Inspector General of Police Frank Mba alongside several other senior officers will be retiring from the Nigerian Police Force following recent changes in the leadership of the force. Power is transient. Gbogbo agbára tí gbogbo wọn máa ń lò tẹ́lẹ̀ báyìí àfi wọ̀rọ̀ nǹkan tán wọ́n gbé agbára lẹ̀ náà ló wà mọ́ wojú alágbára láti gbé gbèsè báyìí àwọn tó ń wojú tẹ́lẹ̀. This is just as 7 assistant Inspector General of Police have been slated for promotion for the rank of Deputy Inspector General. Wọ́n ti gbapò wọ́n ti dúró. The exit of Mba and other DIGs follow the exit of the former Inspector General of Police Kayode Egbetokun and the confirmation of Tunji Disu as the new Inspector General. Bẹ́ẹ̀ bó náà ṣe ń ṣe àwọn paramilitary bẹ́ẹ̀ yẹn náà bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní iléeṣẹ́ ológun náà. Bí ìgbà tí ọba bá kú ń gbà yẹn tán ń sin àwọn ọmọ náà máa sin mọ́ ọba ń gbà yẹn náà àwọn abọ́bakú Ẹgbẹ́tókun náà yọ lóyè ẹ̀wù àdúrà àwọn èèyàn tó fẹ́ bá lọ tọ́jú fẹ́ rí tàyà pé ẹ ti jọ lùgbà ọ̀gá ilé ayé kéèyàn mọ́ kọ́gbọ́n o ṣùgbọ́n sáwọn olórí ìkọ́gbọ́n ẹ wo ọ̀nọ́rẹ́bù tí tó sọ́ra rẹ̀ dídì sọ̀nọ́rẹ́bù tí ń gbàgbós ilé ọlá níyọnu ilé alágbára ó níyọnu ẹjẹ́ àtẹ̀síwájú jáde ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ẹjẹ́ wá dé kò níbi tí wọ́n ti ń bá àwọn ẹgbẹ́ APC kẹ́dùn mo ní kí ló ṣe wọ́n o wọ́n ní kan nù esco wọn ló fòsànlẹ̀ tó kú wọ́n ní ó sì wà lára àwọn tán dárúkọ tán fẹ́ inaugurate the newly elected assistant publicity secretary of the All Progressive Congress in Lagos State Yesiro Karamo is dead. Newly elected assistant publicity secretary. Wọ́n ní ó kàn dédé fòsànlẹ̀ òkú ni o. His death comes hours before his inauguration alongside other ESCOs scheduled to hold the Lagos APC secretariat today. Ìyẹn lánàá àná Thursday ló yẹ kán sí. Òkú ìwọ̀nba wákàtí péréte ló kú o. The Lagos APC confirmed Yesiro's death in statement. Wọ́n ní the Lagos State Chapter of All Progressive Congress APC received with profound shock and deep sorrow the news of the sudden demise of our newly elected Assistant Publicity Secretary, Karamo Yesiro. Passing is painful and tragic.
ẹ tún fi kọ́ ẹ jẹ́ fi kọ́gbọ́n ọlọ́pàá wọn ní ìsìn ẹni tí ó gbapò ní ìsìn inú rẹ̀ ó mọ̀ dùn ní pé bí tẹnìkan bàbá jẹ tẹnìkan ò lè dá ẹni tó ti múra tí nǹkan ò ṣe àwọn olórí yóò sì ní fi kọ́gbọ́n wọn ò ní fi kọ́gbọ́n ọlọ́run nìkan ní ìkú wọn ò ní fi kọ́gbọ́n. ẹ jẹ́ á tẹ̀síwájú jàre ẹ jẹ́ á wá fún yín ní àbájáde ètò result investigation research tí wọ́n ṣe lórí ẹ̀rọ ọlọ́ta o ẹ̀rọ ọlọ́ta táwa gbọ́njú bá tàmọ́ ní wá lọ ata ìwá o wọ́n ní wò dáadáa o tí wọ́n bá ti kọ́kọ́ lọ ẹ̀wà tí wọ́n bá ti fi lo ẹ̀wà mọ́jẹ̀ kan fi lọ ata fún mi ọmọ mi wọ́n wọ̀nù wá gbà náà mọ́jẹ̀ kan fi lọ ata fún mi o tó bá ti rí béèrè lọ́wọ́ wọn ṣé wọ́n ṣẹ̀ fi lọ ẹ̀wà tán ni nígbà òyà làwọn ẹlẹ́rọ ọlọ́ta náà ní ẹ̀rọ ọlọ́ta 2 3 ọ̀tọ̀ nílé tí ó lọ ẹ̀gúsí ọ̀tọ̀ nílé tí ó lọ ẹ̀wà ọ̀tọ̀ nílé tí ó lọ́ta nígbà tó bá wá lọ lọ́ta tó ń gbóòórùn àkàrà òórùn ẹ̀wà nínú ata tó lọ tàbí tó ń gbóòórùn ẹ̀gúsí bí i ṣe bẹ́ẹ̀ bá jẹ̀gúsí ńlẹ̀ yín ń kọ́ ọbẹ̀ aláta ló fẹ́ ṣe òmóòyò òǹgbóòórùn ẹ̀gúsí ń bẹ̀ ẹ sì mọ̀ pé ẹ̀rọ ọlọ́ta yẹn àwọn gọ̀dọ̀gbọ̀ kan wọ́n máa ń kí sínú kinní pọ́npọ́ tó àwa náà lọ́ta rí tá a tú palẹ̀ àwa máa ń tú gbogbo ìpalẹ̀ a máa ń fọ́ ni ṣùgbọ́n tójú bá ń ro kò lè ṣiṣẹ́ yẹn dé iṣẹ́ ìdọ̀tí yóò mọ̀ pìyànkè nítorí níbi ẹ̀yìn náà báyìí níbi tí bẹ́ẹ̀ ti máa ń róòlù omi kan máa ń sàn jáde báyìí tí máa ń dọ̀tí even gan omi tó ti dípẹ̀tà nígbà míì tán bá san ẹ̀rọ fún yín kan tó lọ́ta ẹ mọ̀ rí tí ó mọ̀ kan báyìí ẹ tí ì lọlé alẹ́ ti gbàgbé kíní ìdọ̀tí tí máa ń kan báyìí tí wọ́n fọwọ́ la báyìí tá mọ̀ fọwọ́ sàn dànù tí ó mọ̀ kan dúdúdúdú grease torí wọ́n máa ń fi grease síbì kan nínú kíní pọ́npọ́ orí ẹ̀yẹn tí kìíní ẹ̀ bá ti wá ń rò àti jẹjẹkújẹ sẹ́yìn àti jẹjẹkújẹ torí ẹ̀ eléyìí tán máa ń fọwọ́ lọ máa ń dùn lọ òkúta náà máa ń yìnrìn o olójú ọlọ òkúta náà máa ń yìnrìn sí yẹn o ó ní kan tí mọ́ mi rà wà lẹ́gbà kan tí yẹn ó bẹ́ẹ̀ bá fi lọ kìíní báyìí ẹ̀ mọ̀ jẹ òkúta nù rẹ̀ ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá sì jẹ òkúta ẹ̀ wọ́n ní bí pẹpẹ ẹ bá jẹ òkúta ó ní fíìmù bẹ́ẹ̀ máa ń jẹ yanrìn díẹ̀díẹ̀ yẹ̀pẹ̀ díẹ̀díẹ̀ yanrìn náà lè yàn ìyún ó sì wà ẹ̀dí ẹ̀rọ tí ń ga àmọ̀ gan wà ó lóyún àmọ̀ kan tó máa ń jẹ lóríṣiríṣi ṣùgbọ́n ṣé ẹ rí yàtọ̀ sí gírísì inú ẹ̀rọ ọlọ́ta irin tán fi ṣe ìmọ̀ dípẹ̀tà èyí tí ò dípẹ̀tà náà tán máa ń fojú torí omi náà fi ń fọ́ omi àti irin ó máa ń rọ̀stì ni bẹ́ẹ̀ ni ó sì ní kíní ọlọ méjì tán máa ń pàdé ara wọn báyìí tán máa ń rí ṣàkàṣàkà wọn máa ń lọ ní ọwọ́ ẹ lọ ọta yìí ẹ lọ torí ó ti kú bí ìgbà kíní téèyàn fi máa gẹrun kíní bábí kíní blade ẹnu ẹ wọ́n máa ń sápìn yẹn náà ọjọ́ tó bá kọ́kọ́ sápìn ẹ̀ dé báyìí tó bá ti kọ́kọ́ gbé sí báyìí yóò máa dún krakrakrakra yóò kọ́kọ́ lọ gbogbo àwọn kíní tó ṣáàpù yẹn tó bá ti wá regulate ẹ̀ yóò ṣẹ̀ wá máa lọ ata dáadáa fún un ṣùgbọ́n wọ́n ní à ń jẹ irin à ń jẹ mọ́ sáwọn yẹn sì ń lo ẹ̀rọ ọlọ́ta Nàìjíríà ẹni kí ni wọ́n fẹ́ lò wọ́n ní kíní yẹn ń ba ẹ̀tì jẹ́ o wọ́n ti ṣe iṣẹ́ ìwádìí o wọ́n ní ó ń ba ẹ̀dọ̀ jẹ́ o wọ́n ní gbogbo àwọn kíní yẹn lọ ń ṣẹ́tù sínú ni o kò sí bí Ọlọ́run ò dá inú yìí láti lọ àwa náà ní ẹ̀rọ ọlọ́ta nínú o tí ń lọ oúnjẹ Ọlọ́run ò dá láti lọ irin o yóò mọ̀ rè já ìfun ní oko àṣẹ rí kí irin kékeré tí báyìí tó bá dàpọ̀ mẹ́jẹ èèyàn tó dàpọ̀ mọ́ fún ó ba ewu dé o torí gbogbo oúnjẹ tá à ń jẹ yìí wọ́n máa ń separate ara wọn ní èyí tí ó lọ inú èyí tó jó lómi tí ó gba inú kíndìnrín kọjá tí ó fi tá ẹ̀ bí ìgbà téèyàn bá ń jọ àjọ ó dáa ká mọ̀ gbéra wa débẹ̀ mú tiẹ̀ láìkẹ́ àwọn tó ṣe rìsáàjì bí ìgbà téèyàn bá ó dáa ká mọ̀ bí inú ìbí ẹ̀yà ara wa ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ ni tó ń jẹ tó yẹ pé ásìdì inú náà ni ó lọ kò sí kíní kò sí ọta àlọ́ta nínú wa o ṣùgbọ́n ẹ mọ̀ pé ìwé náà wà lára kíní ìwé tó máa ń lókùúta tó máa ń gbogbo téèyàn bá jẹ tó bá lókùúta inú ìwé yẹn ni máa ń lọ so ẹ jọ̀ọ́ jẹ́ ká ṣọ́ra wa pátápẹ́rẹ́ ìjáre ra blender tó jẹ́ electric ìyẹn bọ́ ṣe kì í ṣe irin ló ń lọ irin kan ṣoṣo ni blender máa ń ní ṣùgbọ́n technology tán fi ṣe ọmọ róòlù tó yẹ pé á lọ ogun ẹ̀kún náà òun ò ní lọ mọ́rin òun fúnra rẹ̀ blade ni nígbà tí èèyàn bá ń gẹrun ni so blade ni tó sì package ẹ̀ tó yẹ pé yóò máa lọ kíní ẹ̀ fúnra rẹ̀ ṣùgbọ́n ẹ̀rọ ọlọ́ta tá à ń lò yẹn tẹ́ ẹ lọ máa sanwó fún nígbà tí èèyàn rí ń sanwó fún ó rè ń fowó ra ìsàn ni o èmi ò sọ pé káwọn ẹlọ́rọ̀ mi ò bá ṣe ẹ̀yìn jẹ́ o
bí technology mi ìbá wà ṣùgbọ́n ẹja sòótọ́ ọ̀rọ̀ fúnra wa torí inú rẹ̀ ní ẹni tó ní ẹ̀rọ ọlọ́ta náà ti ń lọ ata tó fi ń jẹun nulé àtàwọn tó wá ń sanwó wá lọ. Pàápàá jùlọ wọ́n ní àwọn irin tó ti dí pẹ̀tà ẹ tún wá wo ti grease tó máa fi ṣiṣẹ́ èèyàn lè mú láìṣe epo pupa ní ẹ̀wá lè mọ́ la grease gíní grease kan báyìí tó wọ́n kí pọ̀kọ̀tọ̀pọ̀tọ̀ wọ́n náà máa fi sórí kíní yẹn orí bọ́rìsì nínú kíní yẹn yóò sì máa yìnrìn ní bómi ṣe ń kàn ní ọmọ pò mọ́ ata ní ọmọ pò mọ́ kíní tẹ̀ ń lọ. ẹ jẹ́ àwọn náà mí o ẹni wọn fẹ́ yín náà lẹ́sẹ̀ lo blender ẹ lọ ra tán lọ́wọ́ ó ní nǹkan tá a máa ń lò nígbà náà ń dá wa skul ọlọ́wọ́ báyìí ni wọ́n sẹ̀ sí nígbà náà ni ọlọ́wọ́ kìíní báyìí tàbí kẹ́ ẹ kúkú pàkejá padà sídìí kò sẹ́ni tí ó tó fẹ́ padà sídìí rẹ̀ mọ́ ká mọ́ lọ ṣé yóò wá lọ ògì ní ọlọ lóòótọ́ ni ilé ìlágbára o ẹja ẹ ti ṣàṣe kókó ẹ ti ṣe kókó ẹja wọ́gbọ́n mi ń ta sí mi ò bọ́yọ̀ ẹ̀yìn ẹlẹ́rọ ọmọ mọ̀ pé ẹ̀yìn náà ní kíní ẹni association mi ò bọ́jà yín jẹ́ o ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wá nǹkan ṣe sórí ọ̀rọ̀ yìí ẹ wá nǹkan ṣe sí ó yẹ kí new technology ti wà náà yes lórí ẹ̀rọ yẹn especially ó yẹ kí new technology ti wà káti ẹ̀ wà rí àbí AI lè wọn lọ́ta fún ó yẹ kí new technology ti wà lórí ẹ̀rọ lọ́ta yẹn kí lẹ lérò kò sí ọgbọ́n téèyàn lè dá sí odò ọ̀yẹ́ ó yẹ kí ní wọn ti wà kò sọ ọgbọ́n téèyàn lè ta sí mi ò tiẹ̀ rí nínú ìbò ẹ̀wọ̀n àwọn gbé ẹ̀rọ lọ́ta wọn lọ fẹ́ rìn lọ́ta ṣé ẹ̀ mọ́ lọ́ta ní US ilé aláta tẹ́tìrì mọ́ lọ́ta gbogbo tá à ń sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà rẹ̀ pé bẹ́ẹ̀ Nàìjíríà bá ní iná technology à improve bẹ́ẹ̀ Nàìjíríà bá ní iná àwọn iṣẹ́ kan wà tó jẹ́ wípé kì í ṣiṣẹ́ Nàìjíríà ló ti ṣiṣẹ́ imagine kéèyàn wá gbégbá kóun fẹ́ mọ́ ṣe fọkanáísà ń bí fọkanáísà bó táyà gan ti jò ní àfi tí ó bá jẹ́ pé bóyá ṣé táyà ti jò ní Nàìjíríà bí lèmi ti rí táyà tí ìjò láàrin ọdún kan tó tún lọ ṣe revision tí táyà ò ní jò tí ò ní nǹkan kan ògún Nàìjíríà ní ìdí àìmọye iṣẹ́ tán sì ń pọ́n lé tán association lórí rẹ̀ tẹ́yẹ́ pé ó ti wà obsolete ó dáa ní rí jù báyìí lọ ó ṣe kókó ẹja fọkàn sí o lórí ọ̀rọ̀ ẹja fọkàn sí a ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa ní pápá ẹja àtẹ̀wájú kárí ìbá ìyanu abala comment section abẹ́rẹ́ olólùfẹ́ wa yá jó wa débẹ̀ mọ́ bínú mo gba time lórí ọ̀rọ̀ ẹ̀rọ ọlọ́ta ẹ̀ ṣùgbọ́n bá ń bẹ̀ ní ìròyìn yẹn. Mo mà kí káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section mọ́ mi Josephine aláwìyé wọn ní obì àtàyè ẹlẹ́dàá yín yóò máa tó fún yín àti àwọn ẹbí àti gbogbo àwọn ẹbí ilé aláyọ̀ wa yà mí bá fi pàkà God bless you as always Oòduà nation no going back mọ́ mi yọ yẹ yín kò ní yẹ lẹ wọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu láti London wọ́n bá yín fi London sí bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnú yìí tèmi nìkan wọ́n ní OB tèmi nìkan àtàyà mi too precious ibà wẹ̀dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ gbogbo ọ̀rọ̀ ìlú yìí ó ti lọ́jú pọ̀ bí ẹsẹ̀ télọ̀ o àwọn télọ̀ obìnú o mo kí bàbá wa Ìgbòho fún iṣẹ́ ètò ìlú kò ní bàjẹ́ fún yín láíláí òmìnira Yorùbá tètè dé o wọ́n tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi kẹ́ ẹ̀ enjoy weekend yín fún mi o. Ìyàwó mi fún mi lọ́la Bello mọ́ mi dáadáa àdúrà ni wọ́n gbà fún mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wọn débẹ̀ ó bí ọkọ wa ẹ kí ẹlẹ́yà sálàáfíà ní bébí wa o mo ní ìfẹ́ májàsọ́lá tọkàntọkàn love you wọ́n tẹ love sí àti nǹkan panu. Mọ́ mi Mary Odùnú ìwọ́n ní kábíyèsí ó ṣé o ẹ̀mí mímọ́ ó ṣé o ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ògbàbẹ̀ ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Mọ́ mi Dorcas ìbà Ọlọ́run lókè ọ̀run adúpẹ́ pẹ́ òkun fún Ọlọ́run o bẹ́ẹ̀ náà ní ìbà ènìyàn. Mọ́ mi Ẹniọlá Fọláwíyọ akéèyàn jẹun tán kó mọ Fọlá san owó sórí iṣẹ́ tí mo orúkọ yín nìyẹn ó pọ̀ nìyẹn ó pọ̀ Ọlọ́run wọ́n tẹ́ láwùjọ àti nǹkan panu àyà ń rẹ́rìn ó ní kì í ṣe ìtumọ̀ orúkọ wọn ènìyàn ó ní ọlọ́lá ni wọ́n ìtumọ̀ ènìyàn wá ń jà sórúkọ lórúkọ bẹ́ẹ̀ náà ni báyìí òkè ńlá Adédọ̀tun wọ́n ní olùkùnmi Bobby ẹ kú ìgbìyànjú Àbàkẹ́ Ayé ò mọ̀ wípé ohun tí ó ń tán lọ́dún egúngún nígbà tí òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ń ṣe agbára lò nígbà yẹn ẹ jẹ́ kí akẹ́kọ̀ọ́ gidi nínú ìṣẹ̀lẹ̀ yìí nítorí aṣọ àjùlọ
eré tán ròde ìyàwó rí aṣọ àjùlọ eré tán ròde ìyàwó rí wọ́n tẹ̀síwájú wọn ní olùkùnmí bọ́ọ̀bì ọkọ ẹlẹ́yà tẹ́mù ọkọ wòlíì mùlátò yóyò ẹlẹ́yà tẹ́mù tẹ́mùbìsì tẹ́lẹ̀ àbá bínú ìwọ ló máa lékè gbogbo èrò aburú tí ẹnikẹ́ni bá ń gbà sí ẹ yálà ní gbangba tàbí ní kọ̀kọ̀ àṣẹ wà á. wọ́n ní ọ̀dẹ mọ́là yẹn kò ní ọpọlọ pípé rárá àbí wọ́n rán wọn wá ní ẹ̀sìn kírun pòfẹ́sọ̀ mọ̀ ní láàrin àwọn mọ́là. mọ́mi adésọlá ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o kò sófin nàìjíríà ní ẹ̀wọ̀n ló yẹ kó kú sí ìwónú wọn sọ èyí tẹ́ ń sọ kankan. ẹ̀bà tọ́ka sí ọ̀daràn pọ̀ nàìjíríà bẹ́ẹ̀ náà ni mọ́mi chief amokun ajékẹ́mi balógun wọ́n ní ṣètò òótọ́ ni apology tí arákùnrin yẹn ṣe nípa bad road ní Ogun State very soon the truth will come out ẹ̀kọ́ alẹ́ o Uncle Bobby. mọ́mi olùsùnmọ̀dé wọ́n ní láyé àtijọ́ tó jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n ń gùn ṣé oúnjẹ inú. mọ́mi ẹ̀wọ̀n tẹ́ ẹ tún fọ̀rọ̀ ìwé wọ́n ní ṣé oúnjẹ inú kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ̀yìn tó máa dà wá àti kẹ́tẹ́kẹ́tẹ́. ẹ̀wọ̀n dán lóúnjẹ rí àwọn onítànkìtàn. bẹ́ẹ̀ náà ni ẹja mọ́ mi dọ́kà sọ ni cheese mo ṣe olóṣù àfipákà fọ́tò mi mo wé gèlè gẹ́ngẹ́ onígèlè yìí gẹ́sìkẹ́lẹ́ ẹ̀jẹ̀ ọmọ àwọn gẹ́sìkẹ́lẹ́. evangelist Dorcas Jádesọ́lá mọ́ mi sáwẹ́ lọ wọ́n ní ó ṣe o ẹ̀mí mímọ́ times 2 ó ṣe o ẹ̀mí mímọ́ ibi ayé fojú sí ọ̀nà ó gbàbẹ̀ ẹ̀mí mímọ́ ẹ ṣe o. báàmí Samuel Akínọlá Canada kan wọ́n ní ẹkú iṣẹ́ ọpọlọ sàbàbà aládùn ti ya sinimá titun fún ìjọba Ògùn ìbẹ̀rù ìjọba ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n kí ẹnikẹ́ni má ṣe bá wọn bú Sunday Igboho báàmí yọ yẹyin kò ní yẹlẹ̀. mọ́mí Stella Ogunbájò Oòduà nation going back God bless Oòduà nation. báàmí Fọlọ́nsọ́tà Anímọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí ló dé tí àwọn ẹlẹ́sìn irọ́ ṣe gba gbogbo ayé áyà tó máa fa epo nínú mọ́tò olè irọ́ ló bá dé ó fẹ́ bẹ̀rẹ̀ jìbìtì ní o wọ́n tẹ lọ́ọ̀sì àkáǹtì ẹ̀ bá lọ kán bá wa lo áyà yẹn gbogbo epo inú ọ̀kadà àwọn agbésùmọ̀mí tó ń kógun jà wọ́n ní Kwara àti ní Kogi kán bá wa fa epo nínú ọ̀kadà àwọn aláòbí. wọ́n mi fohùn ránṣẹ́ sí dis honourable tó ń pẹ́ra ìlọ honourable tó ń ná ìyàwó rẹ̀ wọ́n ní how tó máa treat woman like this unacceptable behaviour bẹ́ẹ̀ ni dìgbòlugi ni wọ́n thumb down fún. wọ́n ti dorí honourable rẹ̀ kodò ó ti di dis honourable wọ́n ti yí ìdánù bí omi ìsanwó. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ̀lá wọ́n ní welcome Obi and Aya my darling ọ̀dà èmi náà dálé yín ni mí. wọ́n ní ẹranko ní ọkùnrin tó na ìyàwó rẹ̀ ní àlùbami yẹn ò ṣe orí bíbẹ́ lògùn ẹ̀fọ́rí ni. kó lọ sí DNA àwọn ọmọ rẹ̀ mọ́ mi náà advice ẹ̀ lánàá ènìyàn nílò sùúrù nínú ìgbéyàwó love from Mama Dollar àwọn tẹ love sí ẹni tí ò bá tiẹ̀ tí ì ní sùúrù kó wọ́n fẹ̀yàwó. torí sùúrù la fi ń ṣọkọ obìnrin sùúrù la fi ń ṣaya ọkùnrin náà. bẹ́ẹ̀ náà ni mọ́mí Grace Olùṣòótọ́ wọn ní Ìgbòho Òòṣà kì í ṣe òpònú ẹ lọ́jọ́ yín sílẹ̀ kẹ́ máa fẹ̀mí bá Ìgbòho Òòṣà lọ ó mọ nǹkan tó ń ṣe o Ìgbòho Òòṣà òǹkútébù alápájí wa ń jẹ́ kọ́mọ ọmọ aládùn kó káre o wọ́n tẹ popcorn sí wàá fi Ìgbòho Òòṣà fi ń tán mú lè dàmbá yín fìlè. bẹ́ẹ̀ náà ni mọ́mí announce wọn ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ àwa sisi màmá àti àyà Ọlọ́run yóò máa bá wa ṣe ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pé kán ṣọ́ra fún oúnjẹ tí kò bá mọ bí tí wọ́n ti ṣe é o ó léwu gan ni o mọ́mí ríran ni o báàbí Sunday Ìgbòho wọ́n ní ẹ ṣọ́ra fún oúnjẹ jíjẹ o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu kan ò ní iṣẹ́ mi yín láṣẹ Ọlọ́run Èdùmàrè. mọ́mí Grace Olùṣòótọ́ wọn ni mo kí Obi àtàyà wo ilé pé a kú iṣẹ́ òní ẹ̀mí gbogbo wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé lórúkọ ńlá Jésù Kristi àmín wọ́n tẹ lọ́ọ̀sì àmúrọ́wọ́ yín. Adélé Abímbọ́lá wọn bú sẹ́yìn àwọn ní ẹ̀sìn tí wọ́n ń sọ gbogbo yín di jáwé jura ó máa ṣe o. báàmí Adétayọ̀ Adégẹyìn wọn ní Obi Olódùmarè yóò máa bá wa ṣe o iṣẹ́ ìdílé aláyọ̀ yà mí o ẹ̀kú iṣẹ́ takuntakun àtàyà ìbùkún ní fún orílẹ̀-èdè Odùduwà from Newark no just USA báàmí God bless you always. Mọ́mí tó iná rìn wọ́n ní ojú eléyìí ti fọ́ how can you wait for a man to beat you like this and stay there. mọ́mí ó fẹ́ jókòó sídìí ẹrù rẹ̀ ni o. wọ́n ní kò má dìtàn to be a pastor na by force ẹ̀rí kò má dìtàn ó wòsàn tán àbí torí ẹ̀yin ò ṣe wòsàn tán torí ọ̀nà ò má dìtàn àwọn miracle sọnù madness everywhere nǹkan mad mo ṣe ń wò bẹ́ẹ̀ náà ni mọ́mí Kudirat Wahab wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu nínú àwẹ̀ wọ́n ní ká fi jẹ sàárì. mọ́mí tó iná rìn wọ́n ní wọ́n á gbé ẹlẹ́nu jẹ̀bẹ̀lẹ̀ yìí last ní ajẹ́ olúwo kọ́lẹ̀ ń bá wí. mọ́mí Christiana Mustapha wọ́n ní kalẹ̀ Ọ̀gbẹ́ni Bobby akú iṣẹ́ òní Ọlọ́run òní fi wá sílẹ̀ àmì Ọ̀gbẹ́ni ìyẹn ti mú Conrad apanijayé ni ọkùnrin yẹn o ìwà tó ń wù ló ṣe fẹ́ fọ́ ìyàwó ẹ̀ lójú o irọ́ ńlá mọ́mí kò nídìí yú
ńlá NLA ti tó àmọ́ kọ́ra wá Yorùbá nísìnyí o torí Yorùbá tẹ́ ń kọ yìí ó fẹ́ ju tèmi lọ o irọ́ ńlá inú iná lẹ́wọ̀n kú sí àwọn ọlọ́run ṣẹ́tìrí bá mọ́ mi kò yé mi ti last one yẹn ò yé mi àmọ́ improve àjọmọ́ improve ni kò sẹ́ni tó gbọ́ Yorùbá nù wa bẹ́ẹ̀ mọ́ ìmọ̀ mi fún mi lọ́la wọn ní obìnrin ẹ fẹ́ para rẹ̀ dànù nítorí kíni she may not survive it next time marriage is not do or die na so aboki body dey smell for Abuja ọmọ mi náà second most of àwọn àbòsí ọmọ banklin jáde fọ́nú ẹ káàmì òkè ńlá adédọ̀tún ní olùkú mi kò sí ohun yòówù tí obìnrin lè ṣe tí ó lè dísáàvù irú ìyà tí ọkọ ẹ fi jẹ́ yìí àbá irọ́ burúkú ni wípé ó fi ojú gbá nínú òkùnkùn ṣé ojú méjèèjì ló wá ojú nìkan abẹ́rẹ́ rí ojú dáràn jẹ gbogbo ẹ̀ bá fojú gbá ògiri gbogbo ẹ̀gbẹ́ ojú ni ṣé ẹ rántí ìyàwó deputy governor Ayédátiwa dẹ́ẹ̀ mo rántí bá mi mo rántí the best thing tó ń dún obìnrin jù ní marriage tán bá ti ṣẹ̀ tó bá fẹ́ pọ́nìṣì wọn mọ́ jẹ oúnjẹ wọn ìmọ̀ dùn ìyẹn obìnrin tó bá ti ń dáná fọkọ tẹ́lẹ̀ sà bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Bàdéjọ wọn ní Ìbàkúndóòzì mọ́ mi tó iná rí ìrẹ́rìn bẹ̀ mo rí yín mọ́ mi Alájà Solomon náà wọ́n ní àmàwà àrókò ní Nàìjíríà o religion is a scam both Christian and Muslim don't even know what religion is all about kí Ọlọ́run gbà wá lọ́wọ́ alágàbàgebè Oòduà nation ogun bá kí irú wọn tẹ lọ́ọ̀bù sí amórí wáìn rẹpẹtẹ àní fashion religion Nàìjíríà ó yàtọ̀ sí táwa yòókù lágbàáyé mọ́mí òye mi sí sàlá wọn ni mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ̀sìn ti da àwọn ọmọ Nàìjíríà lágbònú àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí bẹ́ẹ̀ ni mọ́mí Olúwọ̀nkẹ́ Fájìmọ́lú wọn ní bí mo ṣe rí Peter Obi is a good politician bó ṣe yẹ kí nǹkan rí ní orílẹ̀-èdè Nàìjíríà ló ń sọ why his bat does not wanted to accept what people are saying about his administration he has done the same to former regime. Àti Bíọ́lá Gbájé wọn ní Ọ̀gbẹ́ni Bobby ebi ń pa ọmọ kékeré àfáà yẹn ni ló ṣe ń polówó oògùn olè pọ̀ ìbẹ̀rẹ̀ 419 ọmọ àlè. mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọn ní mú fún mọ́ fi ẹnu rẹ̀ já wáyà ojú Amẹ́ríkà wà lára rẹ̀ lọ́wọ́ bèrè lọ́wọ́ àsárídòkúbọ̀ wá fi ẹnu já wáyà ẹgbẹ́ ojú Israeli àti Amẹ́ríkà ti wà lára rẹ̀ ara rẹ̀ á ti balẹ̀ báyìí máa wò ó tìrẹ ń bọ̀ lọ́nà ó ń bọ̀ à ń bọ̀. mọ́ọ̀bí Olúfúnkẹ́ Fájìmọ́lú wọn ní Bobby ọwọ́ ti tẹ ọ̀kan nínú àwọn tọ́ọ̀gì tó fẹ́ pa Peter Obi ní Ẹdó ó sì jẹ́wọ́ wípé APC ló ní kí wọ́n lọ pa Peter why and what for nítorí òṣèlú ó fẹ́ pa position yín ẹ̀ẹ̀kan lọ gbé gbogbo wọn kó dárúkọ wọn kò jù báyìí náà lọ ṣé tí ẹ̀ rí bọ̀bọ̀ tí wọ́n búra tó lò ní olórí APC ní Ẹdó ó yẹ kán yẹ ọwọ́ ẹ̀ wò. mọ́ọ̀mí Agnes Ọ̀ṣọ́adé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ojú rẹ̀ yóò là tí òun bá rìn èmi náà sọ bẹ́ẹ̀ lánàá ẹ̀ làrọ̀wọ́ bá fẹ́ mu lójú àríran láti northern part of Nigeria ó mà ṣe o ìyàbá lára mu o Bobby ayé ò ní yọ̀rẹ́ ò lágbára Ọlọ́run ire o agbára Ọlọ́run Èdùmàrè wọ́n tẹ love sí a. báàmì rẹ́mi iye kan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby majority of women don't like to prosecute their abusive husband until the government step into prosecution the husband even if the wife don't cooperate like Texas law God bless America I stand with President Trump. àtọ́gbọ́ àbẹ̀wọ̀n báàmì dáadáa wọn ní ẹran púpọ̀ nínú àwọn olóṣèlú ní Nàìjíríà àwọn wèrè àwọn tí ò bá mi ó bì àbá mi náà ti pọ̀ o wíkẹ́ndì ti dùn nìyẹn. bẹ́ẹ̀ náà ni mọ́mí Abala Lerefe wọ́n ní oríṣiríṣi ọ̀bẹ lọ́jọ́ ikú erin kí ọ̀kadà máa búrọ̀ṣì ẹnu kó tó gbé ènìyàn ó ga o Nàìjíríà ìlú olókìkí. That's an assault to that man. That man will react to that behaviour later. Write it down. Love from Mama Dollar. Ó lè fi ẹ̀rín gbé kó dẹ̀ correct rẹ̀ ó lè fẹ̀rín gbé. mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní ọkùnrin mufti yìí níjọ́ wo ni yóò gbọ̀nná ẹnu bọ̀lọ̀bọ̀lọ̀. mọ́mí Mákànjú Ọlánífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o nípa àwọn mùsùlùmí nígbà tí èmi náà di onígbàgbọ́ àbúrò mi ó gba etí lójú màmá mi ó gba etí mi lọ́fẹ́ kọ́ ó gba etí mi lójú màmá mi ṣùgbọ́n mo dúpẹ́ lónìí wípé mo borí wọn Yorùbá nation no going back láṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀sì à imagine sàríà lọ ògbọ́n ò tí ì dé tán ti ń lo sàríà fún non-muslim bẹ́ẹ̀ ni bámi ọ̀sítà mo miss yín nínú comment section mo mọ̀ pé mo wo show. wọ́n ní all Iran's banks were established to finance terrorists around the world not for Iranian economic and its future. What terrorist organization today belongs to Iran? In fact, the most echoing verse in Shia Quran is Faktululu. Buy them. ẹ pa wọn imagine wọ́n ti tó àṣírí wọn lánàá crypto wọ́n ní crypto náà ti ń kówó yẹn sí jù gbogbo finance terrorism ni wọ́n kàn wá ń ṣẹnu bọ̀lọ̀bọ̀lọ̀ wọn ní. bẹ́ẹ̀ náà ni mọ́mí Elena Adégòkè wọ́n ní alára ní ara òròhún o ẹni ó kó àìsàn kó àìwò let the woman live a miserable greedy life the way she wants ó dùn mọ́ mi fún un. bẹ́ẹ̀ náà ni at Ismaila Adémọ́lá àáfà Ismaila
àmọ̀ràn wọ́n yín lónìí kí lẹ fẹ́ sọ lónìí o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àwa máa sọ tiwa fún ẹ tí wọ́n wẹ̀ kí o gbọ́ wàhálà àti ẹnìyẹn fi Islam sílẹ̀ o rún aṣọ ẹ níbi tó ti ya mọ̀nàfíkì ènìyàn very brother ṣá àáfin sí kàtìgórì àwọn tá a fi pa wẹ̀dẹ̀ bọ̀dà Ismaila ìbílẹ̀ ti kéwù mo kéwù jù yín lọ wà láìta láì súnmọ́ bí láìla sí láwà ẹ bọ́ sí gbàgede kájọ wá kéwù ẹ lè kéwù tí mo mọ bàbá yìí ẹ mọ nǹkan kan. mọ́ọ̀mí tó yá dé òye wọ́n ní ibà ẹ̀yà pé ibà ẹ̀mí mímọ́ wàláì mo ti wọnú ẹ̀mí straight lọ́wọ́ kan wà ẹ̀mí mímọ́ ẹ ṣe o ibà ìbọ̀bọ̀ ìwà ganu sí i wọ́n ní bọ̀bí lọ́bì Bobby tíá mo ti ní Òṣòdì ní mọ́ọ̀mí ti wà ọlọ́run Òṣòdì ní àdúgbò yìí wàláì àyà no dey gree for anybody ibo làdúgbò yìí lóṣòdì àwa náà lágbolé lóṣòdì o àyà ni mo sin ni mo ní àti mo sin àtòṣòdì mo sin olóòsòrí wọlé ohun ṣéǹjẹ dání o wọ́n ní ibà rìpọ̀tẹ́lẹ̀ àlejẹ́ lè bá confam ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ ibà kéde ìròyìn ọlọ́mọ ìlú fún gbogbo ọmọ Yorùbá káfàtà thanks much wọ́n tẹ lọ́ọ̀sì mi wọ́n ju kíìs mọ́ ẹ̀ Yorùbá nation going back wọ́n tẹ nǹkan panu ránṣẹ́ o. àtàdépọ̀jù Adémọ́lá wọ́n tẹ lọ́ọ̀rọ̀ àti nǹkan panu síwájú wọn wá fi Yorùbá nation lé no going back iwájú lọ́pàá ẹ̀bì tí ń rí sí. Iba mami woni aya, you grow daily in wisdom and knowledge in your argument with your boss on the release of Abakari. Your boss got 50%, while Aya got 100%. Aya, I respect your intellect. Even though it before Aya. Even though it before. Woni Aya, DF is principled, discipline, okay, strict and fearless. Dele Farotimi, tí US àti Israel bá ṣetán pẹ̀lú Iran. Nigeria lọ́pọ̀ sókàn jẹ́jẹ́lì, calmly, lama hand over ọmọ lásán Muftiu. But a máa fún wọn a máa júwe lé wọn lórí Google Map. bẹ́ẹ̀ ni Mọ́hàmí Comfort Adélẹ́yẹ wọ́n ní Obi and Aya ẹ fi wọ́n sílẹ̀ ohun tó bá wù wọ́n kí wọ́n fẹnu wọn sọ ẹ sọ fún wọn kí wọ́n bẹ̀rẹ̀ níbi tí CSI tó ti dúró WhatsApp yẹn nìkan ti bẹ̀rẹ̀ tí wọ́n Mọ́hàmí ẹ rí i pé ohun mi mú wálẹ̀ díẹ̀ kí n lè fi ká kọ́mẹ́ǹtì yẹn kó já gara ní Yorùbá nation going back. Ibà Mọ́hàmí wọ́n ní àsáré dòkúndọ̀mb wọ́n ní ajígini arìngini owó ọjà Professor Sharia Garulus Gumi àti àwọn mùsùlùmí jàgídíjàgan yóò dá fún ibẹ̀ sí bá ń yáhùn yòókù fún ẹ̀ńtayáwó as gift bẹ́ẹ̀ ni ẹ̀bùn ni. bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi dọ́ka zoro Olúwatúnmiṣe wọ́n ní olè àti oníjẹkújẹ ní ìyàwó honourable wọ́n ní ẹ̀bí rẹ̀ ọkọ rẹ̀ ló máa pa. wọ́n ní àjẹ́ tó ń gbẹ́bọ ló ń sọ Mohammed please turn over àwọn akọ́lá sọ bẹ́ẹ̀ àwọn ẹ̀rí tó tún fáyà ẹyẹ bàgẹ̀bàgẹ̀ yẹn wọn mi. a tún wá padà sẹ́wọ̀n yẹn ṣé bàbá Babalọ́lá wọ́n ní sọ́nsẹ́gbẹ́ rẹ ni ó máa jọ ara rẹ lójú ẹgbọ́ bí ó ṣe ń sọ̀rọ̀ kò ní ìmọ̀ wisdom rárá onísọkúsọ kí ó lọ tú àṣírí náà nípa afẹ́ Babalọ́lá sí ọ wọ́n mi bínú sí Délé Fárótìmí kò yẹ kó sì bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni àti àwọn tó lọ bẹ̀bẹ̀ rárá no. ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi padà Dorcas Olúwatúnmiṣe wọ́n ní Ọọ̀ni lórí ikú kúrò lórí Fárótìmí torí pé àṣírí tó pọ̀ wà lọ́wọ́ rẹ̀ in APC your sin is forgiven Oòduà nation going back from Providence, Rhode Island. àtúrẹ́chẹ́ Ẹ̀mẹ́lúwọlé wọ́n ní Obi ẹ̀ka alẹ́ o akọ ọjọ́ mẹ́ta àti gbogbo ilé aláyọ̀ yìí ó ga ògiri tí ìyàwó dishonourable yẹn fi ojú gbá ó mà ní branches tó pọ̀ gan ẹ̀kọ́ta ló fojú gbá ò kì í ṣe branches yẹn àfikọ́ lọ́rùn kókó ayọ̀ wọn tẹ́lọ̀ sí àti nǹkan panu àti Richard ọmọkùnrin àmọ̀bá mi ní ibà mẹ́ta lọ́kàn alálàáfíà ẹ kú ètò mú kí gbogbo ilé aláyọ̀ wọn tẹ́lọ̀ sí àti nǹkan panu. bẹ́ẹ̀ náà ni mọ́mí Fatima Abubakar wọ́n ní lẹ́kítọ́rà mi yóò yẹ yín mo tún fẹ́ gba lẹ́kítọ̀ láàárọ̀ yìí wọ́n ní Sábọ́bí ibà rìn gìnìgìnì ibà tí kú mi àti kò yò rìn gìnìgìnì ibà mẹ́ta lọ́kàn ibà kéde fún Yorùbá nation wọ́n tẹ star sí mi o yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́ láṣẹ Olúwa alààyè àmín Oòduà country is our happiness and no going back. báàmí Ọmọ́táyà kínú sí wọn ní Obi kò ní yẹ ọkùnrin wèrè tó ń gbórí ajá nítorí sàríà lọ yìí o Fúlàní ni àwọn tó fẹ́ sàríà wèrè yìí àwọn British ló gbé Nàìjíríà lé àwọn ọlọ́pọlọ gbọ̀nsọ̀n lọ́wọ́. báàmí kò sí ìrànú wa wọ́n ní Obi thank you sir for checking up on me I'm fine but Iran kò tí ì jogún omi o ọ̀tá kan ń ṣe lásán ni ṣùgbọ́n tolúwa ni yóò ṣẹ. báàmí nǹkan ò ní sẹ́mi yín o ìrore láwọn gbọ́ sí yín at Bọ́sẹ̀dé Rachel ọmọlé wọn ní wèrè ni ó pọ̀ jù nínú gbogbo àwọn tí wọ́n ń hold position ní rẹ́jíìmù yìí o ó yẹ kí wọ́n ti lé honourable yìí kúrò nípò rẹ̀ dishonourable gbogbo wọn kò sí lè tó honourable ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni àtìkò síra ni wọ́n láwọn ń ta àwọn support my big brother DF. He didn't do anything wrong. Why should he beg anybody? Although blessed are the people peacemakers. Also tell the wicked it shall never be well with them. Àwọn àgbàyà ọba yìí jẹ́ dédé. Ṣùgbọ́n ṣé ọ̀ní ló wáyé kán mọ̀ dì mọ́? Èèyàn rí ibẹ̀ ọ̀ ọ́ rí ìbọn bẹ̀bẹ̀. Bó ràn wọn náà peace náà ń wá. Kò yẹ kán ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ bàbá mi. Mọ́ mi mo súnmọ́lá olúwo tèmi nìkan wọ́n ní Bobby mi majority obìnrin lójú rẹ̀ máa ń rí màbo lọ́wọ́ àwọn tí wọ́n pe ara wọn ní honourable ìsọnù yìí. Àwa obìnrin ẹ jáde o honourable gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ní o. Ṣé wọ́n lè lu àbúrò tirẹ̀ báyìí? You are blessed. Bobby mi wọ́n tẹ love sí mi rẹpẹtẹ. Mọ́ mi you are blessed in double portion. That's all MC Abegunde. When if this man said one has the right to practice his religion, then why are Islamic extremists find those who do not practice their own type of Islamic? Mọ́mí Lújẹ̀sà Elizabeth Oyeniya àwẹ̀ ń lọ àbí? Mọ́mí ò ní ráyè jẹyàn torí àwẹ̀. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rí ibà 3-in-1 ibà kà síwájú. Wọ́n ní mufti yìí ti kò ló brother Dele no send them, he has something in him. Ẹ kú iṣẹ́ jàre. Wọ́n tẹ love sí from Texas. Mọ́mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní we're different countries. Tinubu allow Trump ó ṣe dandan ní marriage ìsọnù tí àwọn UK ṣe fún wa ní ẹ jẹ́ kí àwa lọ o from USA. Àtọ́lámọlólú wọ́n ní military bases America ní gbogbo Middle East ní Iran ń ju àdó olóró sí kì í ṣe Arab nations. Àfiwèrè ló máa gbèsè ẹ̀yìn Iran tó ń rán agbésùmọ̀mí sí gbogbo àgbáyé. Mọ́mí Debbie Ajéwọlé, you are precious to me. Wọ́n ní ẹ kálẹ̀ o precious Ọ̀gbẹ́ni Bobby. Thank you for bringing the best news. Wọ́n tún máa yan in authentic Yorùbá language. Èdè Yorùbá dùn lẹ́nu rẹ̀, ó dùn lẹ́rùn mi. Ìyẹn á dùn lẹ́rùn yín. Mọ́mí tẹ love alárànbarà different colours. Ẹ ṣe mọ́mí o. Bẹ́ẹ̀ náà ni at Olúkáyọ̀dé goodness. Wọ́n ní Ukraine war is over for years now. Ṣé lóòótọ́ wọ́n ti parí ẹ̀ báyìí? Wọ́n lọ gbọ́ update. Mọ́mí Yẹmígè wọ́n ní at one chance pẹ̀lú ẹ̀sìn àwa yóò mọ òtítọ́ yóò sọ wá di òmìnira. Mọ́mí Debbie precious wọ́n ní precious you bring life into your songs you are blessed amen and you too ma àdúrà gbà o àmì o CSI is very likeable ọmọlúwàbí in more strength success wọ́n tẹ love rẹpẹtẹ bàbá wa CSI láàfún ní gbogbo ilé wọ́n gbé adé sí. At Ọlájídé wọ́n ní nípa ọ̀rọ̀ Ìgbòho àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn ò mọ nǹkan kan nígbà tí wọ́n dáríjì Ojúkù ṣe bí ó lọ join politics nígbà tó dé bẹ́ẹ̀ ni ó tiẹ̀ tó sọ ó ní òun ò ṣe mọ́ ó sì sọ ó ní the last Biafra nìyẹn ó sọ ṣé wàá pe Ojúkù ní orúkọ. Bẹ́ẹ̀ náà ni mọ́mí tó iná rí wọn ní bro Dele is like Ṣòwòrẹ́ ìwé àkàsódì àkàjù. At Comfort Adéoyè wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ má jẹ́ kí ẹ̀mí gbé yín wá mọ́mí mo dàmúre sísàlẹ̀ mo wá fi cross sí àbá ti fẹ́ kẹ́mi gbé wa ń gbà wọn bá ti wọ́n ṣe. Mo rántí gbogbo ìgbà táwa náà lọ Kérúbù kí ni yóò gbẹ̀yìn ààyè Kérúbù pẹ̀lú Séráfù. ẹja lọ́dọ̀ Prince Robinson wọ́n ní I love that praises àánú Ọlọ́run alààyè yóò máa tẹ̀síwájú láyé wa tọmọtọmọ tẹbí tará àti orílẹ̀-èdè tá a bá wà káàkiri àgbáyé títí láéláé àmín. Bẹ́ẹ̀ náà ni mọ́mí ìyá àfin Fáláì wọ́n ní onísáàmù sọ pé bí ọkùnrin ṣe ń wojú bàbá rẹ̀ fún ìrànlọ́wọ́ tí ọmọbìnrin ń wo ọwọ́ ìyá rẹ̀ fún ìrànlọ́wọ́ ní àwọn ọmọ Yorùbá ń wo ojú olódòdẹ kí ó fi ọwọ́ sí Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí aláti Canada. Àtolúwọlé Bákàrè mo mí sí yín o wọ́n ní Bàkà Sóńgó yéèyè irú àwọn mùsùlùmí yìí àwọn mùsùlùmí oníjàgídíjàgan mo bá ń là wọ́n ní kò ní àbàwọ́n tó bá jẹ́ wípé dísù ní mọ́tò ẹni tí olè ńlé ń lò tí ó dẹ̀ jẹ́ wípé pẹtrol ní mọ́tò olè ń lò ńkọ́ mọ́tò àáfàá náà kì nìyẹn irọ́ tí wọ́n fi dá ẹ̀sìn mùsùlùmí oníjàgídíjàgan sílẹ̀ ló máa túká Olúwọlé òótọ́ lẹ sọ òótọ́ ni torí epo á dàpọ̀ mọ́ kìíní nìyẹn mọ́ dísù ó ga o àbòsí pọ̀ Ọlọ́run ọba wọ́n ń ṣàbòsí wọ́n ń fẹ̀sìn yẹn ṣàbòsí torí ẹ̀ la ṣe ń pa láriwo káwọn alálàáfíà tètè mọ̀ ṣùgbọ́n bọ̀dà Ismaila ń ṣàbòsí. Mọ́mí Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní Omisore and El-Rufai worked for APC but wọ́n ní ọ̀rọ̀ lé ní ìtàn lọ́la ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà Olúwa yọ èpò kúrò lára àlìkàámà ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ kú iṣẹ́ o àti ṣe rere kò ní lára o àmì lórúkọ Jésù from USA ọ̀rọ̀ ńlá ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. Mọ́mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ kú iṣẹ́ ìlú wa o a ó máa rí yín bá èmi náà mọ̀ rí yín bá dúpẹ́ lọ́wọ́ ìyá wa tán kí àwa ọmọ March birthday ẹ ṣeun o gbogbo wa o a ó tẹ ilẹ̀ ìpẹ́ láṣẹ Èdùmàrè wọ́n tẹ love oríṣiríṣi sí mi happy birthday to you kálàmọ́ déètì ni a celebrate yín ṣùgbọ́n síbẹ̀ náà we are celebrating you. Àti Mórí Adéyẹmọ wọn ní òbí ojúlarúgbó ń rọ
tí ó ní ọmọ ló máa gbẹ̀yìn ẹ bọ́ra owó tí ìṣetán tó fẹ́ lọ ojú ni màálùú ń rọ́ ọbẹ̀ ò dá lọ́rùn o. Bẹ́ẹ̀ náà ni àmọ́ mi Stella Odele ọlọ́jọ́ òbí inú mọ́ǹtì lọ́jọ́ òbí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ àwọn pásítọ̀ ìsọnù ìṣú yẹn o. Jésù ti sọ pé àwọn kan á máa fi orúkọ Jésù jẹun, òun náà ló ń ṣẹlẹ̀ yìí. Kì í ṣe ọkùnrin yìí nìkan wọ́n pọ̀ everywhere tán ṣe kí àwọn ènìyàn kíyèsí ara wọn tẹ love sí a. Ẹ wò bí àwa mo Kristẹni ni mọ̀mọ́ wa yìí o. Ẹ wo asọ̀rọ̀ David àwa Kristẹni lánàá, ẹ wò bí mọ̀mọ́ wa ṣe ṣàlàyé ẹ̀ wọ́n gbà á wọ́n sọ pé ẹlẹ́rìn aṣọ yín níbi tó ti ya àti rán aṣọ wá níbi tó ti ya báyìí o bọ̀dà Ismaila wọ́n bá sọ ti yín náà ẹ gbà á ẹ mọ̀ fi mọ̀nà fi kì í ṣe. Mọ́mí Amazing Grace wọ́n ní ojú rẹ bíi fake bíi miracle kó máa purọ́ dìgbòlugi politician dìgbòlugi pastor dìgbòlugi ọkọ dìgbòlugi ìyàwó ó ti sú mi for dìgbòlugi Nàìjíríà yìí o. Màmá sójà àgbà Nàìjíríà wọ́n tẹ lọ́ọ̀ sí poem ni màmá kọ sí lónìí. Ó dá káàbọ̀ padà o ṣé àyà ṣe ń dáadáa ẹ wá nǹkan jókòó lé ẹ jókòó as Friday concern weekend ẹ̀yọ́ ìyàgò nìyẹlẹ̀ ẹ wá nǹkan tẹ́mọ̀ sọ̀rọ̀ àjẹ́ ẹ wá nǹkan panu bẹ́ẹ̀ náà ni ẹ wá nǹkan olómi tútù tàbí lẹ́yìn dòdò tàbí nǹkan tó lọ́wọ́rọ́ gbogbo tó bá dé lọ́dọ̀ yín ẹ máa fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n máa gbé yín débẹ̀ gbogbo bí tá a ti mẹ́nu bà báyìí bá yọ bọ́ bá dilẹ̀ ó bá dénú yẹn bá pín fáwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó 5 lines ló bá ti kọjá 5 lines a nílò. Alákọ̀ọ́kọ́ níròyìn tòní eléyìí tá àkọ́kọ́ fẹ́ lójú àmẹ́nubà lẹ́ẹ̀kan ṣùgbọ́n àákànyàn ni létí wa nítorí update ni lórí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn tó ṣẹlẹ̀ ní wúdí onírin lọ́jọ́sí ẹ ti rántí tán ni wọ́n káwọn kan wá láti Nasarawa wọ́n wá pa bàbá Fẹ́mi Fálànà náà bọ̀ dá sí CP wọn lẹ́kọ̀ọ́ yẹn commissioner of police ti wá ń jẹ́ wa lábọ̀ wípé àwọn mẹ́rin tó jẹ́ ọ́físà wọn ti lé ẹ̀ dànù. Wọ́n bá fẹ́ mọ́ lọ nígbà tán sọ̀rọ̀ tán wọ́n rò pé inú àwọn èèyàn ó dùn láyọ̀ bá ní rárá o kí ló kàn wá pẹ̀lú ẹ lé wọn dànù ẹ prosecute wọn. Àwọn láwọn ọ̀rọ̀ tí sọ ni wọ́n ní àwọn máa prosecute wọn wípé wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà máa fojú ba ilé ẹjọ́. The Lagos State Commissioner of Police Mr. Olondari Jimoh has confirmed the dismissal of 4 police officers over their alleged involvement in the ìpànìyàn àwọn méje tí wọ́n pa ní Owódé Onírin. Àwọn mẹ́rin wọ́n pààyàn torí pé wọ́n kóbọn lé yín lọ́wọ́ ẹ sì rántí wípé wọ́n kọ́kọ́ kó wọn sá lọ padà sábùjá ńgbà náà wọ́n lọ́wọ́ ti bá wọn. Ẹni tó wá líìdì wọn wá gangan ńkọ́ tí ẹ bá nìyẹn tó mú iléeṣẹ́ ọlọ́pàá ṣe investigation tán fi lè lé àwọn mẹ́rin wọ́n jẹ̀bi nìyẹn. So ẹni tó wá bẹ̀ wọ́n níṣẹ́ dé tòrutòru Ajagunbalẹ̀ yẹn kò ní bọ́m̀bẹ̀ ò torí wọ́n sì pariwo lé iléeṣẹ́ ọlọ́pàá lórí wípé ẹ ti túlẹ̀ ṣùgbọ́n wọ́n ní jó sá lọ. He said the dismissed officers brought from Nasarawa by the principal suspect Ariori were involved in unlawful ìpànìyàn. Jimoh assured the public that justice will be served, citing ballistic and autopsy reports guiding the prosecution. The matter has not been swept under the carpet, and we want the public and all the families of the victims to know that nobody can stop us from ensuring that justice is done. We will leave no stone unturned, and we will not be intimidated by anyone. All suspects will be prosecuted, and the courts remain open to hear every case. Jimoh ló sọ bẹ́ẹ̀ wá ń jọ bẹ́ẹ̀ ni wípé the new IG lẹ́nu ọjọ́ mẹ́ta ìtànṣẹ́ dé àwọn ẹjọ́ kan tó ti wà still tẹ́lẹ̀ tí ẹgbẹ́ tó kún ò gbọ́ torí wọ́n ẹbẹ́ gbọ́ lẹ́nu very dark man gbogbo kùrùkẹ́ tí ń kìlọ̀ fún DIG pé kàn náà ṣe kí ni ọmọ ológo ìdóbò ọ̀fẹ́ pé kán sọ́ra wọn oríṣiríṣi tó ṣẹlẹ̀ lábẹ́ ẹgbẹ́ tó kún kọ́mọ́jò ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba wọn kódà á mọ̀ fún yín ní update wọ́n láwọn prosecute wọn mo ló dà bẹ́ẹ̀ ọmọ ènìyàn só dára bẹ́ẹ̀ mo ló dà bẹ́ẹ̀ ojú tó lé ojú tó kó á mọ̀ fetí lélẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹja wá ti bẹ̀bọ̀ sí Kano ẹja bọ̀dì sí orí ọ̀rọ̀ politics afẹ́fẹ́ wọn pa wẹ̀ẹ́dẹ́ níbi tá a ti ń gbọ́ tán sọ wípé rògbòdìyàn tó ti bẹ́lẹ̀ ń Kano láti Kano à ń lọ sí Benue torí wọ́n ní aliasi ò fẹ́ gbà fún Àkúmẹ́ wọ́n wá ń bẹ̀ wọ́n pé ẹ gbà fúnra yín àmúlẹ̀ tí mọ̀ nǹkan kan abálájọ tán sọ wípé ẹgbẹ́ APC náà máa implode wọ́n ti bẹ̀rẹ̀ kíní wọn convention wọn state by state báyìí ìgbà ìlà tó wá mọ̀gá irú ti Kano tó sẹ́ẹ̀ dìfẹ́tì ní ìsìn so ní ó wà rí mọ́ kó ẹgbẹ́ APC tó ti wà ń bẹ̀ àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ kíní yìí ò easy bẹ́ẹ̀ náà kò easy bẹ́ẹ̀ náà naturally ẹ lè defect ṣùgbọ́n àwọn tẹ́ ẹ bá ń bẹ̀ wọ́n ní fẹ́ shift ground ẹ fẹ́ gbàjẹ́ lẹ́nu wọn ni àbí kankan náà fẹ́ install lẹ́kọ̀ọ́
assistant publicity secretary ìwọ̀nba wákàtí péréte ló kù ó sì fòsàn lẹ́kù èmi ò léèyàn ló pa ọ́. ẹ jáde Kánò níbi tí wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin bẹ̀ tọ́jọ́ catapult tọ́jọ́ defect pẹ̀lú gómìnà wọn lọ sínú ẹgbẹ́ APC wọ́n ní wọ́n ti kọ ìwé impeachment wọ́n ti kọ́lé tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà wọn ìyẹn deputy governor wọ́n ti kọ́lé lọ́wọ́ ẹ̀jẹ̀ àwòkọ́ ṣe lọ bá a bá dé ká mọ̀ ìgbà bẹ́nu ẹ̀ lọ. Is what happens all the time. I think even the Bayelsa deputy governor, they didn't move to impeach him, but we were hearing that it will happen and all that. So usually when a governor defects, they expect 100% loyalty from their deputies because they see deputies purely as a spare tire with no role given to them in the constitution. So when the governor leaves and the deputy says, "No, I'm not joining you," he feels bad, he feels offended. He feels that the guy does not is not loyal to him, the guy does not honor him, and they will start making moves. Look, in the case of Kano, the lawmakers, in good numbers, they went with the governor. All the local government chairmen, the 44 local government chairmen, they went with the governor. So he felt that his deputy should have gone with him, but this deputy had always been fiercely loyal to Kwankwaso. And other people in the government, commissioners, some of them have resigned, but this governor refused to resign. There was an interview that one of the governor's aides granted where he was saying that the deputy governor should resign if we cannot work with them and all that. But the deputy governor refused to resign. Now, he called, he granted an interview where he called the governor a betrayer. So to the governor's people, he crossed the line. He crossed the line. If they left you alone and you now didn't see anything wrong in calling the man a betrayer, that means you are looking for a fight. And they've taken the fight to him. That's what they've done. This thing happens all the time. Zamfara, remember Zamfara, when Matali left the PDP for APC, his deputy, Guso, refused to go with him. The next thing, they decided to impeach him. But he went to court and he succeeded. I thought it's a matter of choice. When Magataka Dawamako was governor of Sokoto, his deputy was Muktari Shagari. Muktari Shagari was a former minister under Obasanjo. It was Obasanjo that chose Wamako as governorship candidate. Muktari had won the ticket of the PDP. Primaries. Yes. But Obasanjo took it from him and said, "This is the more popular person. He will be our standard bearer." And said, "You go and be deputy to him." For those 8 years, Muktari refused to leave the PDP. After Magataka Wamako went to APC, you know when they formed APC? Yes. Wamako was one of the governors who went there. Muktari didn't go with him. They were tolerating one another until they left office. Okay. Yeah. Until they left office. Tolerating one another. Yeah. But usually this is what governors do. Once you fail to go with them, they will say, okay, they must impeach you, they will bring another person. This is what they do all the time. You know? So, but sometimes those guys win in court because you must show that indeed he had breached the constitution. You can't just say you want to remove someone just because he refused to join your party. You must prove that indeed he breached the constitution. And many times they are unable to prove because these people are not even people that you normally even give any role to. Look at Lucky Orimeson, they came up with a phony impeachment allegations against him. That was somebody, even the vehicle that they claimed that he took government money to buy was a vehicle that he had been using before he became deputy governor. Funny people. So at the end of the day, it was the injunction that saved Ayedatiwa because the chief judge did not move. Exactly. 25 persons signed the impeachment list. 25 of them for somebody who did not commit a single offense. You see the kind of lawmakers that we have in Nigeria. Lawmakers who are firmly in the deep pockets of governors. That's where they put their heads, inside the pockets of governors. So it is what the governors want that they do. But you are supposed to be a check on the governor. Exactly. So you are not even exercising your role. So once a governor says he does not like your face, lawmakers that normally should be independent, they will now queue behind the governor and say, okay, he has to go. Why didn't he defect with us? It was going to happen with Agbola.
during Akiti's time as governor. Yes. The same thing. They tried to impeach him. Because and it's a shared mandate. Exactly. First and foremost. Joint ticket. It's a joint ticket. But they don't think about that. Once you don't go with them, no, this person. Look at the funny things that Obaseki did to Shuaibu. Even Shuaibu wanted to greet him in church. Obaseki is a very ridiculous man. He wanted to greet him in church. He refused. Just to greet his boss. Later, he relocated him completely from this government house, took him to somewhere else. Yeah. But anyway, but let's look at the allegations. How do you consider the key allegations leveled against, the deputy governor? Sometimes most of these, in quote, I stand to be corrected politicians, they soil their hands one way or the other. But just like they said, he's been given 14 days to come and prove otherwise, and that I'm happy about that. So if you can prove whatever it is they are alleging against you, and that one is okay for me. Because most of the time when they ask them, like one of the allegations saying that some money released to about 44 local government, he will say it's on executive visit to them, Okay, while he was the commissioner? Yes, the kind of kickback and all of that. So I think it will prove all that. And just like BK has said so many times, it's just a ridiculous allegation because you are not dancing to the tone of the government. Ọ̀nà láti bá yẹn gbogbo àbámọ́dá gbogbo àyíníkè tán mọ́ lò fúnra wọn nìyẹn o nítorí gómìnà gan ló yẹ kó forí kó wàhálà gómìnà ló wà ní pòsíṣàn tó ti ń gbowó tó ti ń tọwọ́ bọ̀wé tó ti ń ṣe gbogbo ẹ̀ dígẹrẹwu ni àwọn gbákejì owó tí wọ́n bá tán bá bu ọwọ́ lù fún wọn ni wọ́n máa ń ná so kò sì nánàkúnà ìgbà tó wà ní kọmíṣánná kó tó di pé wọ́n mú sípò yìí kó tó di pé wọ́n appoint ẹ̀ òun náà wá fẹ́ mọ́ fi dá lẹ́jọ́ nítorí pé kò tẹ̀lé yín lọ ó ga o wọ́n ti implode tán wọ́n máa implode gan ni ẹ jẹ́ á kó ń bí ẹ jẹ́ á rìn síwájú Benue là ń lọ. Ó ra ẹ káàbọ̀ padà wọ́n ní súnmọ́ mi wọn ò ní súnmọ́ súnsọ̀hún jẹ́ ráyè jókòó ibi ìgbà wa àga ìgbà wa wọ́n ní òní alias àti àkúmẹ̀ ń ṣe o wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ní wàhálà tó ṣẹlẹ̀ ní Rivers ó tún ti fẹ́ bẹ́ẹ̀lẹ̀ ní Benue òun ní ìyẹn àkúmẹ̀ náà tí wọ́n fi kọ́là sọ́run so náà lágbára náà lágídí tó yẹn tó sì tí ò mú ẹrújú ráàyè àwọn tán pa níye wátà lọ́jọ́ sí rẹ̀ tán jàjà mojú ọ lọ àkúmẹ̀ ò fẹ́ gbà SGF nù lókè lọ́hùn ó kàn dàbí bí mínísítà Wike bóun náà ṣe ń garapò ní nọ́mbà 1 táàrí lódòdó náà ti síwájú gbé ní nọ́mbà 1 ní Rivers kí ni gbogbo eléyìí ẹgbẹ́ APC ti ń implode lọ́wọ́ wọn láwọn ò explode wọn ní ṣùgbọ́n àwọn implode ẹ bá ń tẹ̀sí ẹ jẹ́ àwọ̀ àríyànjiyàn tó bẹ́lẹ̀ láàrin wọn alias náà fẹ́ gbà. What is happening in Benue State is a show of shame. It's a show of shame. The crisis had been on for some time. I'm aware that even Professor Wole Soyinka tried to broker peace. But these two individuals, the governor and the Secretary of the Government of the Federation, SGF, are not prepared to opt for peace. Maybe they too are waiting for President Bola Ahmed Tinubu to come and intervene. I don't think that at that level, and given the age of both men, I can excuse Fubara, no experience in politics. I can excuse him, making some blunders and then the president coming to clean up his act. But with Governor Alia was not a politician. He's a clergyman. The SGF, the long-standing politician, he's been a politician for most of his life. They ought to be able to find a way to resolve their differences. I don't understand politicians. That's why I've said it. I can't be a politician. I can't work for a politician. Because I will tell you the kind of truth that you will just have to tell me that, look, you are fired. Those two words, Have you seen this WWE chairman? Okay, Mahon? Yes, McMahon. You are fired. They will just tell me you are fired because I will tell you the truth to your face. What are you going to do to me? Whatever you say, did they go? And you come back to the newsroom. I will come back to the newsroom. The way a lot of our colleagues who have served these politicians have had to come back. I don't see myself kneeling down because I want to talk to you. Whisper into your ears, I will now be groveling at your feet. No. No. I should be able to tell you the truth. And the truth is that both Governor Alia and SGF
George Akume, they've not done well. That they still can't find a way to resolve this issue. This issue began the week Governor Alia became governor. Come on. They're in their third year now. Yes. By May, they'll be 3 years in office. You still can't resolve it. Abba. So it's the president again, the way he keeps resolving Wike and Fubara, that we are relying on again to come and step in. I'm disappointed. ó náà nìyẹn o kọ́ mọ́ implode lọ tán bá kúrò ní implosion kó di explosion mọ́ wọn lọ́wọ́ kò káyé kò kàn wáyé. ó dáa ní báyìí ẹjẹ́ á dé ọ̀dọ̀ Aisha Yusuf ọmọ ẹgbẹ́ ADC ní bó ti jẹ́ pé Peter Obi ló tẹ̀lé débẹ̀ wọ́n sì fẹ̀sùn kàn wọ́n ìyẹn ẹgbẹ́ ADC lórí e-registration ìyẹn rẹ́gísítà ọmọ ẹgbẹ́ wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní oríṣiríṣi orúkọ àtojúná rí ń bẹ̀, wọ́n rí Donald Trump ń bẹ̀, wọ́n rí Mike Tyson ń bẹ̀, wọ́n rí Michael Jackson tó tiẹ̀ ti kú ń bẹ̀, wọ́n lóríṣiríṣi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ṣé glitch náà ni? Ẹ báyìí lẹ́ ń béèrè fún electronic transmission of result tẹ́ ẹ sọ wípé kò yẹ kán fi provisor sí wípé kò lè fail network kò lè fail ó ṣe wá jẹ́ lórí ẹ̀rọ àgbàgbé ADC ẹgbẹ́ òṣèlú ADC lẹ́tún ti ń sọ pé glitch wà tẹ́ẹ̀sì ń sọ fúnjọba Nàìjíríà wípé àwọn kò yẹ káwọn ní glitch bó lẹ́yìn ṣe wá ṣe glitch sí. People fixed your portal now. Our portal has always been fixed. Really? Yeah. Because people were registering Donald Trump, Adolf Hitler, and the rest of it. Well, thank God we didn't have Burji, the terrorists, because we saw him also on the APC portal. So, but I will tell you that the things that we got were anticipated, and there were always background, checks that were put in place for that to happen. But one of the things that I would tell you is the fact that our registration has generated interest amongst Nigerians, and that's what is very critical. Unlike the ones that have to be paying people to even register, and people are refusing to register, and there are reports of, mining people's names to just register. And we haven't had that. What we've had is enthusiasm from across the whole of Nigeria. People to register? Well, that's the report that is out there, and that's for you to journalists to go and check out and find out really. But there are lots of reports that in the APC? Political parties, were paying people. A particular political party was paying people to register, and even at that, people were refusing to register. But I'll tell you, we launched our portal on Sunday, and you can see the kind of interest that it has generated amongst Nigerians, and they're so excited about it. Both young and old, and in going into 2027 election, and say this is a party that they need to be with. Well, this is what it looks like, isn't it? Initially, the ability to cross-check whether the person is the Nigerian is one thing, which me and my colleagues and the team who have checked through. At first, the NIN verification wasn't really a big deal, but it now will require a verification of your NIN, take your photograph, and get a bit of your background before you can. And so even for now, like when your NIN is put in, you can actually have your photograph from when you took your NIN data, and then if you don't like the look and you want to change it, it should just give you retake it. So the initial problem that you had was that it wasn't foolproof until when you started having the backlash. Well, it's not necessarily when you started having the backlash. We needed to go to. First of all, you understand that an electoral act that citizens were saying they didn't want that particular electoral act was passed in such manner that you would look at it and that in such questionable manners. We have been working on getting our platform up, and then with all the necessary things that were needed. This one is now indicate that you must have your name. Necessarily, on other days when you register for your vote to be a political party member, you necessarily didn't need name. And we were looking at more like, using the VIN, which is PVC. You're going to vote, you should have your voter's card and your voter's number. And we had all the name that was put there as compulsory. And so, yeah, we did put that in. But one of the things that I would tell you is that up to now, we love criticism. ADC is a party that does not feel that, people shouldn't speak. We want people to express themselves. If they see anything, let them know. And we're really improving. And that's what technology is all about. NNPC àbí ká kọ́kọ́ dé ọ̀dọ̀ Dangote ẹja kọ́kọ́ dọ́dọ̀ Dangote ìjà tó fẹ́ bẹ́lẹ̀ láàrin àwọn mákẹ́tàsì Iran USA àti Israel ń jà mákẹ́tà àti Dangote náà ń jà lórí ọ̀rọ̀ owó ohun tó sì bá lórí ìjà Israel àti Iran òun ló sì fẹ́ bá ìjà dé ogun làwọn yẹn ń jà ìjà làwọn eléyìí ń jà lórí ọ̀rọ̀ price wọ́n ní bí escalation tension bó ṣe ń lọ ní Middle East. Data from the major Energies Marketers Association of Nigeria has shown that a litre of imported petrol is about 64 naira cheaper than one produced by Dangote Petroleum. Epo ìsáná fi ń yàn wá jẹ. Epo ìsáná 64 naira. Ẹjẹ́ àwò bóyá fẹ́ ṣe kíní rẹ̀ ni. However, the refinery debunked the report, challenging importers to defy the ongoing airstrikes in the Middle East and bring in petroleum
product wọ́n challenge wọn wípé ẹ lọ gbé petroleum product wá pé sẹ́yìn rí petroleum product gbé wọlé géèmù bí téèyàn kan wà bàjẹ́ téèyàn kan ò lè dá inú Dangote ó mọ̀ dùn ní pé wọ́n lè répo gbé wọlé ṣùgbọ́n àwọn ní rárá ẹ̀jẹ̀ agbọ́ bó ṣe lọ wọ́n ní lọ́jọ́ Monday Dangote refinery increases gantry price from 774 naira to 874 naira 100 naira na file. The adjustment follow a jump in oil price globally to $84 per barrel. Mo ní ṣé lóòótọ́ ni àyà ni lóòótọ́ ni ó ní per barrel gbogbo àgbáyé ó lépo ó lọ sókè up from 70 ní tẹ́lẹ̀ ó di 84 mo ló ti wá pọ̀ jù just 14 naira làwọn $14 làwọn fi lè kí wá bóun percentage 100 naira ṣe wá dé ọ̀dọ̀ kìíní ó ní kí n ṣe exchange rate $14 mo ní báwọn kan náà ṣe ń ṣe ratio ni wọ́n fi ṣe. Days before the airstrike involving the United States, Iran, Israel and other countries, wọ́n ní following the increment, filling station on Tuesday raised their pump prices to as high as $9.37. Wọ́n ló tún ti di $9.37 value, depending on the location. Before the Middle East crisis deepened over the weekend, some filling stations had already been selling petroleum at prices ranging between $8.12 and $8.39. Because the prices disrupted the global fuel market affecting Nigeria and other countries. However, data by MEMAN indicated that Dangote's petrol gantry price was 874 naira per litre as of Monday, while the landing cost of imported petrol was 809. Pé 64 naira yẹn bó ló ṣe jẹ́ nígbà táwọn import wà. Pé bó ló ṣe jẹ́ calculator wo ló ń lò àwọn ò sọ pé owó epo lọ sókè ṣùgbọ́n landing cost bó ṣe lọ sókè tó sí ìrẹ́pọ̀ gbé wọlé at 809 naira bóun tí ẹ ṣe wá jẹ́ tó ń ta epo tó ń distribute epo ní 874 naira fún àwọn ilé epo pé owó tó fi sí ti pọ̀ jù 64 naira difference pé kí ló dé ẹ̀yin wo lẹ́ regulate price ó sì ń lá àwọn ọmọ Nàìjíríà báyìí lẹ́nu ọjọ́ péréte tó fi tà á. Àwọn ò sọ pé owó epo lóòkè n tó jẹ́ mẹ́nu bá wọ́dà opposite lánàá nìyẹn o pé bọ́lọ́n ṣe dálé ayé kí òkùnkùn lè máa sọ ìmọ́lẹ̀ kí ìmọ́lẹ̀ náà kó máa sọ òkùnkùn kí ọkùnrin náà lè máa sọ obìnrin kóbìnrin lè máa sọ ọkùnrin kí omi lè máa paná kí iná náà má kọjá ààyè rẹ̀ kí iná náà máa sọ omi lọ́jọ́ tí ẹ̀kún omi náà tó bá fẹ́ le kí ọ̀gbẹlẹ̀ ooru kó fa omi mú láti inú ilẹ̀. Wọ́n fi gbogbo yìí wọ́n fi ń balance Ọlọ́run ó fi kíní ó gbé kalẹ̀ láti fi mọ́ fi gbogbo rẹ̀ balance ara wọn ni. Kọ́lọ́run wa mọ́ fojoojúmọ́ mọ́ rìn kiri pé ṣé ìwọ iná ṣé dáadáa ló wà ìwọ omi ṣé dáadáa ló wà. Ó lágbára kó dúró sójú kan kó sì mọ́ pálásẹ ó sì fi ọ̀rọ̀ pàṣẹ wípé báyìí ní kẹ́sì mọ́ rotate kankan gbọ́dọ̀ sí yín ó fi àwọn áńgẹ́lì àwọn màláíkà kọ̀ọ̀kan sí díẹ̀. Gbogbo nǹkan yẹn ló ní màláíkà epo rọ̀bì mi ò bóyá ní màláíkà ṣùgbọ́n tó wá fà á tí Ọlọ́run tó fi àwọn marketers tó fi wọ́n ṣe regulator torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni àwọn ará bí wọ́n mọ̀ yìn àjẹ́ o. MEMAN also reported that Dangote's diesel price was 1,169 while imported diesels was 1,125. Wípé kí ló dé èrè àjẹpajúdé. However, officials of the Dangote refinery who did not want to be mentioned because of the sensitivity of the matter said some importers were projecting a false narrative to ensure the federal government continued to issue import license. Pé irọ́ náà ń pa pé Dangote fẹ́ rí dájú pé wọ́n fún wọn ní import license mọ́ làwọn náà ṣe ń ṣe mọ̀nàfíkì Dangote bí ọ̀rọ̀ bọ̀dá mi Ismaila bọ̀dá onímọ̀nàfíkì wọ́n lè mi onímọ̀nàfíkì ẹgbẹ́ lọ́wọ́ mi wọ́n mọ̀ dárúkọ inú ètò wọ́n ní anybody can go to Apapa to get the landing cost and anybody who likes should go to Iran and import. Some people just want us to depend on imports. Isn't it time we ended that dependence on foreign products? Some people want importation to continue and that's not normal.
You keep importing what can be produced locally. Is that a good thing? How do you expect our children to survive? Children will import and destroy what we have locally, an official said. Let's think about, you know, tí Dangote ò bá ní refinery, ṣé yóò kà lára tó báyìí? Ṣé yóò dà sí àwọn tí import? Let's think about what could have happened to Nigeria if we didn't have a refinery in Nigeria at this time. Assuming there is no Dangote refinery in Nigeria, economic activities would have been paralyzed by now. Many countries are not so lucky, and they are now facing long queues at filling stations. Dangote has saved Nigeria from that fuel crisis. This has taught us that there is nothing like one's country, and we are always prepared. In its report, Memal explained that the downstream sector saw a major upward price adjustment on Monday, driven by the Dangote refinery raising its gantry by 100. Wọ́n ní ó ti pọ̀jù làwọn sọ fún yà wọn ní kẹ́ mọ́ fi kún. Bó ti pọ̀jù, bó lẹ ṣe calculation. Àwọn sì ń gbé pó wọlé. Kí ló wá dé? Nínú ìjà náà ni kò ní ìdí kẹ́ sọ̀rọ̀ sáwọn pé káwọn lọ Iran. Àwọn ò gbé pó láti Iran tẹ́lẹ̀. Ó ní táwọn ti ń gbé pó wọlé. Pé ẹnìkan yìí sì jẹ kílẹ̀ fẹ́. Àwọn táwọn ò ní refinery ṣé kàn wá mọ́ papò ní. Kí Dangote mọ́ fọ́ lálẹ̀ fún àwọn ò sọ wípé kí wọ́n tó ní local refinery mọ́ ṣiṣẹ́, gbogbo ẹ̀ náà ń ṣiṣẹ́ fúnra wọn ni. Ìwọ nìkan ò lè dá Nàìjíríà bọ̀ pẹ̀lú epo. Àbíkárẹ̀ ìbá àfáà tó sọ wípé àyà kan wà ó sì yẹ pé ó ní àyà kan fún wa ọ̀ tá a mọ̀ fi fa epo látọ̀dọ̀ Dangote sínú mọ́tò wa. Oh my God. DJ YK múlẹ̀ pọ̀ nínú àwọn ẹlẹ́sìn. Bó ṣe wà ní kìló wà ń gbàǹjà àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe. DJ YK múlẹ̀. Àbí ó yẹ kó fún aláyà táàfin mọ́ gba epo lọ́dọ̀ Dangote ní ìsìn ni. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀. Ṣùgbọ́n ó dáa bọ́n ṣe ń fi tán ṣe mójútó ọ̀rọ̀ ara wọn ní ìsìn torí ọmọ Nàìjíríà ò ní mọ̀. Bó gan la ṣe mọ̀ bí Dangote ṣe arrive at that price. Wọ́n kàn dédé ní náà ní kíní kan ti ṣẹlẹ̀ o globally o. Ẹ wúrú percentage tí owó epo fi lọ sókè, ṣé the same percentage yẹn torí ẹ̀ mo ṣe sọ fáyà pé ratio náà máa fi wò, ṣé the same percentage yẹn ló ń fi arrive sí 100 naira tó fi kún kó tó wá mọ́ kó tó mú káwọn marketers wá mọ́ pariwo pé àwọn sí import epo wọlé ń jẹta. Ẹ lọ wo landing cost tí ó dáa o. Ibi irin méjì bá ti ń jà kókó bẹ̀ ni ó jìyà rẹ̀ ṣùgbọ́n kan ṣe healthy competition. Ẹjá wá lọ sí tó jọ à ń lọ sílé ìgbìmọ̀ aṣòfin níbi tí senate tí wọ́n ti pa láṣẹ ànáláwo tí olórí CAC ànáláwo táwọn senate ní máa sáàkì ẹ̀ wọ́n máa recommend fún ààrẹ wọ́n sáàkì ẹ̀ eléyìí wọ́n sì ti sáàkì eléyìí ọ̀rẹ́ dí mi wà á mọ̀ àlẹ̀ tán fẹ́ ha mọ́ tí ò bá yọjú báyìí. Ìyẹn Mele Kyari former GMD wọn ní NNPC tó yẹ pé òun gan-an ló ṣokùnfà gbogbo bí ayé NNPC ò ṣe dáa bọ́n ṣe rógolo ẹ kọ́kọ́ bá ń tẹ̀sí ẹja gbọ́ lẹ́nu Wàdàdà sínétọ̀ bàbá tí wọ́n dán orí yẹn wọ́n ṣe change orúkọ NNPC sí NNPLC pẹ̀lú 5 billion naira. Imagine orúkọ lásán ti change. 5 billion naira is also lingering on NNPC in this day and age. Who will comprehend such a figure to be expended just to change name of NNPC incorporation from NNPC to NNPCL? 5 billion naira. NNPC should refund the sum of 210 trillion, being the combined sum of 103 trillion and 107 trillion, which were not properly explained to the committee, as the aggregate sum cannot be netted off in tandem with accounting principles. Mele Kyari as the group managing director, Umar Ajia as the chief financial officer, and Bala Wunti as the then GGM Nappings should and must appear before the committee and to be laid by the present management with the entire body of the external auditors that served within the period under review that put together this. NNPC paid 2.9 billion
for incorporation expenses from petroleum product proceeds, while NAPIMS charged 2.9 billion as well against crude oil revenue for the same purpose. This resulted in a combined total amount of 5.9 billion being expended for incorporation by NNPCL just to change the name from NNPC to NNPCL, which is unacceptable and rejected. Gentlemen of the press, ladies and gentlemen, on the same subject matter which I mentioned to you a couple of minutes ago, here is the press briefing by my humble self, the Chairman, Senate Public Accounts Committee, Senator Ahmed Wadada Aliyu, on the ongoing legislative inquiry into the audited financial statement and financial operations of the Nigerian National Petroleum Company Limited, NNPCL, for the years ended 2017 to 2023, held in the Senate Hearing Room 4, National Assembly Complex, on the 5th of March 2026. You recall that the Senate Public Accounts Committee, in the exercise of its constitutional mandate to ensure accountability, transparency, and value for money in the management of public accounts of the Federation, pursuant to Section 85, 88, and 89 of the 1999 Constitution of the Federal Republic of Nigeria as amended, and other 95 sub 5 of the Senate Standing Orders 2023 as amended, embarked on a status inquiry into the income and expenditure of the Nigerian National Petroleum Company Limited. The status inquiry, which commenced in May 2025, has lingered due to the failure of the NNPC management to provide comprehensive and satisfactory answers to the questions raised by the committee. The legislative inquiry exercise originated from the committee's observed financial management lapses during the consideration of the Auditor General for the Federation's annual report for the years ended 2019 and 2020. In order to effectively carry out this assignment, the committee formally requested relevant information from NNPCL, which the committee provided. The committee subsequently reviewed the audited financial statements of the NNPCL covering the period 2017 to 2023, as prepared by its external auditors. The review also covered the financial records relating to the former NAPIMS, a division of NNPC, now known as NNPCL Upstream Investment Limited, for the same period. Now, having done that, the observation and findings by this committee is as follows. In a bid to thoroughly discharge its responsibilities, the committee posed 19 questions seeking clarification on inconsistencies observed in the audited financial statements for the period under review. Although the responses provided were not satisfactory, a critical examination based on question 1 alone revealed the following. Accrued expenses. You recall, by the literature contained in the audited financial statement of NNPC, the accrued expenses figure is 103 trillion. NNPCL reported in its 2022 audited financial statements that the sum of 103 trillion represented accrued expenses. These accrued expenses, according to the books, consisting of retention fees, legal fees, and audit fees accruals, whereas no figure was allotted to these items in the audited financial statement. I repeat this: the retention fee, legal fee, and audit fee that have accrued to make up 103 trillion, none of these items was allotted a figure. Subsequently, NNPCL, as a result of the questions that we asked, NNPCL responded that the 103 trillion represented cumulative amounts expended by joint venture partners from JV cash calls. This position contradicts the disclosures in the audited financial accounts. It is worthy, that is very ridiculous, and it is worthy of note that cash call regime was abolished in 2016, which took effect from January 2017. To that and for that, this response is unacceptable, and the figure of 103 trillion is still lingering and hanging on NNPC. Sundry receivables. The sundry receivables, according to the audited financial statement of NNPCL, stood at
107 trillion. As of December 2023, NNPCL recorded 107 trillion as sundry receivables, which it claims part of it was owed by some defunct banks and other entities. However, the company, NNPCL, was unable to provide a clear breakdown identifying the banks, whether defunct or not, or other entities responsible for the amounts comprising this sum. olóòlẹ̀ tí báyìí ṣùgbọ́n àwọn wá ń halẹ̀ tó ń fọ̀rọ̀ ránṣẹ́ tí wọ́n ń paroko fún Mele Kyari wípé ó yá wá ro tẹnu rẹ o wá wí tí ẹ bó ló ṣe jẹ́ lábẹ́ ìṣèjọba rẹ nǹkan dàrú 210 trillion táwọn ń wá ibo ló rìn lọ o bó ló ṣe rìn 10 billion naira ṣé ìtàn bá ń dárúkọ bílíọ̀n ó ti mú ọmọ Nàìjíríà gan lára wọn máa ń dojú wọn ìkà sí mọ́ ẹ ń bá ní 100 million rí tàbí tó lówó tó súnmọ́ even kò ní 10 million rí ó mọ̀ tó mọ̀ 1 billion torí wọ́n tó ní 10 million òun lé 20 million ó ní 20 million lé 30 million tó fi lé dé orí 100 million ó ní 100 million lé 200 million ó ní 200 million fẹ́ di 300 million ó ní 300 million ó fẹ́ kó náà ní 400 million títí 500 million 600 million 700 million 800 1 billion 2 billion 3 billion 4 billion 5 billion kì í sọ owó kékeré wọ́n wá ná yànfùnyànfùn bí ẹni wípé owó kékeré ni wọ́n wà lára àwọn tí wọ́n devalue owó náírà. Chairman of the committee, Senator Aliyu Wadada, Nasarawa West, read the resolutions to journalists. He said the summoned former management team should appear before the panel. They are to come alongside the incumbent group chief executive officer, Bayo Ojulari. Wọ́n ní kò náà yọjú torí ó náà wà ní management ìgbà náà. Wadada stated NNPC should refund more aboya torí ní tí Bọ̀dá Báyọ̀ ṣe yọjú lọ́jọ́ sí ni pẹ̀lú tó jó lórí gan ẹ̀ pé òun ewo ń tó ń kí ni kó wọ́n á sọ bẹ́ẹ̀ bá fẹ́ mú òótọ́ ẹ̀ pé bóyá nìsín wọ́n yọjú. Wadada stated NNPCL should refund the sum of 210 trillion being the combined sum of 103 trillion and 107 trillion which were not properly accounted for as contained in audit report. Ẹ fi sínú audit report owó wá dà fígọ̀ lárí àròjú owó. The NNPCL should and must account for the two figures. The second resolution of the committee is that the NNPCL should remit to the Treasury all production costs charged against crude oil revenue for the period under review, since NNPCL and its subsidiaries, including NAPIMS, do not directly produce crude oil. Pé kí ló dé remit gbogbo owó yìí rógolo ẹ sì ń gbowó ògo eléyìí ò ní agbára o inú mi dùn kán mú kán gbé kán fọlọ́pàá gbé kójú ẹ̀ rí bóyá àtúrò àwọn èèyàn tí ó pariwo a sì dúpẹ́ àti ìgbọ̀pọ̀ ń jọyìn ẹgbẹ́ òṣèlú kankan torí ká ló ti jọyìn ADC ní nísìn wọ́n á ní wọ́n target ADC náà ní politically wọ́n á ní witch hunting èmi ò gbọ́ pé Mele Kyari ti jọyìn ẹgbẹ́ òṣèlú kì í ṣe olóṣèlú kéré gbé ó ní láti ṣe àlàyé kí ló dé 210 trillion adẹ̀ ń parẹ́ láriwo ẹ̀jẹ̀ ń ṣe ẹ̀ ń fọwọ́ ọgbẹ̀fẹ̀ ṣé kò yẹ kí FCC gan ti dá sí àbò ní tó bá pè wọ́n sí náà máa ń dá sí ní tó bá pè wọ́n sí nìkan náà máa ń dá sí ó ga bọ́dá Olúkáyọ̀dé lẹ́nu ọjọ́ mẹ́ta ìgan àárín wọn kan jíńjà wọ́n náà ń jíńjà àyà náà ń jíńjà ẹjẹ́ á kó ń bẹ́ o ẹjẹ́ á wá lọ sí orí ọ̀rọ̀ ó dẹ̀ ẹjẹ́ á kó ń bẹ́ ẹjẹ́ á wá lọ sínú ìròyìn táwọn fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ ìròyìn Iran update fi láti mọ fún yín ní update lórí ti Iran ibi tí ọ̀rọ̀ dádé dúró lé lórí rẹ̀ wọ́n ní UK wọ́n ti jí lójú oorun wọn báyìí o nígbà tí Kẹ́mi Badenoch gbé ìdí ẹ̀gbọ́n lánàá ṣé ẹ ti lọ wò ó ìṣẹ̀lẹ̀ ẹ ti lọ ẹ bá ti lọ ẹ lọ wò lọ́dọ̀ conservative lórí YouTube tàbí kẹ́ ẹ lọ sórí Facebook kẹ́ ẹ rẹ̀ wò lọ́dọ̀ Kẹ́mi gangan fúnra rẹ̀ kan tàbí Kẹ́mi Badenoch yóò gbé kíní ẹ̀ jáde ẹ rí gbogbo bí ṣe mọ́ slam kíní wọn ẹ jẹ́ àwọ̀ ẹ jẹ́ àgbọ́lẹ́nu àwọn tí ọ̀rọ̀ yìí. Military base in Cyprus have led to doubts among partners about its military effectiveness. US President Donald Trump had also criticized Starmer for failing to provide sufficient support for his strikes on Iran. Meanwhile, British forces have shot down multiple drones across the Middle East over the past 24 hours as Iran continues to retaliate against countries across the region in response to US and Israeli strikes. The UK said the interception of drones above Jordan marks the first time a RAF F-35 has destroyed a target on operations. The fighters were supported by Typhoon jets and a Voyager tanker aircraft. Our number one priority
is protecting our people. And that's why, long before the US and Israeli action last weekend, we had already deployed additional military capabilities to the region to defend our interests. I can announce today that we're sending 4 additional Typhoon jets to join our squadron in Qatar, to strengthen our defensive operations in Qatar and across the region. Wildcat helicopters with anti-drone capabilities are arriving in Cyprus tomorrow. Earlier, the whole of Europe, not just United Kingdom, have been very much angry at Mr. Trump's treatment of Europe in his own way of applying the special relationship between the United States and Europe, most especially the United Kingdom. Well, they have now, despite everything they can accuse Trump of, joined the United States to safeguard Israel. This is the agreement when their suggestion for, a League of Humans did not work, and the United States put forward United Nations. So the League of Nations didn't work, United Nations worked, and it worked. One of its keynotes is the protection of Israel. And at all times, United States will love the other members who were allies during the defeat of the Ottomans in the First World War, which led to the empty lands that you now call Israel, which was formed in 1948, which came after the formation of Turkey in 1924. So that's where we are. Europe is still on board with America in regards to the sworn protection of the state of Israel. It's created right now, and the UK and the rest of Europe are expected to still be with Mr. Trump to defend that strategic US and allies creation in the Middle East, which they call the country, but of course we understand is US most strategic military base in the Middle East. Iran has capabilities. These issues all have to do about delivery, and Iran has mastered the delivery. And don't forget, these drones are locally produced in Iran, and Iran has prepared for this going forward. It knew this would be. All these allies you call, these are just bases that support the U.S. efforts in the Gulf. And the U.S. is now beginning to call out those bases controlled by the sheikh in the Gulf. So the Gulf sheikhs have come out to show that, yes, they are with them. And of course, you understand that most of them who are participating against Iran are Sunnis. Iran is Shia. And so you have a proxy Sunni versus Shia disagreement in the Middle East, which also spreads across the world. So if you now ask that Sunni versus Shia, which you earlier saw in the local fight in Yemen, now envelop the rest of the region, this is it. So you're having a Sunni versus Shia arrangement, the Gulf states being mostly Sunni, and then Iran being Shia. So they're very happy to participate because they see Iran and the way it was created. By the way, that's the problem. The way Persia was seized by the Islamists and suddenly turned into an Islamic republic, it's what's actually bringing trouble. Historically, Israel has always found Persia to be one of its closest allied countries right through time. From creation of Israel in 1948, one of the very, very closest friends and allies it had was Persia, today's Iran. Òun náà lẹ ti gbọ́ nínú gbogbo àlàyé tí arákùnrin ṣe dálẹ̀ o, wọ́n láwọn kan Sunni, àwọn kan Shiite, Irani, wọ́n ní Shiite ló pọ̀ ju abalájọ tí wọ́n ṣe ń gbé placard jáde tán náà fẹ́ ṣe ìwọ́de l'Abuja. Bó ti jẹ́ pé a gbọ́ wípé wọ́n ti wọ́ọ̀nù wọn o láti USA. Bẹ́ẹ̀ ni àwọn lawmaker Really More wọ́n ti send wọn nítorí wọ́n tún ẹ̀rí bọ́n ṣe pààyàn lọ rẹpẹtẹ nínú Abala Lerefe. Ṣùgbọ́n update lórí eléyìí ò tí pé táwa tí mẹ́nu bà bí Amẹ́ríkà àti Israel bí wọ́n ṣe ju àdó olóró sí bọ́ǹkà olórí orílẹ̀-èdè wọn tó kọ́kọ́ kú. Bọ́ǹkà ìgangan tán ni ó lọ tó kọ̀ tí ó lọ. Wọ́n ní wọ́n ti gẹ́ẹ̀tì ibẹ̀, wọ́n ti ju àdó olóró síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni kíní tí wọ́n fi ń lọ́ǹchì drones wọn náà ti bàjẹ́ ní ìsìn. Ibi tí Amẹ́ríkà ń fókọ̀sì náà ni wípé gbogbo ibi tán kó nǹkan ogun wọn sí àti kíní tán fi ń lọ́ǹchì. Wọ́n ní source gangan náà fẹ́ bàjẹ́ mọ̀ wípé bí problem bá dìde orísun ẹ̀ gangan lèèyàn mọ́ target. Wọ́n níbẹ̀ l'Amẹ́ríkà fẹ́ target. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní àwọn tán láwọn negotiate, wọ́n láwọn ò negotiate o, wọ́n láwọn tó gbàbọ̀dé fáwọn, wọ́n náà ń bá Amẹ́ríkà negotiate. Wọ́n ní do or die ni o, wọ́n ní no retreat no surrender. Bẹ́ẹ̀ náà ni Trump náà fohùn ránṣẹ́ pàápàá jùlọ lẹ́yìn ìgbà tó gbọ́ wípé Russia ọ̀tá àwọn ni ó ń fún wọn ní intelligence. Wọ́n lá gbọ́ pé ń fún wọn ní nǹkan ogun náà, wọ́n ní rárá kò sọ́nà tán fẹ́ fi gbé kó nǹkan ogun wọlé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ drones tí àwọn Iran ń lò, wọ́n láwọn Iran ló ń ṣe locally, wọ́n náà ń ṣe wọ́n náà wá náwó sórí ẹ̀. Bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní Trump ti fohùn ránṣẹ́ o wípé
òun gan ò fẹ́ báyẹn kankan sọ̀rọ̀ mọ́ oníkálukú wa ń wá owó kiri láti fi mọ́ provide nǹkan ogun gan gidi ní bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní Hezbollah náà wọ́n rọ̀jò àdó olóró sí Israel mo ní eléyìí ní agbára torí wọ́n ń gbèjà Ìránù. Amẹ́ríkà ò wá fi wọ́n bẹ̀rẹ̀ nìkan bí wọ́n ṣe ń sọ ibi tí wọ́n kó nǹkan ogun sí bẹ́ẹ̀ náà ni wọ́n ń sọ ibi tí wọ́n ti ń rí owó nítorí owó ní kẹ̀kẹ́ ìyìn rere gbogbo nǹkan ogun tán ń ṣe yìí wọ́n ní wọ́n fẹ́ babẹ̀ jẹ́ wọ́n ní wọ́n ti ká wọn wípé kíní náà ń lò cryptocurrency mo ní eléyìí ní agbára torí wọ́n fẹ́ sanction wọn mọ́ torí bọ́n ṣe máa ń win ní ogun nìyẹn kì í ṣe pé kéèyàn kàn mọ́ ju àdó olóró nìkan bí kò ṣe wípé ibi tí ẹni yẹn ti ń rí sọ́ọ̀sì ibi tó ti ní agbára tó fi ń fi ṣe àwọn nǹkan ogun tó fi ń dojú kọ wọ́n á fẹ́ babẹ̀ jẹ́ wọ́n á fẹ́ dibẹ̀ in fact tó fi mọ́ oúnjẹ tán bá lè dibi tán ti ń rí oúnjẹ jẹ wọ́n á di. nǹkan ṣoṣo tí ó kàn fẹ́ mú wàhálà dání lórí ìjà ni wípé èmi ò rò pé àárín Amẹ́ríkà àti Europe lè wọ̀ mọ́ o torí bá Amẹ́ríkà ṣe wá ń léwájú ogun tó ọ̀pọ̀lọpọ̀ àwọn Europe countries tó jẹ́ ally wọn àti ẹ̀fẹ́ dá sí wọ́n ń wo Amẹ́ríkà ń ràn ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò fọwọ́ sí Amẹ́ríkà ló sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ogun tán kó sí bẹ́ẹ̀sì wọn nílùú wọn lórílẹ̀‐èdè wọn. ṣùgbọ́n àyà ló wá ń sọ fún mi pé ọ̀gá mi àwọn náà wà kí á fún ni wọn fẹ́ kí ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀lẹ̀ ní pé tán bá lọ dá sí bẹ́ẹ̀ yẹn mo láàyà ó ti ṣẹlẹ̀ already mọ́rò wọ́n lè mọ́ fẹ́ kó escalate kọ́mọ òkè bóyá ó sì máa lójútùú nítorí ọwọ́ tí Russia àti China gbé àwọn náà ń provide intelligence fún Iran tán bá ní opportunity láti pèsè nǹkan ogun wọn á pèsè ẹ̀ in fact opportunity ní fún wọn láti attack America bó ṣe wà yẹn in proxy. ibi tí ó wá lágbára sínsìn Amẹ́ríkà tí wọ́n ń fojú tẹ́ḿbẹ́lú Ukraine tẹ́lẹ̀ Ukraine gangan ló dàbí ẹni pé Amẹ́ríkà máa fẹ́ bá dọ̀rẹ̀ báyìí ẹ rí wípé ogun Ukraine àti Russia ó sì máa dìde padà lẹ́ẹ̀kan sí nítorí tí Amẹ́ríkà kọ̀ tán ṣe fún Zelensky ńgbà náà tó ń sọ pé kán ṣe fún nǹkan jọ ẹ bá ń gbáriwo díẹ̀díẹ̀ ìta ni mo ti ń ṣe narration ẹ̀ mọ́ bínú tó ń sọ fún wípé kán jọ kán ràn lọ́wọ́ tí Trump náà tó ń gba wájú tó ń gba ẹ̀yìn ẹ jẹ́ mọ̀ wípé Ukraine ló wá ń provide kíní yẹn náà bíi radiation báyìí tí wọ́n fi ń já drone kò ní nídìí kan lo air defence bíi radiation tó fi ń já drone wọ́n ní kí drone mọ́ kó pé 50 torí ọgbọ́n tí Iran ń lò sí nìyẹn wọ́n ní send drone ẹyọ kan wọ́n lè send 50 sójú kan náà so bí ìkan ò bá mú ìkan ò mú bí ìgbà tán bá ń rọ̀jò wọ́n ní Ukraine ní kíní tí wọ́n máa fi dá dúró Ukraine ló wá ran Amẹ́ríkà lọ́wọ́ àti Israel nísìn tí wọ́n fi jẹ́ kán mọ́ rí kíní yẹn lò dáadáa ẹ wá wo ọ̀nà tó gbà yọ so Amẹ́ríkà wọ́n máa fẹ́ ran Ukraine lọ́wọ́ torí bí Russia ṣe ran Iran lọ́wọ́ nísìn lòdì sí Israel àti Amẹ́ríkà ẹ wọ́n wò ilé ayé ẹja kóníkálukú kárè mọ́ gbàdúrà ni o. òun náà lẹ́rí ẹ̀wọ̀n bẹ́ẹ̀ náà ni wọ́n ní USA wọ́n ní wọ́n mú kékeré fún wọn. bó tẹ̀ jẹ́ pé Iran náà sì ṣàgídí bẹ́ẹ̀ náà ni Trump ní òun fẹ́ bá wọn tójú bọ̀ bó ṣe fẹ́ ṣe transition of government. ó ní ọmọ rẹ̀ kan náà sì ṣẹ́kù báyìí ṣùgbọ́n wọ́n ní lightweight ní kì í ṣe heavyweight ẹ̀mí rò pé Trump fọwọ́ sí wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n negotiate lábẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ní negotiation yẹn wọ́n ní àwọn oníran kan láwọn ò gbà wọ́n láwọn ò bá USA sọ̀rọ̀ CIA wọ́n láwọn ò bá wọn sọ̀rọ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn tí wọ́n fẹ́ kí àlàáfíà jọba ní ọmọ Iran náà ni òótọ́ sì wà ní hierarchy power wọ́n náà ń bá USA sọ̀rọ̀ wípé ó dájú kí transition of government wà ṣùgbọ́n wọ́n láwọn oníran kan yẹn ò gbà bẹ́ẹ̀ náà ni bàbá wa kò sí ìranù sí ìsọ fún àwọn ní wọ́n sì ń ju àdó olóró ìgan ni o ṣùgbọ́n a dúpẹ́ wípé wọ́n ti ta UK jì lójú oorun wọn náà ti sẹ́ndì 4 typhoons sí Qatar wípé gbogbo àwọn tó bá jẹ́ aláìsẹ̀ àwọn gbàmígbà ẹ̀rùn kí n gbà onígbà òjò ni bu fún mi ń bu fún làkèrè ń ké lálẹ́ odò wọ́n ní táwọn fẹ́ fi ṣe nù wípé tó bá ti jẹ́ wípé ìjà tó fẹ́ jà ní kì í ṣèjà wọn lóòótọ́ ṣùgbọ́n ọ̀rẹ́ àwọn ni wọn ọjọ́ ìṣòro bá dé fáwọn náà kàn lè rí èèyàn pé mo ní orí yín ti pé ọpẹ́lọpẹ́ Kẹ́mi bẹ́ẹ̀ náà àní Kẹ́mi ni ó padà dé ipò olórí PM yẹn láti ọlọ́ọ̀dún rẹ̀ ibi tó ojú mi ràn mọ́ kọ́lọ́n jọ kó jẹ́ orí bẹ́ẹ̀ kọ́lọ́n jọ káwọn alálẹ̀ jọ the first black person tó máa rúlù àbí black person ti rúlù rí ní UK ní US yes agbọ́ Obama ọmọ Kenya kó jẹ́ ọmọ Yorùbá ló máa jẹ́ àwọn kan wá ń wò wá Kẹ́mi
kò sẹ́ni tí ò ní wá tiẹ̀ èmi ò sọ pé kẹ́mi mọ̀ sẹ́ni tó tiẹ̀ lóhùn bìlíìfù náà lọ ṣùgbọ́n ọlọ́run tóbi ju gbogbo yẹn lọ mo bìlíìfù náà ọlọ́run bìlíìfù náà ẹ lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ pé oh God mo ti gbọ́ bí ẹ̀mejì abẹ́ ẹ̀mẹ́ta wọ́n ní oh my God mo bìlíìfù náà lọ wọ́n mọ ẹ̀mọ́ tó là kọjá tó fi sọ bẹ́ẹ̀ ọlọ́run náà ni ó wà mú débẹ̀ tí ó fi agbára mú débẹ̀ wípé ó bìlíìfù náà òun lòun mú ọ débi tí ó sì tí ìran Yorùbá tínú wa ó sì dùn sàn tó kó wa tán so wá pọ̀ máwọn wèrè ìrè lọ́lọ́run wá fi wá jẹ gàba lọ́mọ Yorùbá náà tó sì sọ wípé àmọ́ Yorùbá àmọ́ Yorùbá àmọ́ Yorùbá lọ́lọ́jọ́ òní Elédùmarè alálẹ̀ ẹjọ́ débẹ̀ yóò débẹ̀ wọ́n wo ti wá rẹ̀ sẹ́ntí ò ní wà lọ́wọ́ nígbà tí ẹ wo iye ìwà bọ̀dà Smiler ìwà mọ̀nàfíìkì ó wà nínú wọn bọ̀dà Smiler èmi lẹ̀ ń pè lóní mọ̀nàfíìkì ẹ gbé lọ́wọ́ mi bọ̀dà Smiler ọ̀rẹ́ wa ni ẹ oríṣi ni jẹ́ ọjọ́ Jímọ̀ ni o ni mo ṣe wòṣe fún yín o tí mo fẹ́ sọ sí ẹ ní láìkẹ́ à ń bá yín bá àwọn oníjàgídíjàgan tó fẹ́ ba ẹ̀sìn àlàáfíà jẹ́ sálá àlàáfíà lẹ́yìn sá nínú ẹ̀sìn mùsùlùmí Smiler orúkọ Yorùbá wà níwájú ọkọ̀ ọ̀hún alálàáfíà náà gbọ́dọ̀ jẹ́ wọ́n kàn ń takara ọmọdàn ló ó dáa ní rí báyìí lọ́nù ròyìn tòní o ní ọ̀sẹ̀ ọlọ́bẹ̀ sí ọ̀tá ìfẹ̀jẹ́ náà pa ìbínú ẹjá lọ wo ohun tá àyà fẹ́ sọ fún àánú Abala ń bára God bless you enjoy your weekend bye for now. ó dá ọwọ́ ẹ káàbọ̀ sínú Abala ń bára yìí o ẹ wo bẹ́ẹ̀ bá ní handkerchief lẹ́gbẹ̀ẹ́ ẹ wá nǹkan kan tẹ́ fi nu ojú o nítorí lórí ọ̀rọ̀ àwọn tó ń fẹ̀sùn kàn pọ̀n dìtẹ̀gbàjọba Sowore àtàwọn ìyàwó wọn ṣe press brief o mo fẹ́ mọ̀ ké nígbà tí mo gbọ́ nígbà tí olórí wọn ṣe presentation ìkànnù àwọn ọmọ wọn ìkànnù ìyàwó wọn ṣe bímọ abẹ́ẹ̀rí Sowore gbọ́mọ yẹn dání ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn ká tó wá sọ̀rọ̀ lé lórí. Brothers have been in detention for over 160 days without being brought before an open court. For more than 5 months, our family have lived with uncertainty, fear, and unanswered questions. Today, we are here for one simple reason: to ask the justice to be done openly in accordance with the Constitution of the Federal Republic of Nigeria. These past months have been deeply painful for our families. We have watched helplessly as narratives are presented to the public, subjecting our husbands to trial by media. At the same time, some of us have faced intimidation from the very men in uniforms who want to protect Nigerians. Our husbands and fathers have served this country faithfully on the front lines, risking their lives in defense of the Federal Republic of Nigeria. Today, their families are left with fear, uncertainty, and unanswered questions. A respectful appeal to our leaders: we speak today with no anger, but with heavy hearts of wives and children and mothers. We appeal to Mr. President Bola Ahmed Tinubu, a father and a grandfather, to Her Excellency the First Lady Oluremi Tinubu, a mother, grandmother, and a revered pastor, as leaders of the nation at this moment in time, to please look upon our situation with compassion, wisdom, courage, and justice. We respectfully beseech to examine and be receptive to all the facts of this highly sensitive case with an open mind, please. We ask only for what the 1999 Constitution guarantees every Nigerian: that our husbands to be treated as innocent until proven guilty by a competent court of law. The allegation against them must not be used as tool or scapegoat. We want due process, nothing more and nothing less. To the Nigerian military, to the men and women of the Nigerian military, we are not your enemies. We are wives, mothers, children, and we struggle to understand how the same institution our husbands serve with dedication has now become the source of deepest pain. We respectfully ask for compassion, transparency. Grant us access to our husbands. Let us see them and know how they are safe and alive. Questions that demand clarity. There are inconsistencies that have raised serious concerns. Initially, the public was told that 12 billion has been discovered in the account of one of the officers. Today, the narrative has changed. The amount is now 835 million, and it is reportedly in a company account rather than the account of any officer. What was once presented as 12 billion has now reduced to about 93%. Furthermore, the allegations themselves have changed. At first, the officers were reportedly arrested for indiscipline. Later, the allegation became conspiracy to commit a coup d'etat. We respectively
asks, what changed? If there is evidence, it should be presented openly in the court, please. Our demand, Mr. President, the military public stated over 6 weeks ago that investigation had been concluded. If that is the case, justice must now move forward. We respectively request that trials commence immediately in an open court of law visible to all Nigeria. We do not want anything done secretly, please. Proceeding or trial by the media, if our husbands are guilty, let it be proven beyond reasonable doubt. But if they are innocent, justice demands that they should be set free, please, Mr. President. Justice must not only be done, it must be seen to be done. Appeal to the public and civil society. We also appeal to the Nigerian public civil society organization, religious leaders, and the legal community, the international community, human rights commission and activists, and the media to pay close attention to this matter. Justice thrives in light of public scrutiny. We urge all Nigerians who believe in fairness, the rule of law, the sanctity of our constitution to follow this case closely and lend their voice in defense of due process. Conclusion, Mr. President, we are not asking for favors or shortcuts. We are asking for our constitutional rights, the truth, and the safe return of their husbands. If there is evidence, bring them before court of law. If there is none, let them go free, please. We appeal to the president to do what is just, allow the truth to be seen. We also appeal to the Nigerian military to remember its oaths and its humanity. History and prosperity will remember the decision taken at this moment. Thank you. May God bless the Federal Republic of Nigeria. Order make an appeal to the president, you know, that he should not only be listening to those who are trying to put fear in him, should do the right thing. 5 months is too long to keep people away. People have not been able to see their families. The families have tried severally to go and see their detained relatives with no luck. They cannot see their lawyer. This is not democracy. Even under the military regime, it never happened like this. Coup plotters were allowed to meet their families under the military regime. So under a so-called democracy, why will we not allow them to have access to visitation rights of counsel, visitation rights of family members? This is a democracy, for God's sake, Mr. President. Please, Mr. President, allow members of these families to meet with their detained husbands, fathers, children, you know, and also allow them to meet their lawyers, except if there is no coup at all. And this is just a way of fear-mongering and victimizing people. But if truly there's a coup and there's any shred of evidence, allow them access to their family members. They've not been able to see any of their relatives in 5 months. They've not been able to see lawyer. They are just with their accusers and their interrogators. That alone is torture. It can make anybody admit to committing a crime when none exists. Thank you and God bless Nigeria. We are here to ensure that justice is done, whatever what we take. I have experienced many instances where people are accused of plotting a coup that they never plotted. Since my days in the university, when in 1992, some people were alleged to have committed these grievous offenses. Following that was 1995. You know, we know what happened under Obasanjo when even Mustafa in detention was accused of plotting a coup because they said they found him buying a stinger. None of these things turned out to be true, but this country has lost too many lives. Yes. Sorry. This is a child, by the way, who hasn't seen his father. He's only 2 months old. Hasn't seen the father who's been detained for 5 months. This guy deserves to have his father back. ó náà lẹ́tí rí o mo ní àyà ojú ẹ̀ dá ó nu ojú nù nígbà tí arábìnrin yẹn sọ̀rọ̀ ó lóun ò nu ojú tòun ní kí ló dé ó ní àánú àwọn ọmọ yẹn ṣeun àánú ìyàwó wọn náà ṣeun ó ní ṣùgbọ́n ẹ̀sùn tó fi kàn wọ́n ẹ̀sùn tó burú jáì ní pé tán bá ní ẹ̀rí ẹ̀ mo ní ṣe bí wọn náà mọ bó ṣe bẹ̀rẹ̀ tíjọba kọ́kọ́ dìnnà yẹn tó sọ wípé torí wọ́n ṣe promotion exam wọn páàsì ni wọ́n ṣe ń bínú mo náà sì ṣèwádìí síwájú àyà náà sì dictate pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ní tó mú ààrẹ olódòdó yọ odidi CDS Chief of Defence Staff orí ló mọ̀ pé yọ tó fi wá padà wá ṣe kínní àbọ̀ mọ̀ kọ́ máa ń pààyàn nù kù ni mo ní gbogbo eléyìí tí sòrò rẹ̀ ń ṣe ó wà emotional lóòótọ́ èmi ò sì torí ti àwọn tán mú tán fẹ̀sùn kàn wípé wọ́n dìtẹ̀ gbàjọba èmi ò torí wọn nu ojú mi ìwà emotional torí tiwọn torí àwọn ìyàwó wọn àtàwọn ọmọ àti mo sì rí tán náà tán tó fi nose mask sì mú bóyá wọ́n ń bẹ̀rù wọn ò fẹ́ kán rá wọn tẹ́lẹ̀ ṣùgbọ́n kán aláwọ̀ wọn kán rí àwọn èèyàn wọn náà gbogbo tí ó bá gbẹ̀yìn rẹ̀ náà yẹn ò ní kán mọ̀jẹ̀ kán rí àwọn èèyàn wọn kán náà sì ṣe ìdájọ́ kán jẹ́ kí gbogbo ayé rí tí àwọn ìyàwó wọn ń béèrè fún nìyẹn pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣe ẹ̀yin náà lẹ jáde abẹ́rẹ́ asọ́ lọ́jọ́ sí a ní ìjọba gan ó sùn ti ara wọn lẹ́sẹ̀
nígbà tẹ́ ẹ jáde tẹ́ ẹ ní wọ́n ṣe kínní ni ìyẹn gan tó ní court of law ó tó defense fún wọn ibẹ̀ yìí lẹ jáde lọ́jọ́ sí tẹ́ ẹ ní kì í sọ̀rọ̀ ọkú ẹ deny ẹ̀ ìjọba ìgànsá ìjọba of denial ìyìn lẹ kọ́kọ́ deny ikú yìí pé kò wọ́n ṣe exam ni wọ́n ṣe ni àyà ni wọ́n mọ̀ ṣe further investigation wọ́n lè sọ wípé ntí investigation kọ́kọ́ reveal àwọn sọ ṣùgbọ́n tó wà lẹ́yìn ẹ̀fà ó jòjì lọ mo lóòótọ́ ni wọ́n lè sọ bẹ́ẹ̀ ìjọba amúnimóògùn kí lẹ́yìn lérò ẹgbọ́ wọn sálẹ̀ tú wọn lẹ̀ àwọn náà ò béèrè kan tú wọn lẹ̀ lóòótọ́ ṣùgbọ́n sófin fààyè gbà kan mọ́ rí wọn ṣé wọ́n sì ń ṣe investigation lọ́wọ́ ni ṣé èrò sí pọ̀tàn fẹ́ mú ni ṣé wọ́n fẹ́ lo àwọn tó ń mú fi ṣe ìjẹ́ fún àwọn tí wọ́n ti rí mú ni àmọ́ retí èsì lẹ́nu ìjọba o. ọ̀pọ̀lọpọ̀ àbíwọ̀ Yorùbá nìsan ó wù mí fúnra mi ni mo gbọ́rùn ara mi sí ìgbà tí mo rẹ̀ rí pé omi tí mo gbọ́rùn sí lédi ó lè gé mi lọ́rùn táwọn ọmọ mi máa fi sí ìpinnu sàárè lọ́la àbí kí n kọ́kọ́ lọ sí. tó tọ́sẹ̀ lẹ́sìn mi ẹ̀tọ́ mi bá ní yóò dìdàkudà ní omi tó ti ní stroke èmi gbogbo ẹ̀dá tí wọ́n pa àwọn lójijì ni wọ́n ti sọ pé mo ṣe dúpẹ́ lọ́wọ́ tí mo ṣe Ọlọ́run bá tó ní bí mo tún bẹ̀ ọ́ bàbá tí mo bọ̀ wọlé ẹlẹ́gì àwọn olóyìn burúkú tí wọ́n pa àwọn lójijì dídí ṣetán tiwọn dídí ṣetán tiwọn dídí ṣetán tiwọn dídí ṣetán tiwọn mo kúra lóko lọ́dọ̀ lẹ́ni màá gbẹ́ lómi sẹ́pẹ̀tì oníjẹ́ kẹ̀kẹ́ tó fi jẹ́ mo wà ní sọ̀rọ̀ fún ọdún márùn-ún mo kọ́lé ilé ẹyọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ ní o òṣùpá bá mi sílẹ̀ kan 2009 bàbá mi Adéwọ̀lú ládàá Ọlọ́run lò tí gbogbo ẹbí dominira yìí òun ni mo ń tẹ̀lé Ọlọ́run pa bàbá Olúbàdàn rẹ̀ gbogbo bàbá ti ń bẹ́lẹ̀ Yorùbá Ọlọ́run wa lo bàbá Tinubu tí ó bá bá bàbá yẹn sọ̀rọ̀ tí ó bá tọ́ kí mo fẹ́ bọ́lọ̀ ní mo gbẹ́lẹ̀ yóò di àwọn tí fi mí pa ọmọ fi mí pa ọlọ́ náà àwọn ọmọ fi mí pa ọlọ́ ni wọ́n làwọn ń jà fún mi ọmọ ní ẹ̀dá onú gúrúùpù wọ́n fẹ́ẹ́ sì gbá èmi tó yẹ pé nígbà mo bẹ̀rẹ̀ sọ́ọ̀gbì tó jọ yé gbogbo wa tó kò sẹ́ tó lè mú pakọ́ bọ̀ lọ́wọ́ wọ́n ń pe gbogbo kú mo tún fún ọ lówó lápò ara àtúnṣàwọ́ sí mọ́tò máa rí tó sọ́kọ̀ pé nítorí kì í ṣe pé torí nǹkan kan torí pé ìrìn wa ní Yorùbá ni wa àwọn kan ò lè tẹ́rọ̀rìsì kan ò lè dé fún wa kàràkàrà Ọlọ́run wa ni bàbá Tinubu yẹn kó fi kẹ́rì gbogbo ayé lọ́ba bá gbogbo àwọn bá dárí jọ kọ̀ọ̀kẹ́ ẹja lọ́ba ọmọ yóò ṣe kankan náà kí lẹ́sẹ̀ mi ṣé mo ṣe síta tó mi ó ní ìfúnra ní tẹ́rọ̀rìsì kan àwọn ìkóòrò ìyẹn wa gbogbo Buhari tó jẹ́ president tó wà ti lè ṣe déédéé ẹ̀pín Nàìjíríà ó tí mo sọ nìyẹn kò tí pọ̀jọ́ ọ̀rọ̀ tí mo lè sọ lọ ẹ̀tọ́ mi ni mo béèrè ẹ̀tọ́ wa ni mo béèrè wọ́n wá ní kọ́ pa àdùgán wọ́n pa àbúrò bàtà ìyá mi kúlé lórí wọ́n pa àwọn kẹ́lẹ́kọ̀ọ́ lórí ìrìn àjò yẹn àwọn ọmọ mi sọ́kúnsọ́kú mo gbàgbọ́ lọ́wọ́ talọ́ba mi rántí ìyá àdùgán talọ́ba mi rántí ìyá àbúrò bàtà àtàwọn rẹ̀ mọ́ talọ́ba rántí family ìyá mi kò sí ó ti wà lọ́rùn mi nìkan ok now bàbá àwọn bàbá kan wá dìde pé ẹ̀sùn lọ́dọ̀ bàbá Tinubu yẹn yàrá sọ ọmọ yìí lọ́rùn lẹ̀ kó lè mọ padà sí kó ṣe ń kárẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bàbá rẹ̀ ni mo gbọ́ ẹ̀tọ́ bá ní kí mọ́tò ilé Tinubu yẹn kó yóò sọ̀kọ̀ tọmọtọmọ gbogbo ayé mi tẹ̀lé bàbá Tinubu yóò sì wọlé second time ó tọ́ bá wá nífẹ̀ẹ́ mi tọkàntọkàn mo ní láti support òtún báyìí wá ní pé ìtọ́rọ̀ mi ní Sunday mo ní bẹ́ẹ̀ ni bàbá àwọn bàbá olúmọ ní Sunday mo ní sà security ló bẹ̀rẹ̀ mo ní bẹ́ẹ̀ ni o lè rí àwọn ọmọ bíi 50,000 mo ní bàbá mi máa ní bẹ́ẹ̀ lọ tí ẹ̀ lè pèsè àwọn terrorist tó ń disturb wálé mo ní bẹ́ẹ̀ ni bàbá ní àwa sọ fún president ẹgbẹ́ security fún ọmọ yìí pèsè àwọn terrorist àti Kwara ni o àtẹniwé ẹ̀jẹ̀ ọlọ́dẹ pàṣẹ àwọn bàbá yẹn kò bá bàbá Tinubu sọ̀rọ̀ bàbá ní terrorist ni àníkẹ́ fèsì mo ní bàbá terrorist náà là ń fèsì kò sí tó ní kọ́ àwọn fúlàní tẹ́lẹ̀ dáadáa àbí Haúsá tí ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ àdéhùn àlá pẹ̀lú wọn ṣùgbọ́n àwọn terrorist tó ń wọnú ilẹ̀ wa pé káwọn bàbá wa mọ̀ lòdò àwọn yẹn ni àfẹ́mọ́ wọ́n ní kò sí tó fi ṣe lọ àríjà àwọn èèyàn rẹ̀ lọ́kọ̀ wíwá Ọlọ́run bá sórí mi tó níwá gbogbo aláfẹnú wa kọ nípa àwọn bàbá yìí bàbá Tinubu táwọn ọ̀fẹ́ ní Ọlọ́run yẹn dáadáa ẹni rere ni kọ̀yẹ́ kọ́ sọ pé òun náà rí jìbì torí mo kú a sọ fún ọ wípé àwọn Fúlàní ń pa wá ẹ̀yìn bàbá ẹ̀rẹ̀ lájú ilẹ̀ káàmọ̀ sọ fọ́kànlẹ̀ bàbá ẹ̀rẹ̀ lájú ilẹ̀ wọ́n sì bàbá sọ pé káàmọ̀ wáyé ni lè bá à ń sọ pé ẹ̀rẹ̀ lájú ilẹ̀ wọ́n lè ń pa wá ẹ̀rẹ̀ sọ̀rọ̀ àwọn bàbá yóò tún wá jí sọ̀rọ̀ bàbá òní ní ọmọ wa ní náà ọba bú wa ńkọ́ ọmọ bàbá bú wa sára tani kó bú wa ẹrù bàbá dáadáa bàbá òní ní ó bú alákùnjọ wa mẹ ó ní bíbò ó tún sọ Ìgbòho bí ò bá bú mi ta ló fẹ́ bú mi Sunday bàbá òní ní Sunday ọmọ mi ni adẹ̀bẹ̀rẹ̀ àwọn kan wọ́n ti lẹ̀kùn mọ́rí fún wa àbínú bàbá Olúmọ sí gbogbo lẹ̀kùn lẹ̀ Olúmọ adé bàbá dáadáa Olúmọ bàbá lálùbáríkà bàbá Olúmọ ní Sunday mọ́ ní bàbá olùtọ́ bá pè mí láago méjì òkú tí ìgbà gbé kọ̀ mí bàbá mo wá dé bàbá mo ń bọ̀ láti jọ ìmọ̀ ń bọ̀ rí láti bìkan lóru pípọ̀ tọ́nu mi àtàwọn ọmọdé wa ní mọ́tò ní mọ́lẹ́jẹ́ pé Olúmọ wùnà tọ́nu la wà yìí mo wá pè bàbá yẹn níbi 1:30 or 2 o'clock ok Sunday bàbá mi ẹ̀sùn onífóònù rẹ̀ lójú mi kí ló fẹ́ ṣé kò sí mọ́lọ́wà mo ní mo tọ́ náà mo wà mo ní kí n gbọ́ sẹ́yìn wò ní Sunday mo ń bọ̀ mo ní kí n sa ìwò yìí láti bàbá Olúbàdàn nígbà àgbà yọmọ pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ àmì kí ló fẹ́ àní bàbá mi sọkànrin balẹ̀ máa lọ rí president lórí ọ̀rọ̀ àyẹ̀dú ẹ̀ tó bá ti cooperate pẹ̀lú ìjàdá bá fẹ́ ìjà tó ń jà ìjà gbogbo wa ní
wọn náà wo nǹkan tó ti sọ̀rọ̀ mo níbẹ̀ ni bàbá mi kọ́kẹ́rẹ́ balẹ̀ gbogbo jẹ́ tí mo jẹ́ nulẹ̀ lọ́wọ́lọ́wọ́ àtàwọn tó tẹ̀lé mi pàbó ló kó fún mi. ọ̀rọ̀ mi lè yé bàbá olú bàbá mi látọdún tó ti pẹ́ ni mi ní parọ́ fún mo ní bàbá gbogbo ẹ̀ ó sì há o àkáǹtì tí orí ń bọ̀ sí gbogbo ẹ̀ rọrùn mo sì àkáǹtì ẹ̀ fún àmọ́ step by step ni kọ́kọ́ lọ kó ráìsì yìí báyìí nulẹ̀ mọ̀ lọ jẹun ẹ wà ń bẹ̀ náà alóògùn mọ́tò ráìsì báwọn sì gbogbo mọ́tò ni nígbà mo tún padà lọ́pọ̀ olówó rẹ̀ mo ra nǹkan bẹ̀ mo jẹun mo sàlejò mo gbàlejò lé rẹ̀ ọlọ́mọdé kan bàbá yọ parun lójijì ṣe àsìkò ìdúpẹ́ lọ gbogbo yín ní parun lójijì àtẹ̀yọ̀ ọlájọsìn fẹ́ torí pé ohun tí bàbá Tinubu fẹ́ fún wa security là ń fẹ́ máa fa lẹ́yìn wọ́n dẹ̀ nígbà tí gbé fún wa tẹ́ẹ̀ bá dẹ̀ sí wa lórí àwa náà gbọ́dọ̀ dúpẹ́ àwa náà gbọ́dọ̀ support bàbá Tinubu àdàbà bẹ́ẹ̀ sí wa ìjọba ìfọ̀bàjẹ́ a gbọ́dọ̀ fi lókun káfí support bàbá yẹn tí wọ́n bá fún wa support pé ẹ̀dùn táwọn èèyàn yẹn security wa kálàáfíà wa orí àlàáfíà làwọn náà gbọ́dọ̀ dúró agbọ́dọ̀ fẹ́ àwọn mẹlẹ wa ká mọ sẹkẹtì ọdá ẹnà bá ṣe bẹ́ẹ̀ lé òun agbọ́dọ̀ ṣe tẹbi kan yàrá jẹ pé yorùbá ni wa àwọn gbọ́dọ̀ jẹ ilé sùn lẹ́yìn bàbá Tinubu àwọn gbọ́dọ̀ kọ ìtàn bàbá Akíntọ́lá àbí Akíntọ́lá Awólọ́wọ̀ àwọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ ẹnì kan ló máa rú àwọn bàbá Tinubu bàbá gbogbo wa ni bàbá tó bá tó bí yẹn lọmọ bàbá yẹn ni àwọn ọ̀rẹ́ jù mí lọ bàbá mi ni ẹjọ na star bàbá gbogbo wa ni Ọlọ́run tún wá fi kẹwàá ẹwú gbẹgbẹ bá ti bẹ Nàìjíríà lẹ́nu bàbá yẹn sọ pé yorùbá lọ́wọ́ tó bá ti lọ sókè ọlọ́mọdé adé ni ẹ̀yìn mọ́ tó ẹjọ ẹjẹ gbogbo wa mọ̀ pé lọ́wọ́ tá a wà yìí ọmọ Tinubu gbogbo wa olùkọ́ olùbájọ́ ni wa wọ́n bá rẹ̀ fún aláìka kí n ṣe security yẹn ẹ jẹ́ ká ṣe tọkàntọkàn ká ṣe dáadáa torí pé kórúkọ tèmi náà bá lè wà ókè wọ́n lọ sọ pé ó sì bẹ́ẹ̀ ṣé lọ́wọ́ dé táwọn ọmọ tó kó lẹ́yìn wọ́n lọ ń ṣèbàjẹ́ tí ọ̀yẹ́ kan sí èmi fi ń dá yín lójú pé bàbá Tinubu sì bẹ̀rẹ̀ wọ́n sì fún wa security àmójú táwọn family wa 100% ní 99 lẹ́nu kẹ́ bá ń sẹ́nu ẹgbẹ̀gbẹ́ ọ̀rọ̀ yìí ní sọ àwọn olùsòwò lé ayé èmi ò tiẹ̀ rẹ̀ wọ́n sọ̀rọ̀ lẹ́yìn mi ò lè sọ lójú mi ò tó bẹ́ẹ̀ kò sọ lójú mi kò lè sọ̀rọ̀ mi lẹ́yìn torí pé ọ̀pọ̀lọpọ̀ àmì wọ Yorùbá nìsan ó wù mí fúnra mi ni mo bọ́rùn ara mi sí ìgbà tí mo rẹ̀ rí pé omi tí mo gbọ́nù sí lédi ó lè gé mi lọ́rùn táwọn ọmọ mi wà pé sí pinnu sàárè lọ́la àbí kí n fọkọ lọ sí. strategy Ọlọ́run tó wá kẹ́ mi ó tọ́ sẹ́lẹ̀ sí mi ẹ̀tọ́ mi bá ní ó dìdàkudà ní omi tó ti ní stroke èmi tí mo mọ̀ bí mo ṣe ń jẹ́ àìbí tẹ́lẹ̀ dáadáa tí mo wá dẹni tí wọ́n ń gbẹ́nu yàrá kan ní Kútọ́nù sọmọ pípọ̀ yìí dára ìyẹn lè ní stroke tó yẹ pé àti wọ́n ná 500,000 wọn bá mi tọrọ ẹ̀ èmi àti sọmọ aládìkún tó yẹ pé ọmọ ilẹ̀ lásán bẹ̀rẹ̀ fún 5 million. wọ́n di wípé tí mo bá fẹ́ gba 500 máa mọ̀ pé bàbá wò ló ẹ̀rọ náà ẹ̀ lọ́lẹ̀ bá mi sọ́pọ̀tì sọmọ pípọ̀ dá bàbá Tinubu wá ní mo sí ẹlẹ̀ wọ́n sáyé ẹ̀ kókò òmìnira ara ẹ̀ gbogbo àwọn tí ń tẹ̀lé ẹ̀ lọ́kọ́ àwọn sọ̀rọ̀ security kẹfẹ yẹn máa pín support ọkùnrin pé kẹlọ àtàkì Haúsá tàbí Fúlàní tí ọba ṣèjà bá gbogbo ẹni Fúlàní tí wọ́n ti ń ṣe terrorist ẹfẹ sí wọn èmi gẹ́gẹ́ ìjọba máa pín support bàbá dáadáa alágbàríkà ni sọlọ́run ìjọba àjẹkùn gbogbo wa ní àsìkò tó lálejò pọ̀ mo wà pẹ̀lú ìbílẹ̀ náà wà pẹ̀lú so now bàbá Tinubu náà mọ̀ bá wò kí sọ̀dà rẹ̀ tábàlà wà pẹ̀lú èèyàn báyìí.